Ola Pashugba, sorry. Are you in? Trying to see if I can find him. Okay. In the meantime, while we're waiting for our first presenter, I will introduce our moderator for today. I introduce our moderator, Emma Binope, or Yoruba la fẹ́ sọ. Yoruba ni the main primary language. Lágbára Ọlọ́run, a dẹ̀ ní àwọn oríṣiríṣi, a ní French, a ní English, a ní orúkọ àmbẹ̀ Spanish, kódà tá bá dẹ̀ wá sílé a ní Hausa, ní Yorùbá a ní Fúlàní. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn màmá wa tí Modúpẹ́ Ọlá Lawal tí gbogbo wa mọ̀ ní ìyá ìwé, àwọn náà máa bá wa handle program ilé ní. Ọlọ́run dẹ̀ fún wọn ní oore ọ̀fẹ́ gidigidi. Wọ́n ní ìmọ̀ lórí àwọn nǹkan tí a fẹ́ sọ lónìí. Àwọn náà, àwọn tí Ọlọ́run ti prepare ní fún ilẹ̀ Yorùbá. Àwọn gbogbo nǹkan tí a ń ṣe wọ̀nyí pátápátá ni Ọlọ́run ti prepare àwọn fún. So, a máa gbádùn. Akẹ́kọ̀ọ́ tó di pé lecturer, the first lecturer, Bàbá wa Fáṣùgbà kan tó wọlé, a máa lè máa sọ one or two things preparing for him to come in. Chief Modúpẹ́ Ọlá Lawal, ìyá ìwé, mother of the youths. So, àwọn youths yẹn gangan náà ní ìjà tí mọ, ká lè ní nǹkan sílẹ̀ fún wọn, ìbí èdè wa. She's a well-cultured Yoruba language promoter. So, a former civil servant since the old Western region. So, wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ká tún ìlú ṣe, ká take care àwọn ènìyàn. Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́, wọ́n kọ́, wọ́n dẹ̀ fi ṣe iṣẹ́. She is a strong member of Yoruba Nation agitation. Gbogbo a mọ̀ yẹn. A member of the Interfaith Prayer Warrior. So, àwọn tó ń fẹ̀ṣẹ̀ kù bí òjò àti àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ nípa kí nǹkan kó lè dára fún gbogbo Yorùbá. Ìtàn bá lè ṣe nípa tara, wọ́n ṣe nípa tara. Ìtàn bá dẹ̀ rí pé kán ṣe nípa tẹ̀mí, no prayer warrior náà ti máa kù mọ́lẹ̀ o. He is a member of the resident governing board of the Yoruba Central Office, Diaspora, and a UK-based science educational consultant. So àwọn ìrírí sí àti ìjáde wọn yìí, ó jẹ́ kó prepare wọn, fún orílẹ̀-èdè Yorùbá àti pàápàá fún lílo èdè wa, èdè Yorùbá. Àwọn ni director and founder of the Bullard Health Education, and she's a health advisor, promotion advisor. Àwọn ni chairperson of the Yoruba Strategic Group. So at least Ọlọ́run fún olórí ọ̀fẹ́ láti prepare strategy. Ara strategy yẹn náà lélẹ̀, a fẹ́ lọ síwájú, gbogbo ayé ló ń tọ́jú nǹkan tiwọn. Everybody ló ń tọ́jú nǹkan tiẹ̀, gbogbo orílẹ̀-èdè ló ń tọ́jú nǹkan tiẹ̀. Kò sẹ́ni tó máa bá wa tọ́jú tiwa, àwa náà la máa tọ́jú ẹ̀ fún ara wa, ara strategy náà ni. Yeah, àwọn màmá ni, she's the mother and grandmother, the wide range of life experiences. So, in fact, àwọn gan lè give lecture lórí nǹkan tá a fẹ́ sọ lénìí. A lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá wà níbí nísìnyí lénìí, àwa gan ní ìjìnlẹ̀ ìmọ̀ nípa èdè Yorùbá. A jọ fẹ́ lùkùlùkù, à ń rìkọ́ọ̀dù nǹkan tá à ń sọ yìí, a dẹ̀ wà live lórí Facebook for record. Àwọn èèyàn tí wọ́n máa wò wá, wọ́n pọ̀ ju àwa tá a wà lórí Zoom lọ. Àbá wa Ọláyọmí Kóìkì, wọ́n wà níbí, inú wa dùn gidigidi wípé àwọn náà gbà láti bá wa stream ẹ̀ live, bá ṣe ń sọ̀rọ̀ yìí. So mo kí gbogbo wa káàbọ̀, mo kí àwọn màmá wa Chief Modúpẹ́ Ọlá Lawal, ẹ káàbọ̀ mà. God bless you. Yes, ma. Inú mi dẹ̀ dùn wípé
fún yín ní long notice. Ẹ̀dẹ̀gbà ìyẹn ni pé ever ready ni wọ́n inú wọn dẹ̀ dùn sí nǹkan tá à ń ṣe ọkàn wọn balẹ̀ pẹ̀lú Yorùbá Central Office Diaspora tí Ọlọ́run gbé kalẹ̀ fún ìrànlọ́wọ́ gbogbo Yorùbá. Mo lè sọ díẹ̀ nípa Central Office. Àwa tí a ti bá bọ̀ for about 2-3 years now láti 2020 ẹ ti mọ̀ bá a ṣe bẹ̀rẹ̀ ìtọ́jú Yorùbá welfare gbogbo Yorùbá pàápàá àwa tá a wà ní ìlú onílùú outside orílẹ̀-èdè wa láti pé àwọn tó yẹ kó máa tọ́jú wa wọn ò tọ́jú wa àwọn tó yẹ kó gbé ìgbésẹ̀ wọn ò gbé ìgbésẹ̀ embassy tó yẹ kó máa tọ́jú wa consular services wọn ṣe àwa náà bá bẹ̀rẹ̀ tiwa bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ títí di aago 3 òru èní wọ́n ń pè fún ìrànlọ́wọ́ lóòótọ́ mo sọ fún yín láago 3 òru yìí arábìnrin kan pè láti Canada. I'm telling you sir, I'm telling you ma 3 a.m. láàárọ̀ yìí àwọn ló jí mi adé láti sort it out adé láti ẹjọ́ ẹ má bínú bàbá professor wa náà ń pè yìí jẹ́ kí n dá wọn lóhùn. Hello sir. Okay, I will. Okay sir, ma send this. Yes sir. Aago 3 láàárọ̀ yìí arábìnrin kan pè fún ìrànlọ́wọ́ lórí problem tán ní Canada. Mo láti quickly connect wọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ wa àwọn ọ̀gá wa ní Central Office ní Canada. Wọ́n dẹ̀ ti take care of. Ṣé mọ̀ nǹkan tá à ń ṣe nìyẹn o. À ń ran Yorùbá lọ́wọ́. Àwọn tí yẹ kó ràn wá lọ́wọ́ wọn perform. So what do? We just we help ourselves. Nobody is going to help us. We will help ourselves. And that is what we are doing. Yoruba Central Office, Yoruba Diaspora, allow more branches in different countries, just in case they have a need àti níbẹ̀, irú Canada nísìnyí tá a bá láwọn èèyàn ní Canada, kò sí bí irú arábìnrin ṣe máa rí ìrànlọ́wọ́ tí wọ́n ní. So Ọlọ́run ràn wá lọ́wọ́ àwọn Yorùbá wọ́n dẹ̀ fi tọkàntọkàn bá iṣẹ́ yìí lọ àwọn Yorùbá ni o. Yeah, tọkàntọkàn wọ́n fi ń bá wa lọ and they are happy. Every one of us volunteer ni wá, kò anybody tó ń san owó kankan fún àtúnnáwó ara wa. Yeah, spend our own money to make it work. We are happy about it. Thank God for the grace of Ifunwa. And then adúpẹ́ lọ́wọ́ àwọn resident governing board and members tó ń ràn wá lọ́wọ́ pẹ̀lú donation, àwọn kan ṣe monthly standing order. It's helping the organization. Irú Zoom tá ń lò yìí nísìnyí ṣe máa lè lo the usual one láti máa sanwó fún. Websites wa, we have about 3. We have to pay for the maintenance. Gbogbo àwọn GoDaddy and Co. Àwọn náà mọ̀ pé àwọn yẹn they are expensive. Yeah, àti take care gbogbo àwọn office work wọ̀nyí, they take a lot of money. So adúpẹ́ lọ́wọ́ yín o, thank you very much. So nǹkan tá à ń ṣe ní ìsìn ni méjì la máa ń ṣe program by public program ní ọdún, unless a bá ń ṣe training ní beginning of June at the beginning of December, 6 months. So a máa ń ṣe meet and greet. So ṣe physical meet and greet lénìí ní gangan ló yẹ ká ṣe, ṣùgbọ́n a máa ní outing, a máa ṣe public outing ní July 29. Gbogbo àwọn staff wa, àwọn members wa, àwọn tá wà ní UK, and I encourage àwọn tó bá wà ní different offices tá pè ní RCO, resident country offices, káwọn náà find something to do to celebrate the media, meet and greet. Àwọn Yorùbá kì í máa meet tó pọ̀ tí wà ń lo òyìnbó, so I think great meet and greet. So tó bá di December a máa publish ẹ̀, gbogbo wa wá sí Camberwell, the big hall there. We will all meet and greet, say hello. So bó ṣe rí nìyẹn. We appreciate you all. So à ń wò bóyá àwọn bàbá wa ti wọlé. Fásùgbà ṣé ti wà ń lé sà? Tẹ́ bá wà ń lé kẹ́ on mute. Ẹ ṣeun o, ẹ má bínú sí mi.
Mo tọrọ àforíjì púpọ̀. Orí ìdọ̀bálẹ̀ ni mo wà o. Gbogbo ilé mi ò mọ̀ o. Àwọn nǹkan kan tó kọjá nǹkan tí mo lè fọwọ́ yí padà ló jẹ́ kí n pẹ́ dé. Ẹ káàbọ̀ bàbá, àwọn máa hand over fún àwọn màmá wa Chief Modúpẹ́ọlá ìyá ìwé, àwọn náà máa handle introduction yìí, sir. Chief Modúpẹ́ọlá Lawal, ìyá ìwé. So, àdúpẹ́ Ọlọ́run. Go over to you, ma. You are welcome. Mo kí gbogbo ilé o. Mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, gbogbo ẹ̀yin àjàǹgbara, gbogbo wa lọ́kùnrin lóbìnrin, mo kí yín. A kú ìsinmi èní, ẹ̀mí wa ń ṣe púpọ̀ ẹ̀ láyé. Àmín. Gẹ́gẹ́ bí bàbá wa Honorable Òkèbíọ̀run, Honorable Dr. Òkèbíọ̀run bí wọ́n ṣe sọ, wọ́n pè mí ní pàjáwìrì náà ni. Èmi náà dẹ̀ dá wọn lóhùn ní pàjáwìrì. So, as he said, always ready ni mí. Bó ṣe train wa nìyẹn. Nípa tàdúrà ni tó bá ti pè mí báyìí ó ti yá náà nìyẹn. Nípa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà ni tó bá ti pè mí always ready ni. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn. Nípa bó bóyá pé ti lecturing yìí náà ni tó bá ti pè mí as an educational consultant. Tó bá ti ní ó yá o pé kíní kan come and lecture kíní kan in the university for kíní kan. Mo ti mú kọ́kọ́rọ́ mọ́tò mi nìyẹn. Mo ń lọ náà nìyẹn. So I thank God for the grace. Ní alẹ́ yìí, mo ní àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé, àwọn ògbóǹtarìgì nínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ èdè Yorùbá. Mo ní wọn níbí báyìí. Àkọ́kọ́, arákùnrin wa Ọlákúnlé Fásúgbà. Ẹ má bínú, a ò ní sọ 100% Yorùbá because a máa mix ẹ̀ ní English pẹ̀lú Yorùbá, òun náà la ṣe máa lò. So bá ṣe ń sọ náà sọ òyìnbó náà a máa sọ Yorùbá pẹ̀lú ẹ̀. So kò ní jẹ́ pé pure Yorùbá là ń sọ. Because àwọn kan wà tó fẹ́ gbọ́n tá à ń sọ yìí tó jẹ́ wípé wọn ò lè sọ Yorùbá, wọn ò dẹ̀ gbọ́ Yorùbá tó bẹ́ẹ̀. Ó wù wọ́n kán gbọ́, ṣùgbọ́n ara nǹkan tá a fi gbétò yìí náà kalẹ̀ náà ni wọ̀nyẹn. Kí la wí? Bí wọ́n ṣe tó yà kò sí orí ọ̀fẹ́ fún wọn, kì í ṣe pé ẹ̀bí wọn ó wù wọ́n, but kò sí ogún àfi tọ́ wọn láti lẹ̀ láti kọ́ èdè wọn. Àdára nǹkan tá à ń promote náà nìyẹn wípé kí àwọn òbí kí wọ́n máa kọ́ àwọn ọmọ wọn ní èdè. Mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ti ṣe ìwé lóríṣiríṣi nípa èdè Yorùbá yìí, nípa grammatical Yorùbá, not just Yorùbá language, grammatical Yorùbá. Èmi tí mo ti ẹ̀ jókòó yìí, mò ń ṣe ìkan lọ́wọ́ tó jẹ́ wípé láìpẹ́ ó máa jáde. So ó ṣe pàtàkì. As many people that can do it, let us just do it. Just to encourage our children and our future generation so that èdè wa ò ní parun. Wọ́n ní tí wọ́n bá fẹ́ pa èdè orílẹ̀-èdè kan run, kí wọ́n pa èdè wọn rẹ́, kí wọ́n dẹ̀ pa culture wọn rẹ́. Tí wọ́n bá ti pa èdè wọn rẹ́, tí wọ́n pa culture wọn rẹ́, kò sí nǹkan kan mọ́, wọ́n ti gba èdè yẹn lọ́wọ́ wọn, wọ́n ti gba orílẹ̀-èdè wọn lọ́wọ́, wọ́n ti pa orílẹ̀-èdè wọn rẹ́ nìyẹn. So a ò ní pa orílẹ̀-èdè Yorùbá rẹ́. Orílẹ̀-èdè Yorùbá kò ní parẹ́ láṣẹ Ọlọ́run. Mo ní ọ̀jọ̀gbọ́n àkọ́kọ́ Ọlákúnlé Fásúgbà. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n. He is an author, he is a writer, he is a broadcaster and creative director of Yoruba Gidi TV. He is the voice of the hundreds of commercials on the Southwest radio stations, radio and TV programs, Anchor and YouTube. So, and
àwọn máa bá wa sọ̀rọ̀ nípa Yorùbá history and all the misconceptions and the language. Àwa ń ṣe ti program màálù. Kò bá wa dá sí. Ẹ jọ̀ọ́, ẹ bá bá wa mute. Ẹ jọ̀ọ́, ẹ bá bá wa mute. Ẹ má worry, mo ti mute wọn. Ẹ ṣé, mo tún máa kí brother wa Ọlákúnlé, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ ṣeun màmá. Ẹ káàbọ̀. Ẹ kú dédé àsìkò kíkó. Ẹ ṣé gan ni. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ káàsán. Ẹ ṣeun. Inú mi dùn pé mo wà láàrin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Nítorí pé ọmọdé ni mí. Ẹ̀yin náà ni ẹ ń rè wá bọ̀. Ọ̀já tí ẹ fi ń pọ̀n wá, a ò ní jábọ́ lẹ́yìn yín o. Àṣẹ o, àṣẹ Ìdùmarè. Ẹ ṣé púpọ̀ o mà. Ọlákúnlé fàgbà tó kí kí gbogbo ilé ẹ kú ilé o. Inú mi sì dùn púpọ̀ fún èyí tí ó gbé kalẹ̀ yìí. Ìyẹn ń túbọ̀ fún mi láyọ̀ sí pé ìran Yorùbá, pàápàá àwọn tí ò tiẹ̀ sí ní ìlú, wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá sọ́kàn. Ó ń jẹ́ ìwúrí àwa tá a wà nílé. Ohun gbàgbé ìgbàgbé a ní láti tún ṣe púpọ̀ sí i. Níwọ̀n ìgbà táwọn tí ò tiẹ̀ sí nítòsí tí wọ́n fọwọ́ pàtàkì. Mo ti kí gbogbo ọmọ ẹgbẹ́ yìí pátápátá, Yorùbá Central Office Diaspora. Ṣé ó ti tó àsìkò láti bẹ̀rẹ̀ lecture yẹn ní mà? So, mo máa tún kí bàbá wa Dr. George Olúṣọlá Ajíbádé. Professor Dr. George Olúṣọlá Ajíbádé. Àwọn jẹ́, he's a professor in the Department of Linguistics and African Language at Obafemi Awolowo University in Ile-Ife. Professor Ajibade teaches Yoruba language, literature, and culture in the Department of Linguistics and African Languages, Obafemi Awolowo University, Ile-Ife, Nigeria. He has PhD, MA, and BA degrees in Yoruba language and literature from the Obafemi Awolowo University, Ile-Ife, Nigeria, in 2003, 1996 and 1992, respectively. He was a research fellow at the Institute for African Studies, University of Beirut in Germany, on the project titled Imaginations, Aesthetic and Global Art World between 2000 and 2004. Professor Ajibade was awarded the George Foster Postdoctoral Research Fellowship of the Alexander von Humboldt Foundation. In Germany between 2004 and 2006. He returned research fellowship between January and December 2007, 2009, 2011, and 2015. He project-led Nigerian whose crisis, the global COVID-19 crisis from the perspective of communities in Africa by University of Glasgow, and investigator with Mia Perry, British Academy, Writing Grants, United Kingdom. Professor Ajibade's research interests are Yoruba language, African culture, studies, popular culture, critical, social, and literary theories.
Can you see? Wípé is àwọn gangan ni ògbóǹtarìgì náà lẹ́nu tí wọ́n máa bá wa yànnàná gbogbo ọ̀rọ̀ tí àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ká má fa ọ̀rọ̀ gùn púpọ̀. Mo máa kọ́kọ́ pe àbísọ̀rọ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ kí bàbá wa Ajíbádé. Bàbá wa Professor George Olúṣọlá Ajíbádé, mo kí yín o. Mo kí yín káàbọ̀ sínú ètò yìí o. Ẹ ṣé o. Ẹ ṣeun gan o, mo dúpẹ́ púpọ̀ fún àǹfààní ńlá tí ẹ fi fún mi láti kópa nínú ètò yìí. Àgbékalẹ̀ yìí ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Òkè báyìí lẹyẹ tí ń fọ́, òkè ni àgbékalẹ̀ ẹ̀yìn yìí yóò máa lọ. Ète sì ṣe àdúpẹ́ púpọ̀ fún àǹfààní yìí. Ẹ ṣé gan ni Dr. Professor Ajíbádé. Ká máa gé kúkúkú bí àwọn bàbá ìṣọ̀nà. Wọ́n máa kọ́kọ́ kọrin kan, wọ́n ní irọ́ ni wọ́n pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa èdè Yorùbá ò lè parun. Ilẹ̀ Yorùbá náà ò lè parun. Láíláí. So mo máa kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ brother wa Ọlákúnlé, Mr. Ọlákúnlé Fásùgbà. So wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí, he's going to be telling us about Yoruba history, the misconceptions, of people and the language itself. I will want you to go through this with us. Thank you. Before we now, go into our questions. Thank you, Brother Ọlákúnlé Fásùgbà. Be honorable. Ẹ ṣeun púpọ̀, mo kí gbogbo ilé o, mo kí àwọn bàbá mi, mo kí àwọn àgbààgbà, mo kí àwọn ọ̀jọ̀gbọ́n tó wà nílé, pàápàá jùlọ mo kí ọ̀gá mi ọ̀jọ̀gbọ́n Ajíbádé tí wọ́n kọ́ mi lédè tí mo fi mọ̀ pé all protocols duly observed. It affords me a great pleasure to be part of today's program, and I am very glad to have the privilege of being a guest lecturer at this epoch-making event. So the topic to discuss today is Yoruba history and its misconceptions. Ìtàn Yorùbá àti àwọn nǹkan tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí ohun tí ọ̀pọ̀ wa ò fẹ́nu kò lé lórí àti èyí tí àwọn èèyàn tí kò yé wọn tó sì ń ríṣi ìtumọ̀ dání lọ́dọ̀ àwọn èèyàn kan. Tá bá ní ká wo ọ̀rọ̀ nípa ìtàn Yorùbá lónìí yìí, ó jẹ́ ohun tí oríṣiríṣi ọ̀hún lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ sì ló jẹ́ pé ohun tó dára púpọ̀ mọ orírun wa, ká orísun wa, ká mọ ta ni bàbá tí gbogbo wa so mọ́, níbo la ti ṣẹ̀ wá. Oríṣiríṣi ìwádìí tá a ti wá ṣe. Àwọn kan ti kọ ìwé lọ́lọ́kan òjọ̀kan o. Ṣùgbọ́n tí gbogbo Yorùbá gbàgbọ́ ni wípé ọmọ Odùduwà làwọn ṣe. Oduduwa was the progenitor of Yoruba race. According to history, Oduduwa was an Arab in tribe and pagan who left Arabian Peninsula due to the advent of Islam to settle down in Ile-Ife. Ìyẹn ni káwọn gbà pé ẹnìkan tí ó jálá ìgbàgbọ́ kèfèrí ní Odùduwà tó wá láti Mẹ́kà, láti ilẹ̀ Árábù lọ́hùn-ún wálẹ̀ Yorùbá. Àwọn kan sì dìyẹn mú. And àwọn ìtàn míì tún sọ pé
ìyẹn ò rí bẹ́ẹ̀ o wípé ṣe ni lè zoom tẹ̀lé àná. ló tẹ ẹ̀wọ̀n rọ̀ wá sí ilẹ̀ Ifẹ̀ tá à ń pè ní ilé Ifẹ̀ lónìí. Kódà gan wọ́n jẹ́ odi mímọ̀. ẹ lè fi Google lọ́gẹ̀ yìí. Pẹ̀lú adìyẹ ìdá ló fi wá sílẹ̀ Ifẹ̀ léyìí tí wọ́n fi ṣẹ̀dá ilé Ifẹ̀ tí ilẹ̀ fi bẹ̀rẹ̀ sí í fẹ̀ títí tí tó fi kárí ayé dé orílẹ̀-èdè ibi tẹ́yìn wà tẹ̀sí ń wò mí tẹ̀sí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ilẹ̀ Ifẹ̀ fi ń jẹlé Ifẹ̀ lónìí. Oríṣiríṣi àwọn ìtàn bẹ́ẹ̀ ló wà. Èyí tí mo sọ ń sìn lára ẹ̀ ní àfàyọ látinú Ifá tí àwọn baba aláwo sì máa ń tẹnu mọ́ dáadáa wípé bí ọ̀rọ̀ Odùduwà ti wà nù. I can say without prejudice or fear of contradiction that most of the history that relates to Yoruba race were traced to Oduduwa, the son of Lamurudu. Làwọn kan pè wọ́n pé ọmọ Lamurudu òun ni àwọn kan tó tọ́ka sí. Ṣùgbọ́n ọmọ ẹni yòówù kó jẹ́ ibi yòówù kí wọ́n sọ pé Odùduwà ti wá. Ọ̀run ni, Mẹ́kà ni, Ísírẹ́lì ni, Íjíbítì ni. Ìgbàgbọ́ kan tó pawápọ̀ ni pé ọmọ Odùduwà, àsomọ́ Odùduwà. Ta ni Lámúrúdù tí mo tiẹ̀ sáré mẹ́nubà ní ìsinyìí ẹ̀? Ẹ jẹ́ n sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Lámúrúdù was the person that one part of the history showed that he left Mecca but was transpired. Nǹkan tó ṣẹlẹ̀ láàárín Odùduwà àti ẹ̀ òun ni kò fi gbogbo ara farahàn. What transpired between him and Oduduwa before the later wrestled power from him to become the progenitor could not be properly established. There was another history which said Oduduwa met some people called Aborigines in Ife on his arrival, but conquered them to become emperor and hero. Kí ò ní fẹ́ gbà wá lásìkò. Nítorí ẹ̀, màá fẹ́ láti gé pépèpé. Gbogbo àwọn tá a rí yìí, ó fi hàn wípé ẹnu wa ò kò lórí ibo gan-an ni Odùduwà ti wá. Ẹnu wa ò sì kò nípa pé ta ni Yorùbá, orúkọ tá à ń jẹ́ gẹ́gẹ́ bí Yorùbá yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Ṣé ìtumọ̀ ẹ̀ tiẹ̀ farahàn nínú èdè wa gan-an? Ìyẹn bẹ́ẹ̀. Àti pé ẹnu wa ò kò lórí ìtàn wa. Àwọn kan tọ́ka sí pé torí pé a ò lákọsílẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Bẹ́ẹ̀ ìwádìí tún fi hàn pé ọ̀làjú ti wà nílẹ̀ wa ọjọ́ pẹ́. Ìyẹn ń jẹ́ ìpèníjà fún gbogbo àwa tá a fẹ́ràn Yorùbá wípé iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún wa láti ṣe. Ọmọdé ni mí, ẹ̀yin àgbààgbà wa, bẹ́ẹ̀ bá lè kó wa sọ̀dí, ó yẹ ká lè jọ pé àpérò kan pọ̀ fún gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lọ́nà jíjìn láti lè ṣèpàdé ṣàpérò pọ̀ lórí báwo la ó ṣe ní àfẹnukò lórí àwọn nǹkan pàtàkì nítorí àwọn ìrandíran tó ń bọ̀ lọ́nà kí àwọn ẹ̀yà míì ó má bàa fi bú wa lọ́jọ́ iwájú pé a ò níran tàbí pé a ò lórísun tàbí pé ẹ̀yà tẹnu rẹ̀ ò kò ní wá. A sì dúpẹ́. Ọmọ Yorùbá àti ìran Yorùbá ti lọ káàkiri àgbáyé. A tàn kálẹ̀. Ìran tó ní ìbùkún gbáà ní ìran Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé apá ilẹ̀ Áfíríkà
ńlá tẹ̀dó sí tí a sì pọ̀ jùlọ. Yoruba people settled predominantly in Africa. And another research shows that there are over 60,000 ethnic groups settled across the world, of which Yoruba is one of them. Also, there are about 371 ethnic groups in Nigeria, and Yoruba is one of the 3 dominant ethnic groups which populated the southwestern part of the country. Yoruba people are also significant minority in some international communities. Bí èdè Gẹ̀ẹ́sì, èdè Faransé àti èdè Àrábíìkì ìyẹn Lárúbáwá pẹ̀lú àṣà wọn bó ṣe òde yìí tí ó ń tàn káàkiri táwọn náà sì ní ibì kan tí wọ́n ti wá. Bẹ́ẹ̀ náà ni èdè Yorùbá àti àṣà Yorùbá náà ti ń tàn káàkiri, inú wa sì ń dùn sí. Ó kàn ń bà wá lọ́kàn jẹ́ pé láwọn apá ibì kan báyìí ìròyìn tá à ń gbọ́ ni pé àwọn ọmọ orílẹ̀-èdè míì, àwọn aláwọ̀ funfun pàápàá ni wọ́n ń kọ́ wa ní èdè wa. Wọ́n ń kọ́ àwọn ọmọ wa ní èdè wa. Ìyẹn ó dára lápá kan, ṣùgbọ́n kò dùn mọ́ni nínú tó. Àṣà Yorùbá, ìtàn Yorùbá, a ti wá rí wípé ní North America, South America, Europe, àwọn apá Caribbean àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti gbilẹ̀ látàrí òwò ẹrú èyí tó ti fìgbà kan wáyé rí nílẹ̀ yìí. Àti rọ́mọ Yorùbá ní British Guiana níbi tí wọ́n ti ń tọ́ka sọ́mọ Yorùbá ní òkú. Oríṣiríṣi orúkọ ni wọ́n ń pè wá. Ní Brazil, ní Argentina, Haiti, Trinidad àti Tobago. Ẹ̀yà Yorùbá ni wọ́n ń pè ní Ànàgó. Ní Cuba, wọ́n ń pè wá ní Lukumi. Ní Georgia, ilẹ̀ Amẹ́ríkà, àwọn kan mọ́ tọ́ka sí Yorùbá ní Gula. Ní ilẹ̀ Benin Republic àti Togo, wọ́n á mọ̀ pé Yorùbá ní Nagomen. Wọ́n fi hàn pé Yorùbá lọ rìn jìnnà gan-an ni. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nítorí àsìkò wa. Bẹ́ẹ̀ ò ti ẹ̀rí pé mo ní ìṣẹ́jú gan tí wọ́n ní kí n fi sọ̀rọ̀ yìí. Kókó tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé a ní ẹ̀ka èdè lóríṣiríṣi Ìjẹ̀ṣà, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀yọ́, Ìbọ̀lọ̀, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ìgbómìnà, Àwórì. Yorùbá ní iṣẹ́ láti ṣe láti ẹ ṣe kan bá. Torí nínú àwọn ètò kan tí mo ṣe, mo rí wípé èébú àti èpè ló pọ̀ jù tí ọ̀gọ̀rọ̀ àwọn kan máa ń fi ránṣẹ́ sí ẹni tó bá sọ ohun tó ta ko èrò tiwọn nípa ibi tí Yorùbá ti ṣẹ̀ wá. Bóyá ẹnìkan sọ wípé ìwádìí òun fi hàn pé Mẹ́kà ni Yorùbá mà ti wá o, nítorí pé Odùduwà ó wá láti Mẹ́kà. Àwọn kan á bẹ̀rẹ̀ sí ṣépè. Dípò ká máa ṣépè tàbí búra wa ní ọ̀pọ̀lọpọ̀ èébú, mò ń gbà wá nímọ̀ràn pé ká jọ ṣiṣẹ́ papọ̀ láti ṣàwárí orísun Yorùbá láì fi ti ẹ̀sìn ṣe. Ká gbà pé onírúurú ẹ̀sìn ti sá wọ inú ẹ̀yà wa lọ yàtọ̀ sí ẹ̀sìn tí a bá ní ilẹ̀ wa. Láì fi ti ẹ̀sìn wa ṣe, ká gbà pé ẹ̀sìn ó wà láàyè ọ̀tọ̀. Èyí tó Yorùbá ó wà láàyè ọ̀tọ̀ tá a ní èdè wa, àṣà wa, ìṣe wa. A bá sì fààyè gba ẹ̀sìn láti gba ìfẹ́, ohun ìwúrí tó yẹ kó wà fún ẹ̀yà Yorùbá àti èdè Yorùbá tó ti àṣà ẹ̀. Ohun tí
màá sọ̀rọ̀ lé lórí fún tòní kò ní pọ̀ púpọ̀. Àǹfààní wà láti wọnú ìwé àpilẹ̀kọ èyí tí mo ti fa ìwọ̀nba díẹ̀ yọ nínú ọ̀rọ̀ mi. Léyìí tí ó kún fún oríṣiríṣi àwọn nǹkan tí yóò ṣe wá láǹfààní nípa èrò àwọn èèyàn, nípa ìwọṣọ Yorùbá, oúnjẹ Yorùbá, ìlànà ẹ̀kọ́, ìbáraẹnisọ̀rọ̀, òfin àti ìlànà èyí tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ìgbéyàwó, àwọn eré ìmárale, eré ọpọlọ tí mú kọ́pọlọ jí pépé, ètò ìpolongo èyí tá a máa ń ṣe nílẹ̀ Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn àlàyé tó sì wà nínú ìwé ọ̀hún tó jẹ́ ìwé àpilẹ̀kọ mi, òun la fàyọ láti inú àwọn ìwé táwọn ọ̀jọ̀gbọ́n kan ti kọ bí Olóyè Olúdáre Ọlájùbú 1978 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tèmi ti ń tòótọ́, ọ̀rọ̀ mi ò lópin. Yorùbá ò mọ̀ iwájú ni, ìpínyà ò ní dé sáàrin wa o, lọ́kàn láwọn wà, a sì máa tẹ̀síwájú. A tún sì máa padà wá báyìí. Ẹ ṣé gan ni bàbá wa, brọ́dà wa, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni fún ìwọ̀nba tẹ́ ẹ sọ fún wa yẹn nípa ìtàn Yorùbá. Mo máa lọ sí ọ̀dọ̀ àwọn Professor Olúṣọlá Ajíbádé, Professor Olúṣọlá Ajíbádé nísìnyí. Mo dẹ̀ máa fọwọ́ bèrè lọ́wọ́ wọn because àwọn ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú èdè abínibí yìí tó yẹ pé ẹ̀kọ́ ìjìnlẹ̀ lẹ ti kọ́, ẹ tún ṣèdánilẹ́kọ̀ọ́ ẹ̀ náà, ẹ dẹ̀ ti gba oyè rẹpẹtẹ lórí wípé ilẹ̀ Yorùbá, èdè Yorùbá, the grammatical Yorùbá, ẹ̀yin gangan ni specialist. You are specialist in that field. I'm going to ask. I'm referring this question to Professor Olúṣọlá Ajíbádé, and I want to just explain to us this Yoruba language. This our Yoruba language. Is it actually ready and fit to be a national, official, and international language? Are we ready? Are we ready to make it, to be a national, official language and the international one as well? I mean, ṣé àkókò ti tó láti máa lo èdè Yorùbá yìí gẹ́gẹ́ bí èdè fún orílẹ̀-èdè wa Yorùbá yìí àti fún gbogbo orílẹ̀-èdè àgbáyé fún like official language? Ṣé ọ̀pá ti ready fún? Are we ready for it? Torí ẹ̀yin náà ni specialist. You are the specialist that can advise us in this area. Thank you, sir. Bóyá ká fún àwọn bàbá wa Fáṣùgbà torí pé àwọn ni wọ́n present paper àwọn báyìí. Bóyá ká fún wọn ní oore ọ̀fẹ́ àti dáhùn ìbéèrè yẹn. Professor Ajíbádé náà máa bẹ̀rẹ̀ afterwards. Okay. Bàbá wa Fáṣùgbà, ṣé ẹ gbọ́ ìbéèrè wọn sà? Yẹ kí n tún sọ ní. Yes. Mo gbọ́ ìbéèrè yín. Tí mo bá gbọ́ dáadáa, ohun tí à ń béèrè ni wípé ǹjẹ́ èdè Yorùbá ti káàtó gẹ́gẹ́ bí èdè àmúlò fún ìbáraẹnisọ̀rọ̀ gbòógì lórílẹ̀-èdè? Ṣé ó ti rẹ́dì láti lò ní fún orílẹ̀-èdè wa Yorùbá pàápàá fúnra rẹ̀ àti fún gbogbo àgbáyé? Ṣé ṣe mọ̀ wípé tá bá wo Google, tá bá táàpù kankan sí Google ní ìsìn, tá pé Google tẹ́lẹ̀ kò sí tó ń jẹ́ Yorùbá ní Google, but tá bá táàpù any Yorùbá language ní ìsìn sí Google, ó máa gbé ìtumọ̀ ẹ̀ wá fún wa, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. So ìyẹn ṣó wípé wa ti ń advance díẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni. Tí nǹkan kan ò bá yé wa nínú èdè Yorùbá, àbí tá bá fẹ́ orin kan wípé irú àwọn orin Anglican wọ̀nyẹn wípé kò sẹ̀ ní
ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí tẹ́ bá ti type ẹ̀ sórí Google kí á ló máa gbé fún yín kò sí ọ̀rẹ́ bí Jésù ẹ type ẹ̀ sí Google ó máa gbé orin yẹn jáde fún yín ni ìyẹn wá ń jẹ́ kí inú èmi gangan dùn wípé Ọlọ́run fúnra rẹ̀ ti ń gbé ògo èdè Yorùbá ga so ìbéèrè mi wá ń lọ sí wípé are we ready for this language to be used nationally within our Yoruba and then at international level pàápàá because even nílẹ̀ Yorùbá fúnra rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwòbí Yorùbá yìí wọ́n ń kọ́ ọmọ wọn ní ilẹ̀ tí bá kí ọmọ mi gan ní ilẹ̀ Yorùbá pé káàárọ̀ òjíire bí good morning ma ló máa fi dá mi lóhùn èmi máa wá bí léèrè pé kí ló lé tí mo fi Yorùbá ń bá sọ̀rọ̀ tó dẹ̀ ń fi Yorùbá òyìnbó ń dá mi lóhùn so èmi inú ò tiẹ̀ gbọ́ Yorùbá mọ́ ní orílẹ̀-èdè ibi tí a ti gbé bí wọn so ní ìsinyìí ó la fi ń béèrè pé ṣáà ti ẹ̀ rẹ́dì gan ṣáwọn èèyàn wá ti ẹ̀ rẹ́dì fún pé èdè yìí ká máa lò ní ilẹ̀ wa nationally àti ní gbogbo àgbáláyé at international level ẹ ṣé bàbá mi ẹ bá wa yànnà náà ẹ ṣé mà tá a bá ń béèrè wípé ǹjẹ́ ní Yorùbá tiẹ̀ ti ṣe tán láti máa sorry I think that question actually addressed my topic I mean that is actually Yes, I saw it now. Hold up. Traffic. I'm on meeting, but they don't see us. Okay. Nǹkan tí mo gbìyànjú àìṣàlàyé tí màá sọ ń sìn ni pé níwọ̀n ìgbà tó jẹ́ pé kókó ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Ajíbádé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn yóò dùn gbáà kó jẹ́ pé wọ́n ṣàlàyé ẹ̀ láti fọ ọ̀rọ̀ yẹn funfun fún wa torí lára ohun tí wọ́n ti ṣe iṣẹ́ àpilẹ̀kọ lé lórí pàápàá ni ẹ jẹ́ kí èmi náà wò ó fẹ̀yìntì kí n bùnmu nínú omi ọgbọ́n wọn kájọ gbọ́ àlàyé ń pa ẹ̀ ṣé mo wí ire màmá mi. bẹ́ẹ̀ ni bàbá bóyá ká kúkú dúró kí àwọn bàbá wa pòfẹ́sọ̀ kan àwọn náà sọ lórí pépà wọn ká tún bẹ̀rẹ̀ ìbéèrè fáwọn méjèèjì àbí kílẹ̀ ní mo wí mọ̀. I think that will be there. èmi rò wípé Professor Ajibade being a specialist in linguistics tí wọ́n dẹ̀ tó ti ṣèwé tó dẹ̀ yẹ pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ ní yunifásitì rèé wọ́n máa lè sọ fún wa àti tó dẹ̀ jẹ́ ọ̀jọ̀gbọ́n náà ní at national and international. ẹ jẹ́ kí wọ́n present paper wọn tó bá ṣe tán then àwa béèrè question so any one of them will now answer the question. ẹ jẹ́ kí bàbá wa Professor Ajibade kó proceed láti sọ àwọn nǹkan tí wọ́n ní fún wa ní lecture wa àbí bẹ́ẹ̀ kọ́ mọ̀. Okay, ṣé mo lè bẹ̀rẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni bàbá. Okay, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ yín fún àgbékalẹ̀ yìí mo sì dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àǹfààní tẹ́ ẹ fi fún mi láti bá wa dá sí àgbékalẹ̀ yìí. Mo wárí fún gbogbo àwọn ajúnilọ́ àwọn tí wọn ò júnilọ́ àwọn akẹgbẹ́ mo wárí fún gbogbo wa. Ní pàtàkì mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí sápéjì ọba lánàá ọba lónìí ọba tí ó mọ̀ wà títí ayé ẹ ṣeun. Ìgbà tí mò ń gbáradì fún ìdánilẹ́kọ̀ọ́ yìí èdè Gẹ̀ẹ́sì ni mo gbé kalẹ̀ èdè Gẹ̀ẹ́sì ni mo gbé kalẹ̀ ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run màá gbìyànjú láti máa tú àwọn tó bá ṣe é tú sí èdè abínibí wa tí í ṣe tó bá jẹ́ pé mo ti mọ̀ láti ìpìlẹ̀ ni kódà mo lè fi dá yín lójú pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ó ṣeé ṣe kí a má gbọ́ ọ̀rọ̀ ẹyọ kan tí ó jẹ́ èdè míì tàbí tí èdè Gẹ̀ẹ́sì. ẹ jọ̀ọ́ o Professor. Yes. Mo ti sọ tẹ́lẹ̀ o tá bá gbọ́ mi o wípé. Pàmò mi sẹ̀. ètò yìí àti òyìnbó àti Yorùbá ni o. ẹ lè sọ Yorùbá ẹ dẹ̀ lè sọ òyìnbó. tó bá wípé òyìnbó náà la fẹ́ sọ ó ṣe déédéé lára wa. tó bá lè jẹ́ pé Yorùbá náà ló máa túmọ̀ ẹ̀ sí mixture ni
kò ṣe dandan wípé ó gbọ́dọ̀ jẹ́ Yorùbá. Ẹ ṣeun. So the title given to me is Making Yoruba a Global and National Official Language. That is actually the topic. Are we ready for it? Yes. I mean, I will touch there. I will get there. I first want to say that there are things we need to ask ourselves by just means of preamble. Who are the Yoruba, which we have heard few things about who the Yoruba people are. And the main focus, I mean, according to your question and according to the topic given to me, is how do we go about making Yoruba a global and or national official language? What do we do? Who and who will be involved? Are we really ready? Will it be a decisive effort, or will it hopefully happen just by chance or by preparation? How long will it take? I mean, are we really sure that it will come to pass in the shortest time or in the long run? Then what will it cost? All these questions are the things that I want to address within this very short period. And there is another question that I want to add to it. What could be the problem with Yoruba language in relation to the nuances of the language's syllables, phonetics, text, context, extra text, phrasing, proverbial expressions, and philosophical reasoning and teaching, among other things? How will this one affect making the Yoruba language a global or a national language? Another question is, can Yoruba be an effective national communication language? If we look at it, even with the current situation with Yoruba language, are we really sure that it will be an effective means of communication globally? So those are the things I want to talk about. Then we need to look at it. Global language. Do we want the whole world to be speaking a single language? No. There is the need for us to know what does it mean when we are talking about a global language. By virtue of definition, this summary of a global language is a language that is spoken and understood at an international level by a wide variety of people. That is the meaning of a global language. So when we are now asking whether we can make Yoruba language a global language, a national language, official language, then we are asking whether it is possible for Yoruba language to be spoken and understood at an international level by a wide variety of people. It's almost the same thing when we are talking about a world language, which means a language that is spoken around the world and learned by many people as second language, because they were not Yoruba originally, but they want to learn this language, or they are learning this language. I want to say that it is possible. It is a possible project to make Yoruba a global or a world language. And I will tell you the reason why it is possible. The first question along that line is, what makes a world language a world language? What are the things, what are the traits, what are the characteristics we can see in a language before we can say that that language is a global language? And what are the things that make such language a global language? Number one, when we're looking at the world powers, through their power, they can make a world language, a global language. Another thing that can do that one for us is trade. Via trade, because language is being spread, language is being promoted through trade. So if Yoruba can try and make trading system from their region, to spread across the world, honestly speaking, Yoruba will eventually become a global language. Another thing that we can see as a trait or characteristic of a global language is literacy. Literacy can help
to make a language a world language. That is, when a particular language is being taught at various levels in the society, either in establishments, in an institution, academic institution, or any organization. Once we introduce literacy, learning, teaching and learning of such a language, then such language can become a world language. Another thing that can make a language a world language is population. An increase in population, a large population. When people are migrating from one place to the other, when people are spreading and they don't forget their language, they take pride in their language, such a language can become a world language. Another thing is when we have a large number of non-native speakers, a large number of, hello? Hello? I'm going. Okay, when a language is being spoken by a large number of non-native, honestly speaking, such a language can become, let us look at Chinese, for example. Chinese, is being, Mandarin is being spoken, being spoken by about 900 million or so. Whereas that language is being spoken in a region. It's not spoken across places in such way, we cannot refer to it as a world language. But the number of people speaking that very language is more than the number of people speaking English language. Whereas we refer to English language as a world language, as a global language. Why? Because it is being spoken in many regions of the world. Then official status of such a language is very important. If you come to Nigeria now, for example, English is an official language. Go to Ghana, go to places. English is an official language. So which means that government, the official language of those countries, of those nations, English is number one, which means that official status of a particular language will determine whether such language will be referred to as a global language or a national language or a local language. Like I said before, when a language is being used across regions, it means that language is a world language, is a global language, because it's not just being spoken in a single place, I'm just rushing because of time. Mi ò fẹ́ fi àkókò dá àwọn èèyàn ní agara. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, pé tí èèyàn bá ń lo èdè kan, tí kì í ṣe pé apá àbìkan ló fi sí lágbàáyé, tó jẹ́ pé ibi tí wọ́n ti ń lò ó pọ̀ gan-an, irúfẹ́ èdè bẹ́ẹ̀ ó lè di èdè àgbáyé. Mo lo Mandarin lẹ́ẹ̀kan wípé àwọn tó ń sọ wọ́n pọ̀ is about 99% of the speakers. They stayed in China. Just China alone. Whereas when you look at English language, it's been, ó lágbára púpọ̀. Àwọn tí ó ń sọ èdè Gẹ̀ẹ́sì wọ́n pọ̀ káàkiri àgbáyé, ibi tí wọ́n ti ń sọ ó pọ̀. Nítorí náà, tá a bá ń lo èdè káàkiri àgbáláyé àwọn ibi tí ó jẹ́ pé kì í ṣojú kan náà, nípa bẹ́ẹ̀ a lè sọ wípé èdè tí à ń lò yẹn èdè àgbáyé ni. Mo sọ fún wa nípa okòwò lẹ́ẹ̀kan, mo sọ fún wa nípa pé bí a bá ń ṣe òwò, àwọn ọjà wa, àwọn ẹrù wa, iṣẹ́ ọnà wa, àwọn oúnjẹ wa, tó jẹ́ pé à ń kó wọn lọ káàkiri àwọn orílẹ̀-èdè míì. Nípasẹ̀ bẹ́ẹ̀ tá à ń kọ àkọlé sí lórí gààrí, èlùbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ewédú, irú àti àwọn nǹkan. Ẹni tí òun bá ń ṣe ọmọ Yorùbá tí ó sì gbédè yẹn, tàbí ọmọ Yorùbá tó jẹ́ wípé èdè yẹn ti dàbí ẹni pé ó fètè lọ́dọ̀ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó lè wádìí pé kí ni ìtumọ̀ báyìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ irú èdè bẹ́ẹ̀ ó ń di tí à ń múlò káàkiri àgbáyé nìyẹn. Bí àwọn èèyàn bá lè
mọ̀ọ́kà bí a ṣe ń kẹ́kọ̀ọ́ nípa èdè Gẹ̀ẹ́sì, èdè Faransé, èdè Jámánì láwọn ìlú àwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo tá a bá lè ń kọ́ Yorùbá náà bẹ́ẹ̀ ó ṣe ní láàánú wípé orílẹ̀-èdè wa bó ṣe tó kẹ̀rẹ̀rẹ̀ tó yìí yunifásitì tí wọ́n ti ń ṣe Yorùbá kò mọ̀ wọn tó nǹkan. Ara yìí tó ń jẹ́ okùnfà àbànújẹ́ fáwọn kan ni wípé nípa èdè yìí ní ọ̀pọ̀ ọgbà ń ló jẹ́ wípé ibi tí wọ́n ti láwọn ti ń ṣe Yorùbá gan tí wọ́n bá fẹ́ kọ ìwé àpilẹ̀kọ tá à ń pè ní thesis wọ́n tún máa kọ lédè Gẹ̀ẹ́sì. Ṣé ẹ wá rí i pé ìmúnilẹ́rú ọ̀hún ó ti ní agbára púpọ̀ ṣùgbọ́n a dúpẹ́ pé àwa ilé ẹ̀kọ́ gíga kan wà àti àwọn ilé ẹ̀kọ́ tó ń kọ́ tíṣà tó ń pèsè tíṣà sílẹ̀ wọ́n ń kọ́ Yorùbá wọ́n ń gbéwèé jáde ní Yorùbá gbogbo orú nǹkan báwọn wọ̀nyí ló ń fi wá lọ́kàn balẹ̀ wípé dájúdájú a lè lo èdè Yorùbá gẹ́gẹ́ bí èdè àgbáyé. Ẹ wá jẹ́ kí n lọ sínú àwọn ìgbésẹ̀ tá a lè gbé láti fi dá wa lójú wípé èdè Yorùbá ó lè jẹ́ èdè àgbáyé. Ìyẹn ni mo pè ní steps onto making Yorùbá a national or global language. Let me read this one to us in English. I say, making Yoruba language a national or global language will be a decisive effort, and it is nothing that we cannot achieve. But we cannot achieve it just by chance, without plan. I remember David Crystal says, and I quote, "A language becomes a global language because of the power of the people who speak the language." That is according to David Crystal. Kéde kan kó tó lè di èdè tá a mọ̀ pé ní èdè àgbáyé ó wà lọ́wọ́ àwọn tó ń sọ. Àwọn tó ń sọ yìí wọ́n wá ya pọngà méjì. Yálà kó jẹ́ wípé àwọn abínibí àwọn tó jẹ́ pé inú èdè yẹn ni wọ́n bí wọn sí ọmọ elédè gan ni wọ́n ti hàn sí mèdè pè bí elédè ṣe yẹ kó pèdè. Àwọn yẹn òun ni L1 àwọn native speakers. Àwọn tó ń sọ náà nìyẹn. Bí oore ọ̀fẹ́ bá wà táwọn kan sì wá ń kọ́ èdè yìí táwọn náà bá tún sọ káàkiri àgbáyé ibi tí wọ́n wà ṣe mọ̀ pé àwọn náà ti ń sọ ní ẹni mo fi gbà pẹ̀lú David Crystal wípé agbára tí èdè ní ó wà lọ́wọ́ àwọn elédè tí wọ́n bá ń pèdè bó ti yẹ kán máa pèdè yẹn tí wọ́n sì ń tàn káàkiri. ẹ ṣé professor ẹ ṣé gan ni ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Ká mọ̀ wípé ní àwọn òkè òkun wọ̀nyí àwọn for example ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ilẹ̀ Gẹ̀ẹ́sì in British countries yìí. Bẹ́ẹ̀ni. Ṣé mọ̀ wípé àwọn ènìyàn wa a mọ̀ wípé èdè òyìnbó lingua franca. Bẹ́ẹ̀ni. Lingua franca jẹ́ èdè tí gbogbo ayé máa lè máa sọ. Bẹ́ẹ̀ni. Tí a lè máa gbọ́ èdè ara wa níbi tá a bá lọ ní àgbáyé ó yẹ kí English a lè sọ bí a lè pa English rẹ English dá láti pé kí gbogbo àgbáyé máa gbọ́ra wa. Mo gbà. But nonetheless kí wọ́n ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àwọn ìyá àti bàbá tó ń bí àwọn ọmọ àbí tó ń kó ọmọ wá even láti ilẹ̀ Yorùbá gan àwọn máa ń rò wípé bóyá èdè tí wọn wọ́n máa ń suppress èdè tí wọ́n máa ń fi èdè tí wọ́n ó wà inferior, let me put it that way. Wọ́n máa ń fi ṣe bí ìgbà tó pé èdè tí wọ́n èdè òyìnbó yẹn ló wà more superior than èdè tí wọ́n. Whereas àwọn ọmọ tó bá wà nínú train ẹ rí àwọn ọmọ Chinese wọ́n máa ṣèdè ìlú wọn sọ́mọ wọn. Wọ́n máa rí àwọn India ọmọ wọn kéékèèké wọ́n máa ṣèdè wọn. Ọmọ wọn yẹn náà dẹ̀ tún gbọ́ English wọn ń fèdè wọn ṣùgbọ́n àwa Yorùbá a kì í fẹ́ sọ èdè wa sí ọmọ wa rárá. Nígbà tí wọn bá sọ èdè sí ọmọ báwo ni àwọn ìlú gan ṣe fẹ́ bá wa gbé èdè wa lárugẹ? Ẹ pẹ̀lẹ́. Yes. Ó wà lára àwọn ìgbésẹ̀ bíi mélòó kan bíi ìgbésẹ̀ bíi 10 tí mo là kalẹ̀ pé a lè lò láti sọ èdè Yorùbá di èdè àmúlò ní gbogbo àgbáyé. Mo ti ṣe àgbékalẹ̀ wọ̀nyẹn. Àkọ́kọ́ tí mo tọ́ka sí òun ni wípé kí a gbé èdè àti àṣà wa lárugẹ, embracing of cultural literacy.
Attitudes to cultural education are empirical evidence of a lack of seriousness on the part of the new generation. And it is not actually their major fault, but the fault of the parents. Because when you are not speaking your language to your children, now it is horrible, it's bad. It's like losing your roots, losing your origin. In the past, people might not really know the gravity of that error. But now I'm sure that it is becoming glaring onto people that we should pride in our language. We should pride in our culture. Don't forget, there are many bashes that we receive from foreign language, foreign religions. And these are the problem. These are the problem. There is the need for new orientation, reorientation of people, adults, and even the children. We have to reorientate people. You know, speaking my language is not demonic. There are addictions that I can mention in Yoruba. They are not demonic. How can somebody just come and demonize everything about me? No, there is the need for us to reorientate people. It's one of the reasons which I listed here. And I call that one decolonizing the mind. We have to decolonize our mind. And know that everything about us is not just bad, the way some people presume. Professor, kí la tún fẹ́ ṣe àwọn tó wà ní ilẹ̀ Yorùbá gangan tí wọ́n tó jẹ́ wípé wọ́n ti fẹ́ sọ èdè abínibí wọn sí ọmọ wọn ńkọ́ tó yẹ pé ọmọ wọn àti ẹ̀já kọ́mọ wọn gbédè èdè ìran wọn. Yeah, thank you very much. It's one of the things I've listed sorry, here. Professor. Yes, sir. Right of way, sir. Mama Lawal, ẹ jẹ́ kí bàbá kan parí gbogbo lecture wọn tán bá ṣe tán wọ́n á sọ fún wa pé àwa ti ṣe tán àwa béèrè ìbéèrè. Àwọn ìbéèrè méjìlá kan ti wà ńlẹ̀ already. Ìbéèrè méjìlá tá a ti fọwọ́ ṣe fún wọn tí gbogbo àdẹ̀ ti ní lọ́wọ́ tán máa dá wa lóhùn. Ṣé gbọ́ Mama Lawal, ẹ jẹ́ kí wọ́n parí lecture wọn. Tán bá ti parí lecture wọn àá máa béèrè because àwọn béèrè wọn yìí ó wà nínú lecture. Ó lè wà nínú nǹkan tó fẹ́ sọ fún wa. Ṣé gbọ́ mà? Bàbá Okay. Mi ò ní gbà wá lásìkò púpọ̀. Now, so number one thing is embracing of cultural literacy. That is number one thing. That is, we should acknowledge that embracing the knowledge of Yoruba language, culture, and essential ways of life of the people are being endangered already. And there is the need for us to give ourselves new orientation that we have good things in our culture, we have good things in our language. And this is one of the things that we can do in order to promote the language, to make it a language that is being spoken across the world. Everywhere we have Yoruba, and everywhere we have people who have interest that they want to be taught. Then we should invest heavily in the future. What do I mean by that? Why the fast-growing members of the current generation should not be ignored, strict attention should be paid to the future generation. Àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ẹ má jẹ́ ká yìn wọ́n nù, ẹ jẹ́ ká máa kọ́ wọn ní èdè wa, ká kọ́ wọn ní àṣà wa. Gbogbo nǹkan wọ̀nyí máa ṣe ìrànlọ́wọ́ fún wọn. Á dàbí ọ̀pá kùtẹ̀lẹ̀ òpó múléró tó lè wà nínú ayé wọn tí èdè yẹn tí ò fi ní lè parun. This popular singer, Bob Marley, was quoted to have said something. The people who were trying to make this world worse, they are not taking a day off. How can I? People who want to submerge, suppress, oppress our language and culture, they will not take a minute to rest. Then we should not also rest. We have to work very hard and make sure that we are using every legal means, every good means to promote our language and culture. Another thing, deliberate immersion into all cultural components of the Yoruba people. You know, why a language becomes a global language has little to do with the number of people in many situations who speak the language. It's much more to do with those who speak those languages. Now,
Another point which I listed here is rigorous instruction and induction. Training the young ones and intimating them with the danger of resisting cultural education is pertinent to achieving this project you are talking about. One way of doing this is integrating Yoruba cultural literacy into materials being produced for school usage in many schools. We have to make sure that we Tabawo Nigeria and say, want to introduce Lagos State government at all levels, Yoruba must be taught in the school. That is a great feat. I know what has gone into it before the then governor accepted that and made it a law that at all levels Yoruba must be taught. Yoruba language, Yoruba literature, and culture must be taught. So there must be rigorous instruction and education. It is very important. Another way whereby we can make people to embrace the language and make the language a global one is by making use of electronic media or technologies. I'm glad you made mention of something the other time that when you type certain words into the internet now, you can see some Yoruba words, some Yoruba song. However, it is not yet perfect. In fact, it is not yet fair. There is the need for us to make use of electronic media in diverse forms to make sure that we also upload and have inputs in many of the things on Wikipedia and the likes. Not that alone, there is the need for us to promote the entertainment industry. Nollywood, who are producing their works in Yoruba, we should patronize them. We should embrace them. Because honestly speaking, is one of the means and the mediums that has been promoting Yoruba language, literature, and culture. So we should all invest, we should all patronize them, we should all embrace them. I remember there was a time I was in Germany and I said, I needed Yoruba films. And my host just took me to a village in Munich. And when I got there, I saw Igbo's village, Igbo's films and whatever. I said, I am looking for Yoruba films. I was only to get 2 or 3 on that very day. Can you see? All these things we also have to embrace and put into practice in order to make Yoruba a global or a world language. It is very, very important for us because through that kind of means or medium, Yoruba can become promoted. Then, for us in the academic institution, there is the need for us to standardize and modernize our orthography so that it will be easier for people to pick, it will be easier for people to learn. This can be done by sponsoring projects on the use of Yoruba as medium of instruction in various educational institutions. An example of this was that for projects conducted or led by Professor Babatunde Fafunwa some years back. You know, that was 1975. All subjects, physics, biology, agriculture, science, and the likes were taught in the Yoruba language. This is one of the things that we can promote in order to make Yoruba a global language. And coupled with that, we can support education institution scholarships. We sponsor people who are researching into Yoruba language, into Yoruba culture, into Yoruba literature. This is one of the things that we can do in order to promote these people who are working in Yoruba studies area. And through that, Yoruba will become known more than now and make it a global language. The last one I want to talk about is adaptability. I said, beyond standardization of Yoruba orthography, the traits of approachability, usefulness, and adaptability of that language are germane to making Yoruba language a global language. You know, we borrow so many words, words in English, words in German, words in French, and whatever. We Yorubalize them. Permit me to use that word. Ká sọ wọ́n di Yorùbá káwa náà tọ̀ wọ́n àti ní tó pọ̀ nílẹ̀ díẹ̀ o pàápàá jùlọ inú èdè Lárúbáwá ló ti wá pọ̀ jù inú èdè Lárúbáwá láti ní àlàáfíà àfáà fáàrí and many other things like that.
There is no harm in borrowing words. And through that one, it will be increasing our lexis, and it might be easier for people who have the original lexis, to understand better when we have borrowed them into our own language. It is very, very important for us. Let me just conclude by saying that the possibility of making Yoruba a national or a global language is real. It is achievable. We need to strive in all listed ways and other possible ways to make Yoruba special, to have status like that one given to English language anywhere. It is possible for us. We cannot possess it through war or through colonization or whatever, but we can use all the listed means to promote Yoruba language and make it a language that is being spoken in a wide varieties of countries across the world. Thank you very much for the opportunity. Eshe Goni, Professor Wa. No. In fact, thank you, sir. Eshe Goni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a túbọ̀ nídìí àwọn ọ̀jọ̀gbọ́n. We need the specialists like you. Irú òkè òkun báyìí, káwá máa gbé maybe through Honorable Okebiorun, wípé láti pé kán wá àwọn universities bíbá kán máa introduce the Yoruba language sí àwọn universities abroad, so that wọ́n lè máa teach like they teach Arabic, like they teach other languages, so that maybe Yoruba too can be introduced into the university as one of the subjects. So I'm just proposing that. We already, as at now, we have about 29 universities abroad that they are teaching Yoruba language. I've gone somewhere to examine. Yeah, SOAS is teaching Yoruba. University of Birmingham is teaching Yoruba. I was there for 3 months in 2005. Yeah, in Florida, they get up to master's level. University of Texas at Austin, they teach Yoruba there. And since that was 1999, I have been coordinating a program here in Ife whereby white people will come from US, from UK, from Germany. They are coming. They usually come for intensive studies in Yoruba. That one is already there. Yeah, okay. But if we can follow all these few things, I'm sure we will go higher. Well done. Well done. We need many more of you to, because leadership, Not at all. Now, the next question, Professor Ajibade. The next question is that, in English we have the nouns, we have the verbs, we have the adjectives, and we have the pronouns and so on. Does it have enough? Our language, does it have enough does it have enough for national purpose? Of course, we have. As they have nouns, we have nouns. As we have pronouns, as they have pronouns, we have pronouns. Yoruba language is so rich and robust. All these things are there. Actually, it's one of the things I mentioned, that there is the need for us to understand the nuances, the syllables, words, the phonetics, the structure, the language structure itself. All these things are there. We have them. We have many professors, many people who are in that, into that very area. So we don't have problem at all. By the grace of God, I've been taking part, and actually I used to be the Nigerian director, in-house director of, we call it Yoruba Abroad-Based Project, whereby white people will come to Nigeria. We teach them grammar, we teach them literature, and we teach them culture. All these things are there. We have more than enough vocabularies. And we can also increase our vocabulary. That's what I mean by lexis, by borrowing from other languages.
which is stable, which is an English word. And when you look at most of these world languages, they borrow most of their lexicons from other languages, even English. They borrow from Latin, they borrow from French, and all those kind of things. So we have enough nouns, we have enough verbs, we have enough adjectives, we have enough adverbs, we have enough prepositions to take care of all this compared to other languages of the world. Okay. The third one is, what about those special technical science and technology words in chemistry, in biology, and in music, medicals, and so on? Yes. How about those? We don't have problem at all. By the grace of God, I have been translating documents, books from works of disciplines. I translate for them in medicine up to today, up to tomorrow. In fact, I've just finished the project with them. It is the works or the description made in English language that will help you to do proper translation, and then they become what you use in your own language. For example, technology itself, that word, technology, ìmọ̀, ẹ̀rọ, tàbí ìmọ̀ nípa ẹ̀rọ, technology. And when you get to technology, we have various types. We have computer, we have these information technology and whatever. So it is the work or the functions of a particular machine or the description or definition of a particular word that will give you power to translate and give correct interpretation. And once you have done that one, it becomes what you use. Thank you, Prof. Yes, sir. Kúrúkúrú torí ó ń lọ bí méjìlá àwọn contact fẹ́ náwó sókè láti béèrè personal questions tí wọ́n. Okay, sir. Ohun tí wọ́n fire báyìí ẹ ṣe gbọ́. Ẹni tó bá fẹ́ béèrè ẹ jọ̀ọ́ ẹ bá press raise hand button lórí system yìí kẹjọ ẹ àwọn tó ń raise. Tá a bá parí our question tá ti kọ sílẹ̀ nìwọ̀nyí then additional questions. But èmi náà gan ní additional questions. Okay, sir. Okay. Ẹ jẹ́ ká máa gé kúrúkúrú so that the next one is about okay, sir. Number 4, carry on, ma. Okay. What about the fact that there's just too much of emotions, proverbs, and respect inherent in Yoruba? For example, in the language, like ekabano, ekushano, ekuiriano, ṣe dáadáa lẹ́dẹ́, àwọn nǹkan wọ̀nyẹn kò sí ní èdè òyìnbó. But every language has its own components and structure. For the fact that there are things absent in one language does not make that language unworkable or to be subservient to other languages. Now, let me give you an example. When we are talking about gender, issue of gender, when you tell Yoruba gender, that is lako, labu. In Yoruba, we have male and female genders. We don't have neuter. But when you get to Germany, they have neuter, gender neuter. And you can never remove it from them. And it doesn't make the language difficult to speak. Even at the age of 42, I started learning the language and I can speak the language. So that is the component, that is the structure of that very language, and that is the structure and the component of Yoruba. Once people understand what it meant, when you say ekabo, tabi ekabo ana, once they know the meaning, then what's the problem? What's difficult? There is nothing difficult there. Hey, sorry, Baba. Nketi question actually refers to the ní èdè òyìnbó kò sí respect àti o. Ṣé mo pé àwa la fi ń respect àgbà tó ní káàbọ̀. Bẹ́ẹ̀ni. Ẹnìkan là ń bá sọ̀rọ̀ but yẹn is plural. Lédè òyìnbó you is you. Wọ́n tẹ̀ give everything. So téèyàn ò bá kì í ṣe Yorùbá. Bó ṣe gbé bàbá rẹ̀ náà. Yeah, I know what that is. Náà máa kọ́ wọn ní àbí o àbí iṣẹ́ nǹkan tá à ń sọ. A máa ń kọ́ wọn ní àwọn òyìnbó mi tó máa ń wá tí wọ́n bá ti dé bẹ́ẹ̀ yẹn
Arabic tá ti máa ń bẹ̀rẹ̀ nígbà bá bẹ̀rẹ̀ níbi alphabeti tá kọ́ wọn fáwẹ́lì tá kọ́ wọn kọ́nsọ́nàntì báwo la ṣe ń sọ ọ̀rọ̀ pọ̀ tí fi ń nítumọ̀ á kọ́ wọn lẹ́yìn yẹn a máa kọ́ wọn ní honorific pronouns we call it honorific pronouns mo máa ń sọ fún wọn wípé wọn tí wọn bá fẹ́ kí mi as their professors wọn ní sọ pé pẹ̀lẹ́ o Ṣọlá ẹ pẹ̀lẹ́ o olùkọ́ mi mo máa ń kọ́ wọn and they are used to it they love it so much. Wow. Pẹ̀lẹ́ o. Okay. Yes. Ìkarùn ní sà. Okay. Oh yeah, that's actually I've answered it even with what I've said now. Yes. That my Oyibo, we respect this, that this is in this culture. And in fact, at times some of them even advise us, please don't lose this, don't lose this value. Don't lose this value. But I want not to so they respect us for all these things. Okay. Next one. Let me put it here. Yes. Yeah, I'll bring it up now. So, which means àwọn èèyàn tó bá máa kọ́ èdè Yorùbá wọ́n láti kọ́ àṣà Yorùbá pẹ̀lú ẹ̀ because àwa ní àṣà ìrẹ̀ ọ̀nà tẹ́ sọ yìí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir, ó wà lára presentation mi sir wípé you will see that once I mention language, I will mention culture because they go hands in hands. There is no way you want to teach language without talking about the culture of such. Even English, Mandarin, French, German, and their own culture will be embedded in the linguistic norms, how they use their own languages as well. Now, how easy is it to learn and add accent to it? It's not difficult. Once you know do re mi, once you know do re mi. In fact, I have formed so many songs for my Oyibos, for my students who come from abroad. So many songs that will reflect consonants, alphabets, ara ilora, otise lora rela ojo. I teach them ọ̀pọ̀lọpọ̀ ló wà tí kò lọ́pọlọ, ọ̀pọ̀lọpọ̀ ló wà tí kò lọ́pọlọ. We dance with all those things. They learn with these things with enthusiasm. Professor, it is only we Yoruba that are not ready to learn. Àwọn ọmọ grandchildren mi ọbẹ̀ ọmọ ọdún mẹ́jọ, ọbẹ̀ ọmọ ọdún mẹ́fà. Yes. Wọ́n bá ti ń ka Yorùbá ní ìsìn báyìí, wọ́n máa ń kọ èyí tó ń jẹ́ Oyin Kọ́sọ́lá, ó ti mọ̀. Ó bá máa kọ Oyin Kọ́sọ́lá, ó ti máa pásẹ̀ǹtì sí. Re mi, Oyin Kọ́sọ́lá. That's wonderful. Gbogbo wọn ó ti máa sẹ́ǹtì yẹn. Mo ti kọ ní Yorùbá darí lè ní ìsìn báyìí. That's nice. That's nice. They took them to farm. And Muwaloke tell me what happened in the farm. Ó dẹ̀ kọ́ ní Yorùbá, èmi àti ẹ̀gbọ́n bàbá mi lọ sí oko. Ewúrẹ́ ń bẹ̀, a fún ewúrẹ́ ní oúnjẹ. Good, that's wonderful. Ìyẹn dábàá òun. So mo dẹ̀ ń kọ́ wọn, bó ṣe ń kọ́ náà ló ń fi accent sí. Wọ́n á mọ̀. Ọmọ ọdún mẹ́jọ. Wọ́n á mọ̀. Very good. Wọ́n á mọ̀. Ní 2016. I was with my brother in Texas, in the US. Àwọn ọmọ ẹ̀ wọ́n kéré nígbà tó kó wọn kúrò ní Nigeria. They are citizens now. Mo wá gbogbo bí oṣù kan tí mo lò ń bẹ̀ every day ni mo fi ń kọ́ wọn ní Yorùbá. N gbòde point kan mo mọ̀ pé ó nira fún wọn láti pe palatal alveolar sounds. Mo wá ní láti kọ́ wọn ní orin kan. Ẹ bá wa gbọ́ndò yìí gbẹ jàǹgbàlà jùgbú jàǹgbàlà ẹ bá wa gbọ́ndò lónìí tí n bá ti kọ́ ọ̀sán sọ pé oh is that big daddy ẹ bá wa gbọ́ndò yìí gbẹ jàǹgbàlà jùgbú jàng. If you teach these things to children, they will learn and they will know. Bẹ́ẹ̀ ni o, ká má undermine àwọn ọmọ wọ̀nyẹn, ká má rò pé bóyá wọn ò lè mọ̀, ọmọ lè kọ́ èdè ìpín méje pọ̀. The next question náà ni. Oh yeah, should we let it drift now that Indians are teaching Yoruba language? Ṣé kí n ṣàlàyé ẹ̀ sà? Nǹkan tí a mean nípa ẹ̀ ni pé ṣé mọ̀ pé Indian accent tiwọn kò dàbí ti tiwa tó robust, tó jinlẹ̀, tó fọkànbalẹ̀. Bẹ́ẹ̀ni. Ó dà pé imú àti nǹkan kan náà fi ń sọ̀rọ̀ ètè nǹkan.
tí wọ́n dẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ yẹn the more táwọn tó ń kọ́ tó bá ti ń pọ̀ sí jẹ́ pé èdè elédè náà fi ń kọ́ wọn ó ti ń lọ nìyẹn o àti ń lose some touch on Yorùbá language ẹ̀dẹ̀ sọ fún wa nísìnyí pé àwọn tó ń kọ́ yunifásitì tó ń kọ́ Yorùbá gan ní lórílẹ̀-èdè nílẹ̀ ti Yorùbá wọn pọ̀ India ló ń kọ́ wọn nísìnyí àwọn English ló ń kọ́ wọn jẹ́kọ̀ tí ń lọ báyìí. ó ti ń lọ ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín wípé láwọn universities gidi nílùú òyìnbó at least mo kọ reference letters fáwọn former students mi ò kọ á tó bí 21 tí mo kọ lẹ́nu ọdún yìí. In UK now there is a program they want people who will be teaching Yoruba, NISWAS and some other universities in the UK right now. What is that? I will check my laptop. I'll send you. Right of way, sir. University of London. God bless you. University of London. God bless you. University of London. So in King's College. In King's King's College University, is it King's College University or which of them? Just University of London, sir. Just University of London. I've applied there. Well, I wrote referees for people, for our students who have masters, who have PhD in Yoruba. So tí ó bá bọ́ sọ́wọ́ orú àwọn kò wọ́n ní sìkọ̀. Mo gbà pé àwọn tó ṣe rí ìmúnilẹ́rú ẹ̀kejì lèmi ti ẹ̀ pé nínú ewì mi kan ìmúnilẹ́rú ẹ̀kejì ó wà lára ìmúnilẹ́rú ẹ̀kejì pé ẹnìkan ni ó máa ṣe bí èmi náà ní ọmọ tó jẹ́ pé German ló kọ́. Ó sì ń kọ́ àwọn míì náà ní German, including Germans. Bó ṣe wà káàkiri àgbáyé nìyẹn o. A kàn gbọdọ̀ jẹ́ kí àwa ó sọ orínú tiwa ni. Ẹ jẹ́ á máa ṣakitiyan gbogbo tá a bá lè ṣe ká support scholarship, ká support àwọn tó ń kọ̀wé Yorùbá, àwọn tó ń kọ literature Yorùbá, ewì Yorùbá, àwọn Nollywood like I said. Ká ràn wọ́n lọ́wọ́ kí èdè yẹn kó fi lè búrẹ́kẹ́ sí ara ìmọ̀ràn mi nìyẹn. Ẹ ṣé. Ẹ ṣé gan ni professor. Ẹ ṣé gan ni Ọlọ́run àtúbọ̀ máa fi àtúbọ̀ máa fi ọgbọ́n fún ọgbọ́n yín, ìmọ̀ fún ìmọ̀ yín. Ẹ ṣé gan ni. Then the next one now is what do other national and international official language have that we don't in Yoruba language? And if any, how do we manufacture them? Yeah, thank you very much. Mo ti sọ̀kan lẹ́ẹ̀kan. Irú gender neuter tó wà ní German language àwa ò ní kì í sì ṣe pé a ò lè ní a lè wá Yorùbá fún ṣùgbọ́n tá a bá wá Yorùbá fún nínú àṣà kò sí níbí di da das báwọn ṣe máa sọ nìyẹn ó ní tí wọ́n fi máa qualify ọkùnrin ó ní tí wọ́n fi máa qualify Yorùbá ò ní Yorùbá tí ń bẹ nínú èdè Gẹ̀ẹ́sì àti she Yorùbá àti it tó bá ọ̀rọ̀ pronoun ni Yorùbá ó ní tó bá ti wà ní ipò ẹnìkẹta wọ́n á sọ pé tí wọ́n bá ní ajá yẹn lọ sí oko tí a ò bá fẹ́ pe ajá a ó sọ pé ó lọ sí oko bó bá sì jẹ́ pé Àdùkẹ́ náà ló lọ sí oko tí í ṣe èèyàn tá a bá ní Àdùkẹ́ lọ sí oko tó bá ti di pronoun kò ní indicate bóyá ọkùnrin ni o tàbí obìnrin ni kò sí yẹn ń bẹ ó lọ sí oko náà ni bàbá jẹ iyán ó jẹ àbí kò jẹ ó jẹ ó yẹ ó lè jẹ ọkùnrin ó lè jẹ obìnrin ó lè jẹ ajá ó lè jẹ orúkọ àfinúrò ó lè jẹ orúkọ àfòyémọ̀ so gbogbo orú wọ̀nyẹn kò sí nínú ọ̀dọ̀ wa ń bì ìdí nìyẹn tí ọ̀mọ̀wé kan tàbí ọ̀jọ̀gbọ́n kan fi sọ wípé Yoruba is a genderless is a genderless and gender ṣùgbọ́n àwa ò ní gender neuter and then pé gender wa kò sí àfihàn rẹ̀ nínú ọ̀rọ̀ arọ́pò orúkọ ìyẹn ò túmọ̀ sí wípé ní gender ọkùnrin lọkùnrin yóò máa jẹ́ obìnrin lóbìnrin yóò máa jẹ́ abo akọ. Apá kejì ìbéèrè ẹni pé how do we manufacture them? But tí ò sí gender ṣáà lè create gender tá a bá ní dictionary Yorùbá ní ìsìtá bá bẹ̀rẹ̀ sí ń fi sí àti bẹ̀rẹ̀ sí ń lò ó nìyẹn ó ti ń di èdè wa. Ó ṣeé ṣe ká fi kàn pé o bára ṣe máa lo o yẹn fóbìnrin àti o fọkùnrin a lè sọ̀rọ̀ kan àbí ohun kan sí o jọkùnrin àbí o jóbìnrin
ìyẹn máa dá nǹkan ó máa dá iṣẹ́ sílẹ̀ o. Àwọn máa kọ́ náà ni. Ó máa dá náà ìdí tá a fi lè kọ́ ni wípé tá a bá ní nínú èdè ewì torí èdè ewì máa ń tàpá sí òfin èdè gírámà ni. So tẹ́ bá ti sọ pé ká máa lò fún kinní kan ó ti dèdè ewì ni ẹni yẹn ń ké ewì ni wọ́n rò pé ń ké o. Báwo la ṣe máa fún gender sínú èdè Yorùbá ẹ̀yin ni professor ẹ máa create. No gender ti wà akọ ti wà abo ti wà gender méjì tá a ní nìyẹn ó wà n tí mò ń sọ ni pé tí ó bá ti dé ọ̀rọ̀ arọ́pò orúkọ a ò lè rí àfihàn pé abo nìyí tàbákọ nìyí. Àti pàápàá yẹn náà là ń sọ sà pé báwo la ṣe máa create ẹ̀ she obìnrin ni he ọkùnrin ni ó wà ní German ó wà ní French ó wà ṣe masculine wọ́n ní feminine Yorùbá ò ní a dẹ̀ fẹ́ wà international a fẹ́ wà global. A ní ṣùgbọ́n ọ̀nà tí ó máa gbà yí wá yóò tún fẹ́ jọ ọ̀rọ̀ orúkọ tí wọ́n bá sọ wípé akọgi akọsu abosu abogi akọ òkúta abo òkúta gender is there so clear and clean. Is there? Ó ń bọ̀ ó ń lọ ó jókòó ìyẹn ò sọ fún mi bẹ́ẹ̀ ọkùnrin àbóbìnrin nìyẹn. Yeah, it depends on the context. You cannot know it. But the context, the text, and the extra text will work together to let us know actually what you are referring to. Okay. To the Yoruba, you have to be specific. That is why it is difficult to borrow things that are not workable in a particular language. In and all I think we need to do is there must be precedence before Ombonye and the Konkokolo refers to that is what I mean by context. Yeah, that is what I mean by fusion of text, the context, and the extra text. Okay, sir. Question. Okay. The English language is ever undergoing constant review. Yeah, of course. We are doing serious work on this. But by God's grace, I'm a member of the committee that is working on it. Yeah. We are working on our orthography on the daily basis. On the daily basis. That is what we call Yoruba Studies Association of Nigeria. That is YSAM. And we have Egbe Akomolede Yoruba. That one is for the NCA, Colleges of Education. We work together, we meet periodically and review some words and do some translations. There are many English words, even in this office as I am here right now, we have a manuscript of a project that we are working on. We have, sir, we have. Okay, so we have like in the UK, in Cambridge, at the Oxford, there is a committee there that develops their dictionary. And they go all over the world and find out words that are very common that come up many times. So Benny. Google Oxford Dictionary by Fanimoros Awalani. Nǹkan tó bá fàyàn mọ́ra tó bá fàyàn ọmọ yìí fani moros bá ṣe kírètì ẹ̀ ní ó ti wọ́n ní dictionary. Ṣé ẹ̀yin náà wá mọ̀ wípé àwa náà ti gbé sẹ́wọ̀n pé ọ̀rọ̀ Yorùbá wà tó jẹ́ pé ìtumọ̀ kan náà wọ́n jọ ní. Ìbéèrè tí mo ń béèrè ni pé ṣé àwa ní committee àbí institute tó ń develop. Ó wà náà mò ń sọ fún yín mo ní mo jẹ́ ọmọ committee mo jẹ́ ọmọ committee yẹn náà mò ń sọ fún yín. The last time we met in Ibadan. Because this thing is being heard all over the world. One of the greatest constraints we have is financial and sponsorship. Honestly speaking, because the last time culture nǹkan tó wà nínú ọ̀rọ̀ di kọ̀ ìjọba ṣé ìjọba tó jẹ́ wípé wọn ò dá sí èdè gan tí kì í bá ṣe pé orí olóòwò bọrùn dúró ṣé bí gómìnà kan ló jẹ nípínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé gbogbo àwọn ọ̀gá Yorùbá ló dá dúró pátápátá ó ní kí ni wọ́n fẹ́ fi ṣe. It was a big shame then. It was another governor
you know. Vernacular ní Yorùbá. Vernacular ṣé ìjọba tó ń pe Yorùbá èdè bàbá rẹ̀ èdè ìyá rẹ̀ tó ń pè ní vernacular so ló máa sponsor. It's one of the problems we are. The manuscript that has gbẹ̀yìn ní University of Ibadan ara rẹ̀ ń bẹ lọ́fíìsì báyìí tani can work on. So it's not that we are not trying. We are trying our best, but government doesn't have interest in any indigenous language. That's the point. Okay, that's the point. Sir. Mr. KABIRU, he knows better than that. Dr. KABIRU ẹ sọ̀rọ̀ nípa Fanimorous lẹ́ẹ̀kan. Fanimorous ò kì í ṣe èdè Yorùbá. Fanimorous kàn jẹ́ bí slang, ó dàbí pataricious. Ọbẹ̀ tó ṣe yìí máa pataricious o, kò ń ṣe èdè Yorùbá. Fanimorous kò kì í ṣe èdè Yorùbá. Àwa ní ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ fanimọ́ra, tí wọ́n bá lè gbọ́ fanimọ́ra. No, ó máa ń lọ Fanimorous yẹn wípé ọmọbìnrin yìí máa Fanimorous o. That means ó fanimọ́ra. Ó máa Fanimorous àbíkẹ́ ọbẹ̀ yẹn máa pataricious o. Ọbẹ̀ yẹn dùn gan ni ló ń jẹ́ slang ni. Nǹkan tí mò ń sọ ni wípé àti ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ original àwa ọ̀dọ̀ ti originate àwa là ń lo word yẹn Fanimọ́ra la pè ní Fanimorous. Bẹ́ẹ̀ ni tí mo sọ nìyẹn. Àwọn òyìnbó ti gbé Fanimorous yẹn nísìnyí wọ́n ti fẹ́ gbé sínú dictionary. That's nice. Ẹ tí mo ń sọ fún yín nìyẹn. Ó dà bẹ́ẹ̀ ara pé èdè Yorùbá a lè lò ní ibikíbi lágbàáyé náà nìyẹn. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká lọ sí àwọn èèyàn náà wọ́n sọ pé ẹ jẹ́ ká lè parí ilé number 11. How many words? How many I don't know. I don't know. Language you are? I don't know. Hello, ma. I don't know the number of words we have. No, because we create in terms of ABDAFGB. No, alphabet in here. No, alphabet 17. Okay. Oh. Me, my acquaintance on here. Okay, it's 17. We have 17. Words in any language is countless. Alphabet, number of words. Tabashi, Oxford Dictionary, Cambridge, whatever. Number of words there. So the more the number of words, the easier it is to express, to communicate. The fewer the words, the more difficult it is to communicate. Correct. Exactly. So, now, Kaba compare English dictionary, words in English. I don't know, 5,000, 10,000. Kaba compare Yoruba words. Yeah? So, kini ratio kini ratio, are we like 1/5 of English dictionary or 1/4 or half? Well, more. I think they are relatively comparable. Sorry, I said 7. That was a 25 alphabets in Yoruba. We have 25 alphabets in Yoruba. And I'm sure that compared to English language cannot have more than 32 or so, either 31 or 32 or so. No, so I don't think... Words, not alphabet, words, English words. I can't say. Words is limited. It's limitless. Yeah. Because we create words. I mean, on the daily basis as well. There was a time I was just joking because German words are very long. Most of them are very long. So I was saying that okay, we are comparing Yoruba language to German language, and therefore I just formed one word that day, and it is meaningful. Ora gota gota. Eni ti ora ago ti o tun ago reta. Ora gota gota. It's meaningful. It has meaning, and one can use it. So by way of doing that, we form words. We form words. So words are limitless, endless. We program here and try to how easy, how possible it is for Yoruba to become an international official at a global language. Yes. In your own assessment, is it easier than English language? It's not easy like English language for many reasons. Very good. When you look at the way English language started with Britain. And Britons
colonized USA. I mean, from there, USA is one of the world powers and extending their tentacles everywhere. I didn't mention war as one of the ways whereby language can spread and become a global language. So it cannot be as easy as English language. But still, I believe if we follow all these points that I have raised, it is possible for us. It is achievable. It is real. It is realizable. But it cannot be as easy as we have it in English because of the means of propagation of English language. Thank you very much. Over to you, Mommy Lawal. Professor. What's okay? We are coming up with one. Check questions. Bẹ́ẹ̀ni, àwọn yẹn ti náwó. Ẹ ṣé. Okay. Ta ni ẹni àkọ́kọ́ ń bẹ̀ yẹn náà? Adéṣọlá Olútóyìn. Honorable Adéṣọlá Olútóyìn Sunday. Ẹ kálẹ́ o gbogbo ilé. Mo ti ṣe ojú yín. Mo bá ọ ẹ̀jẹ̀ má bínú. Ó yẹ kẹ́ ẹ rí ojú mi báyìí. Ẹ má wọrí. Ẹ kálẹ́ o gbogbo ilé, mo dẹ̀ kí àwọn ọ̀jọ̀gbọ́n, olùkọ́ àwọn olùkọ́, àti ẹ̀gbọ́n wa Fásùgbà. Mo ti máa ń gbórúkọ yín dáadáa, ẹ̀yin méjèèjì, mo dẹ̀ máa ń gbọ́ BGI TV News. So ẹni ojú mọ̀ ni wọ́n. Nǹkan mẹ́ta ni mo ní àfikún méjì àti ìbéèrè kan. Èmi ìbá sọ wípé a nílò láti máa sọ wípé kí èdè wa kó dàbí ti èdè ìlú kan. Nítorí pé gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan ṣe wà unique ní èdè oníkálùkù náà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé náà ni wọ́n ní àwọn ohun tó jẹ mọ́ tiwọn. Tí kan ò dẹ̀ bá ìkejì lọ, a gbọ́dọ̀ máa ronú síbẹ̀. Ìyẹn máa fún wa ní wàhálà púpọ̀. Ìyẹn ní tìyẹn pé irú gender neutral tí wọ́n sọ lẹ́ǹkan yẹn, bá a ṣe ń lo èdè wa gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n ṣe sọ, a máa wo nǹkan tí wọ́n ti ń sọ bọ̀ bí màmá wa ṣe sọ. Tó bá sọ pé Fọlákẹ́ lọ sí odò, nígbà tá a bá wá sọ wípé ó lọ sí odò, a ti mọ̀ wípé Fọlákẹ́ yẹn obìnrin ni. She went to the market or she went somewhere. So ó ti mú gender yẹn jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a nídìí láti yọ ara wa lẹ́nu. Èdè wa ni èdè wa gbọ́dọ̀ jẹ́. Ìyẹn ní tibẹ̀ yẹn. Ní èkejì, a sọ̀rọ̀ nípa honorific pronouns lẹ́ǹkan. Lára ìdí tí mo ṣe sọ wípé a gbọ́dọ̀ yọra wa lẹ́nu nìyẹn pé a fẹ́ kí èdè wa dàbí tẹnìkejì. Torí pé àwọn kọ̀ọ̀kan náà wà ní àwọn èdè kọ̀ọ̀kan náà tó jẹ́ mọ́ ti Yorùbá. For instance, the Netherlands. Lóòótọ́ mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè ká sọ wípé Nàìjíríà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Netherlands. There are honorific pronouns in Netherlands, in Dutch language. Tẹ́ ẹ bá fẹ́ sọ wípé Vilja, that is yẹn pé ṣé wà á, bẹ́ẹ̀ ṣe máa sọ fún ọmọdé, ó yàtọ̀ sọ bẹ́ẹ̀ ṣe máa sọ fún àgbà. You use something like Vil, lẹ́ máa lò fún àgbàlagbà. Lẹ́ máa lò fún ọmọ kékeré tàbí ẹni tó jẹ́ bí ẹgbẹ́ yín. So there are honorific pronouns in other languages too. Tí ò ń ṣe èdè Yorùbá nìkan. Mo kàn fẹ́ ṣe àfikún. You are right, ma. So kì í ṣe èdè, ẹ má rò pé ilẹ̀ Yorùbá nìkan la ti ń bọ̀wọ̀ fún àgbàlagbà. Ní Netherlands, wọ́n ń bọ̀wọ̀ fún àgbàlagbà náà. Tẹ́ ẹ bá gbàlagbà sọ̀rọ̀, tẹ́ ẹ ní Vilje, ó máa wò yín bíi pé ṣé ìwọ ò ní ọpọlọ ni? Ṣé o gbọ́dọ̀ bọ̀wọ̀ fàgbàlagbà ni? So èdè ìbọ̀wọ̀ kì í ṣe orílẹ̀-èdè, kì í ṣe ìlú Yorùbá nìkan ló ń lò ó fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo wá fẹ́ béèrè tó jẹ́ ìparí àfikún tí mò ń ṣe yìí ni pé ó jẹ́ ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn fún mi nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ wípé ní àwọn ifáfitì kọ̀ọ̀kan wípé presentation wọn thesis pé wọ́n ń kọ́ ní èdè òyìnbó. Ó yẹ kí eléyìí jẹ́ ohun ìtìjú fún àwọn, ẹ má bínú sá o. No, you are right. You are right. You are right. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò iṣẹ́ yìí nítorí wípé ifáfitì Ìlọrin ni mo ti gba oyè nínú ẹ̀kọ́ èdè Yorùbá dẹ̀ ni, not in any other subject but Yorùbá.
and gbogbo iṣẹ́ àfihàn tá a ṣe this thesis we are talking about èdè Yorùbá tó yanrantí pẹ̀lú àmì ni a fi kọ́. Kí ló wá dé tí àwọn ifáfitì kọ̀ọ̀kan sì ń gba àwọn akẹ́kọ̀ọ́ èdè Yorùbá láàyè láti máa fi èdè òyìnbó kọ iṣẹ́ àfihàn wọn tàbí àgbékalẹ̀ wọn. Èmi rò wípé ó yẹ kí àwọn ẹgbẹ́ akọ́mọlédè Yorùbá tí èmi náà jẹ́ ara wọn kí n tó wá sí ibi tí mo wà yìí, ó yẹ kí wọ́n lè gbé nǹkan yẹn wò, tàbí tí àwọn ọ̀jọ̀gbọ́n ifáfitì ṣàmọ̀ wípé ó ti bọ́ sí ilé ẹ̀kọ́ ifáfitì sí, ó ti kúrò ní NC gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n ṣe sọ lẹ́ẹ̀kan. Èmi rò wípé lára àwọn iṣẹ́ tí wọ́n ní láti ṣe láti ilé nì káàtì ẹ̀ tó máa sọ ti àwọn diaspora táwọn ọmọ wọn ò lè sọ èdè Yorùbá. Nínú ilé tèmi èdè Yorùbá ni èdè àkọ́kọ́, I don't care. Èdè òyìnbó wà lọ kọ́ nílé ẹ̀kọ́ ni, tó o bá ti wọnú ilé mi tó o mọ̀ wá, ọmọ yẹn gbọ́dọ̀ mọ̀ bá a ṣe máa sọ èdè Yorùbá ní kété tó bá ti wọnú àgbàlá mi. Ẹ ṣé mo dúpẹ́. Àfikún tí ìbéèrè tèmi ní ọ̀jọ̀gbọ́n wa nìyẹn. Ṣé mo lè dáhùn mà? Àwọn atọ́kùn ètò ni kí wọ́n dẹ̀ bá wa dá sí yẹn. Ok, ẹ ṣeun. Ṣe rí àkíyèsí yín yẹn dà. A ti ń sọ náà pé kí wọ́n stop pé ká máa kọ̀ọ̀kan ní èdè Gẹ̀ẹ́sì ní ẹ̀ka ẹ̀kọ́ tó jẹ́ pé wọ́n ti ń kọ́ Yorùbá. Ìfẹ́ ìṣe yẹn o, láti first degree, second degree, PhD Yorùbá ni tó yan lórí yan ń di dáadáa. Ìgbà tó bá fẹ́ jábọ̀ wádìí gan, tó bá fẹ́ defend thesis ẹ, Yorùbá lọ sọ, Yorùbá lọ fi gbé kalẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ and some other universities too. But àwọn university kan wà tó sì jẹ́ pé àti masters wọn àti PhD wọn á tó máa lọ rí kọ́ ní èdè Gẹ̀ẹ́sì. A ti gbìyànjú láti mẹ́nu lé, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé ní sùúrù ètò tó tún wáyé lónìí yóò tún ràn mí létí, yóò sì ràn mí lọ́wọ́ láti lè sọ̀rọ̀ nípa rẹ̀ wípé tọ̀ àwọn èèyàn máa ń fẹnu kùn bóyá nípasẹ̀ bẹ́ẹ̀ ìyípadà máa dé. Ẹjọ́ sà, ìgbà wo ni dictionary wa máa jáde? Kí ni ibo ló dé nìsín? A ní dictionary, àwọn dictionary tí tó ọ̀kan ní dó Abraham ṣe kan a sì ń lò èyí tí à ń ṣe lẹ́yìn tí Abraham a pè ní dictionary of Yoruba names pé ó ń dáná. Mo fẹ́ bá fi kọ́pì rẹ̀ hàn yín ni. A ti ní àwọn dictionaries kan, ṣùgbọ́n tá à ń sọ ni pé kò tó, kò dẹ̀ kún tó. Kò kún tó wà lára àbá tí mo dá náà, ó wà lára àbá tí mo dá wípé the creation of more dictionaries. Ó wà lára tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan náà, creation of more dictionaries. Kí ni a lè ṣe ara iṣẹ́ Yorùbá Central Office nìyẹn, àwọn nǹkan tó jọ mọ́ nǹkan báwọn yìí? Kí ni a lè ṣe, what do we do? Because a fẹ́ dictionary wa, a fẹ́ kó jáde kíákíá, tá a máa bẹ̀rẹ̀ sí í ṣe Yorùbá nationally àbí nǹkan kan, ayẹ̀ká tí à ń kọ́ àwọn ọmọ wa ní Yorùbá, wọn ṣe mọ̀ Chinese ló ń kọ́ wọn, Indian ló ń kọ́ wọn, bákan dictionary wa yẹn la máa fi bẹ̀rẹ̀, ó lè kó wa online. Kí báwo la ṣe máa ṣe tá a máa make sure pé project yẹn ṣiṣẹ́ in the next 3 months láti ní dictionary wa? Next 3 months. Yes, tí ò bá tẹ̀ tó àbí tó wà á fi bẹ̀rẹ̀. And another 3 months a tún máa fi kún bó ṣe ń ṣe ní Cambridge ní ẹ̀ náà. Mo mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀ bí Sàmánì ṣe rí lórílẹ̀‐èdè wa. Ọdún ni kì í ṣàìmọ̀. Ṣé ká ṣe ní òkè nílùú òyìnbó lókè òkun tẹ́ ẹ bá lè ṣe lọ́hùn? Tẹ́ ẹ bá ti rí àwọn tí ó kátó tí wọ́n ká fọwọ́ wẹ́wọ́ náà lọ́wọ́ fi mọ̀. Tẹ́ ẹ bá ti ráwọn tó jẹ́ pé. Ẹ máa send materials yẹn sí wa, àwọn àdè máa wà bá ṣe máa ṣe é láti. Ṣé láti publish ẹ̀? Yes, I need dictionary. We need it online. We need it. Application. So I pay my download. Oda. But how long will it take me? Now, ẹ jẹ́ kí n bá national president wa sọ̀rọ̀. If I discuss with our national president, màá sọ fún how do I put it? My contact person here in your group to give him the feedback.
Let me discuss. Let me write it down. Ìmọ̀ràn mi ni pé kò gbọdọ̀ jẹ́ ọ̀fẹ́. Tó bá pa máa gbé through Amazon, ẹni tó bá máa download ẹ̀ ó láti sanwó. Wàhálà lẹ ṣe kẹ́ ẹ tó lè gba ọ̀wọ̀n yìí. So should not be free. Okay, I will discuss with the national president and see what we can do about it, man. Your English language is free on Google. English dictionary, meanings of words, synonyms, antonyms, is free on Google. We should be able to put our Yoruba language on Google as well. No problem. I will discuss with the national president. Yoruba language, Anyway. Yoruba dictionary, Moshe Waek in 1979. Oh, wow. Yoruba dictionary was as far back as 1975. Only a dictionary of the Yoruba language. Oxford University Press, Ibadan. Répétez, program, sir. We will take it up. Okay, sir. Okay, sir. Mrs. Olaide Adeyeyo. Thank you for giving me right of the way. Question méjì ni mo fẹ́ béèrè sàmà. Question méjì ni mo fẹ́ béèrè sàmà. Hello? Wọ́n ní mo ń sọ. Okay. Hello? Okay, ojú yìí ti wà ń bẹ̀. À ń gbọ́ yín. Mo fojú mi síta, mi ò kí ń rán ojú mi. Now, question méjì ni mo fẹ́ béèrè. Question méjì ni mo fẹ́ béèrè. Okay, ma. Ẹ ń gbọ́ mi, sir. Mo ń gbọ́ yín perfectly, ma. Àkọ́kọ́, òun ni nípa the history of the Yorubas. Yes. Written by Reverend Samuel Johnson. Yes. Kí ni tẹ́rí sọ sí history of Yorubas yẹn? Then the second one ni wípé ewu ni ló yẹ ká dúró lórí gan níbi tí Yorùbá ti ṣẹ̀ wá. Question méjì ni nìyẹn sà. Ẹ ṣeun. Ṣé mo lè dáhùn ma? Okay. Samuel Johnson's book. Ká mọ̀ tanra wa jẹ. Ó tirají ṣùgbọ́n ó gbìyànjú. Ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ rìn kórí ó máa ń mì. Ibi tí kò bá ti sí àkọsílẹ̀ tó péye. Ẹni tó bá gbìyànjú láti gbé nǹkan kalẹ̀ náà ó yẹ ká lù lọ́gọ̀ ẹnu ká sọ pé ó kú iṣẹ́. Ṣùgbọ́n àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan sì tún wà nínú rẹ̀ náà nítorí wípé ẹ má bínú sí mi o, ìran Yorùbá aláìkí ká mọ̀ anífẹ̀ẹ́ sí ká mọ̀ fi nǹkan ṣe àgbágbè tó máa pé wá tó máa gbè wá tó máa ṣe àgbékalẹ̀ èrò tiwa bá a ṣe fẹ́. Nípa bẹ́ẹ̀ lọ́pọ̀ ìgbà òtítọ́ máa fẹ́ wọnú ipò ìmẹ́rí tí ò ní fẹ́ lékè arabi tí wàhálà díẹ̀díẹ̀ tó máa ń wà nìyẹn. Nínú Yorùbá Gidi program tí mo ṣe ń jọ òní tí wọ́n bi mí léèrè nípa ìtàn Yorùbá, ara tí mo sọ ń bẹ̀ tí Fásùgbà sọ lẹ́ẹ̀kan yẹn èmi mo ké gbàjarè yẹn pé àkókò ti tó ẹ jẹ́ á wá ojúlówó ìtàn Yorùbá torí pé àwọn tó bá wá láti Ọ̀yọ́ apá Ọ̀yọ́ wọ́n ní ajíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ ìjíkóso bí bá bẹ nìkọ̀ọ̀kan. Tí àwọn Ifẹ̀ bá máa sọ̀rọ̀ wọ́n ní ibi ilẹ̀ ti mọ́ wá ibi ojúmọ́ ti mọ́ wá ṣé mọ̀ àgbágbè tí a máa ń lo ìtàn fún tàbí àwọn àgbékalẹ̀ kan fún ó wà lára tí ń ṣe àkóbá fún wa tó sì mú èbù ẹ̀yẹ bá wa láti rí ìtàn òtítọ́. Lára tí ìwádìí kékeré tèmi ṣe níbi tí mo lè ṣe dé pẹ̀lú bágbára ṣe mọ báyìí. Wọ́n ní Yorùbá gan àwa tá à ń pera wa ní Yorùbá wọ́n ní ọ̀rọ̀ fùfúdè ni tó sọ pé yáríbà sì túmọ̀ sí yáríbà from yáríbà ni Yorùbá ti jẹ jáde. Ìyẹn wá ní mo sọ nínú interview yẹn pé ṣé Fúlàní ló wá sọ mí ló kọ èmi ò gbà ìtumọ̀ rẹ̀ ò dáa ló dé yarí ìtumọ̀ rẹ̀ ní wípé ẹni tó jẹ́ pé ìrìn rẹ̀ kì í rìn sàn kì í lọ sàn
ẹni tí ò straight ṣé ìran tèmi wá nìyẹn. So we need to work more. We need to work more to really know the original origin of the Yoruba people. It goes beyond just mere discussion like this. Okay. Because Utori mentioned we are from Upper Egypt, which is a Nimrod. Àwọn kan sọ wípé the Arab. So àwọn ibi bola dúró lé lórí. Torí as time goes on, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa, wọ́n máa béèrè question yẹn ibo la ti ṣẹ̀ wá. Àwọn ọmọ tèmi tiẹ̀ ti ń béèrè lọ́wọ́ mi. Wọ́n ti ń béèrè. Ìwọ̀nba àtàn kéékèèké tèmi náà mọ̀ ẹ́ ni mò ń sọ fún wọn títí di sìn. So ni mo fi ké gbàjarè wípé ẹ̀ka wá di tàn. We need sponsorship. We need to go to archive. We need to go to Egypt. We need to go to some places and go to their archives and see if we can have traces of all these people, all these figures they are talking about in talking about Yoruba history. There is one German that I worked with, Professor Dirk Lange. I have his book here. He traced Yoruba to ilẹ̀ Palestine. Ló tún trace Yoruba lọ nínú ìwé rẹ̀. Ìwé rẹ̀ wà wájú mi báyìí. Bí mo ṣe dúró, ó wà wájú mi. I mean, it's absurd. If we Yoruba people cannot do that one, it's and other people, other tribes that will be doing that one for us. So that till today, Ìwé Johnson náà sì la sì gbára lé títí dòní. Ẹ ṣé gan ni. Ṣé wọ́n ti dáhùn ìbéèrè yín? Bẹ́ẹ̀ ni wọ́n ti dáhùn. Ẹni tó kàn ní ìsìn ni Bishop Frederick Oyemade. Bishop Frederick Oyemade. Bishop Frederick. Ẹ káalẹ́ o, olùkọ́ wa, ọ̀jọ̀gbọ́n, ẹ káalẹ́, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè wípé alifábẹ́ẹ̀tì Yorùbá abidi tí a kà, èyí tí àwa bá láyé tá a sì fi kọ́ ẹ̀kọ́, kí ni ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú eléyìí tí wọ́n gbé dé nísìn tí wọ́n pè ní ohun Oòduà tí a ń pè ní àìbájọgbè tí a tún kọ́ lọ́wọ́ báyìí, àìbájọgbè. Ní ilé ẹ̀kọ́ gíga tí a ń bì àti gbogbo àwọn ibi tọ́lọ̀ ń fún wa lórí ọ̀fẹ́ láti lọ rí máa ṣèdánwò fún wọn. Èyí tẹ́ ẹ bá láyé tá à ń lò náà là ń lò títí dòní 25 in number. Àwa ò yí padà là ń lò. Àwa ò yí padà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ǹjẹ́ a lè pè yín síbi gbàgede ọ̀rọ̀ nígbàkúgbà tí a bá nílò yín sà, nítorí pé àwa ní ilé iṣẹ́ tá à ń pè ní African Cultural for Community Development Initiative. A máa ń disseminate bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni. Ẹ ṣé gan, ìbéèrè mi. Mo ṣe tán anytime, I am ready. Okay, ẹ contact Dr. Okebiorun kò sí. Wọ́n á fún yín ní nọ́mbà wọn àti contact details wọn. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun ìyá wa. Tá a bá ní ìbéèrè fún àwọn bàbá wa Ọlákúnlé Fásùgbà, wọ́n ìwà níbí o, àwọn náà sọ̀rọ̀ history àti misconception. Area yẹn náà wà important. If there's any confusion, kí ló dé tí history wa gan ló fi ń takora wọn? Àwọn tó bí history Yorùbá ń takora wọn. Bàbá Fásùgbà bẹ́ẹ̀ lè bá a sọ, why wọ́n fi ń takora wọn? Ẹni àsọtọ̀ òun yẹn, àwọn kan ní wọ́n jábọ́ látọ̀run ni, ẹnìkan ní ó bu ẹ̀pẹ̀ dání, ẹnìkan ní Egypt ló ti wá, àwọn kan ní báyìí nìkan tó kọ̀wé ní sí oní Israel láti wá, pé àwa ọmọ Nimrod, àwa ọmọ. Kí ló dé tí Odùduwà òfurufú ló èwo ti gan níbi ìkọ̀rẹ́ báàlẹ̀? Òfurufú ló ti já wa. Okay. Mo fẹ́ náwó ìkọ́ mo system mi ò help láti ná mo wà pé ẹlẹ́ni tó time. Ẹlẹ́fẹ́ náwó. System mi mo gẹ́tì bí ṣe lè operate láti náwó látàrọ. Ìṣẹ́sọ̀ ní ẹ̀ ò dáa. Okay, ní jẹ́ gbọ́dọ̀
bẹ́ẹ̀ kí bàbá Fásùgbà kọ́kọ́ dáhùn ìbéèrè yẹn náà, then Bishop Adesina ẹ switch off kẹ́ to switch back on. Clear, ó dà pé there's some network problem. Bàbá Fásùgbà. Ṣé wọ́n wà ń bẹ̀? Kò sí Fásùgbà ń bẹ̀ mọ́. Wọ́n wà is there. I saw it. Reception wọn ló. Bóyá wọ́n kàn fi mọ system wọn on. Ẹ dáhùn questions. Wọ́n move náà, wọ́n wà ń bẹ̀. Béèrè. Ẹ jẹ́ kí Fásùgbà ti dé. Bẹ́ẹ̀ni. Ẹ má bínú o. Inú ọkọ̀ ni mo wà tẹ́lẹ̀, mo ṣe dé inú ilé ni, ẹ má bínú. Ìbéèrè tí wọ́n béèrè ń sìn mi ò gbọ́ dáadáa. Ìbéèrè ni wípé why tí history wa fi ń takora wọn? Ṣé a kàn ń create history anyhow ni torí pé àwa ní agbórin nínú history, àwa lè máa pìtàn. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá kan máa pìtàn ní fún àwọn kan jẹ́ Ọlápìtàn, Adé pìtàn, ọmọ pìtàn. Ṣé àwọn kan ń pìtàn ni anybody kan dédé jí lọ́la? Ọ̀run náà ti já wá, wọ́n gbé yẹ̀pẹ̀ dání, ìkan ní Egypt láti já wá, àwọn kan ní Israeli ní, ẹnìkan ní Fúlàní gan ló ṣe mọ̀, wọ́n bí wa. Báwo ó ṣe wá ń takora wọn báyìí? Ẹ̀yin lẹ sọ̀rọ̀ nípa history. Ẹ ṣé gan. Ló fa gbogbo ẹ̀ ìdàrú tó fi takora wọn báyìí. Ìdí tí ìtakora fi wà nínú ìtàn Yorùbá, àkọ́kọ́ orú ẹ̀ ní tẹ̀yìn àgbà sọ wípé àìfàgbàfẹ́ nìkan kò jẹ́ káyé gún. Láti ìpilẹ̀ṣẹ̀ wá kó tó di pé àwọn òyìnbó dé nílẹ̀ Yorùbá, ìtàn fi hàn pé a fẹ́ràn láti máa ja ogun, láti máa kóra wa lẹ́rú. Ìgbésẹ̀ kíkóra ẹni lẹ́rú yẹn ó farahàn nípa pé oníkálukú fẹ́ kí ó jẹ́ pé tòun ni ó wà lókè. Bẹ́ẹ̀ sì rèé kò sálámàlà tá a sọ pé tòun ò yí lọ̀rọ̀ yẹn jẹ́. Nínú àwọn ìwádìí mi láwọn ìlú kọ̀ọ̀kan, nígbà tí eléyìí bá máa sọ̀tàn tiẹ̀ nípa báwo làwọn ṣe ń dé adé, ìkan lè sọ pé bàbá òun gan ló ládé, ìkan lè sọ pé àwọn sunkún gba adé, àwọn kan sunkún gba adé ni àwọn gan kọ́ ni wọ́n ní adé gangan. Àtoríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì. So ìdí abájọ tó ṣe ń takora ni pé ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan bí àwọn ìtàn kan táwọn kan ti sọ fún àwọn ọmọ tiwọn, táwọn yẹn sì dìmú, táwọn náà tún sọ fún àwọn ọmọ tiwọn, látàrí kíkùnà láti ní àkọsílẹ̀ fún ìtàn bó ṣe rí gan nísàn láti ìpìlẹ̀ wá. Ó wá jẹ́ kí a wá ní oríṣiríṣi ẹ̀dà ìtàn tí kò bára wọn mu. Ṣùgbọ́n a dúpẹ́ pípé àwọn nǹkan kan wà tó fara jọra nínú àwọn ìtàn náà. Bàbá fẹ́ sọ pé èké, irọ́ ni àwọn ìtàn wọ̀nyí. Síbẹ̀síbẹ̀, a rí àwọn nǹkan kan tọ́ka sí láti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn ìtàn nípa orísun Yorùbá ó fara kínra pẹ̀lú ẹnìkan gbòógì tá à ń pè ní Odùduwà. Àwọn kan máa sọ pé odù tó dá ìwà, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka ọmọ Yorùbá sí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wá láti ara Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Àwọn kan ní lóòótọ́ ọmọ Odùduwà níran Yorùbá, ṣùgbọ́n ọmọ bíbí Odùduwà tààràtà kọ́ ní ìran Yorùbá. Àwọn kan sọ pé nígbà tí Odùduwà délé Ifẹ̀ ó bá wọn kan. Bẹ́ẹ̀ ni ó máa lọ àyàfìgbà tí gbogbo wa bá fìmọ̀ ṣọ̀kan jókòó ṣàpérò kí a ṣe iṣẹ́ ìwádìí tó gún mọ́, ká fi àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó ti ìtàn kọ̀ọ̀kan nídìí, ká wá gbé e wò, yọ̀ ọ́ wò, ká wá jọ panupọ̀ fìmọ̀ ṣọ̀kan sórí ìtàn kan gbòógì. Bá a bá ṣe bẹ́ẹ̀, títí ayé ò fi parẹ́, ìtàn ọ̀tọ̀ọ̀tọ̀ la ó máa sọ nípa orísun Yorùbá. Bẹ́ẹ̀ náà ló sì rí láwọn ìlú kọ̀ọ̀kan. Kì í kàn ṣe nípa ìtàn orírun Yorùbá nìkan. Fún àpẹẹrẹ, níjọ́ tí mo lọ.
ẹ ti mute o, ẹ ti mute. Ó ní ìtàn kan eléyìí tí bàbá kan pa tó sì yàtọ̀ pátápátá sí gbogbo ìtàn tí mo ti máa ń gbọ́ tipẹ́. Ṣùgbọ́n ta lèmi láti dá bàbá àgbàlagbà arúgbó lọ́wọ́ kọ́ nínú ìtàn tó ń pa. Wọ́n á ní jẹ́ nìyẹn o. Ìṣòro wa amúfùnrùn ẹrù ẹwọ́ àti ilẹ̀ ó ní ilẹ̀ lẹ́ ń wò òkè lẹ́ ń wò ẹ̀ wò ìsàlẹ̀ ìpìlẹ̀ ló ti wọ́ o. Kì í ṣe pé nítorí kò sí àkọọ́lẹ̀ kò tipẹ́tipẹ́ kò sí àkọọ́lẹ̀ tó pọ̀ ṣé kìí ṣe yẹn gangan ló da gbogbo ẹ̀rọ àwọn yẹn kàn wá ń create nǹkan tó bá wù wọ́n. Ohun tí mò ń ṣàlàyé lẹ́ẹ̀kan náà nìyẹn àìsí àkọsílẹ̀ láti ìpìlẹ̀ wá tó fi wá jẹ́ pé àwọn òyìnbó ló bá wa kọ ìtàn wa ó jẹ́ kí nǹkan wọ́. Ok, ìbéèrè mi kejì sà. Àwa ní ògo àti ìmọ́lẹ̀ adúláwọ̀. Nǹkan tí àwa Yorùbá máa ń sọ nìyẹn o. Ṣé òótọ́ ni? Kí ni proof? Ẹni ìbéèrè yín kejì. A máa ń sọ wípé Yorùbá àwa ní ògo àti ìmọ́lẹ̀ adúláwọ̀. Ọ̀pọ̀ náà ló bí tíìmù lecture yìí, The Glory of the Yoruba Language. Ìbéèrè mi wà ní ṣé òótọ́ ni ṣé Yorùbá ní ògo àti ìmọ́lẹ̀ adúláwọ̀? Is it true? Àbá kan ń create kìíní fún ara wa ni. Àmúnú ara wa dùn. Àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Very good. Ìnídìí. On mute. On mute, sir. À ń gbọ́ yín báyìí. Èyí máa jẹ́ mi ìṣó tó tì í nídìí wípé ìran Yorùbá òun ló jẹ́ ògo adúláwọ̀. Àwọn ẹ̀rí yẹn pọ̀. Lára àwọn ẹ̀rí yẹn ni ìdàgbàsókè eléyìí tí ó ti bá ìran Yorùbá láti ìgbà pípẹ́. Ìyẹn ni. Ìkejì, ẹ̀rí míì ó ní àwọn nǹkan kan tá a lè rí tọ́ka sí fún àpẹẹrẹ Bílíkísù alága wúrà táwọn èèyàn tọ́ka sí bíi Queen Sheba. Àwọn ìlú tó ti ní àkọsílẹ̀ láwọn ọdún pípẹ́ sẹ́yìn nígbà tójú ń bẹ lórúnkún bí àwọn Ìbírù. Ayaba Solomon. Aya Solomon nìyẹn bẹ́ẹ̀ ni kan lára àwọn kan tọ́ka sí fún àwọn ìwé ìtàn tí wọ́n kó papọ̀ tó di Bíbélì lónìí. Ó tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni tí Solomoni tàn bá sùn ó tàn bá lò pọ̀ nígbà tó kù díẹ̀ tí ó kúrò ní Ísírẹ́lì nígbà náà. Ó sì bí ọmọ kan fún un òun ló fi lọ́ ọmọ láyé gẹ́gẹ́ bí ìtàn níbi tí ìtàn fìdí ẹ̀ múlẹ̀ dé. Ó padà wá sílùú wa Ìjẹ̀bú Òde níbi tó wọlẹ̀ sí títí dòní ó wà bẹ́ẹ̀. Ó lọ́rọ̀ gan gidi ni adúláwọ̀ ni Bíbélì tọ́ka síbẹ̀. Ọmọ Yorùbá ni. Bílíkísù gan kọ́ lorúkọ rẹ̀ ń jẹ́. Ṣùngbọ́ lorúkọ ẹ̀. Ṣùngbọ́ yìí ni wọ́n pè títí tó di Sábà. Lédè wọn lọ́hùn Sábà làwọn kan pè títí tó di Ṣẹ́bà lónìí. Fẹ́ni tó bá lè ṣèwádìí ìyẹn apá kan nìyẹn. Ṣé ti Ọ̀yọ́ Empire ní ká sọ ni tó ta gbòǹgbò dé agbègbè ìdá omi àtàwọn apá àbòmíì? Ìyẹn bẹ́ẹ̀ lápá kan. Ìmíì ń bẹ ni pé èdè wa nínú àwọn èdè tó rinlẹ̀ tó sì ti tàn káàkiri àgbáyé jùlọ lédè Yorùbá jẹ́ nílẹ̀ Áfíríkà o nínú àwọn èdè tí wọ́n sọ nílẹ̀ Áfíríkà ògo adúláwọ̀ ni wá kì í tún ṣe yẹn nìkan. Bàbá. Ẹ ti mute sir. Ọwọ́ yín ti kan microphone. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tá a bá tọ́ka sí àwọn nǹkan tí wọ́n ṣe láyé Western Region ó fi hàn wípé ògo adúláwọ̀ ni wá.
À ń gbọ́ yín báyìí. Má bínú, orí fóònù ni mo ti ń ṣe ni àwọn ìpè kan ló ń wọlé tó ń ba torí fóònù tí mò ń lò tẹ́lẹ̀ ti kú. So ògo adúláwọ̀ la jẹ́ pẹ̀lú ìṣe wa bá a bá sì tún wá wò káàkiri àgbáyé lónìí. Ẹ wo ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn wo ló di ẹ̀ka ètò ọrọ̀ ajé wọn mú? Ẹ rí i pé ọmọ Yorùbá ni wọ́n. Ilẹ̀ Amẹ́ríkà ta ló dì í mú? Ọmọ Yorùbá ni wọ́n. Níbi oṣù mélòó kan sẹ́yìn tí ilẹ̀ Amẹ́ríkà àti ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣèpàdé pọ̀, ṣe rántí? Lẹ́ka ọrọ̀ ajé wọn. Bẹ́ẹ̀ni. Ọmọ Yorùbá ni méjèèjì. Àmì pọ̀. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó pọ̀ láti ìgbà ìwáṣẹ̀ wá títí dòní láti fi máa tọ́ka sí wa gẹ́gẹ́ bí ògo adúláwọ̀. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè kan kí the next person. Nígbà tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan wọ́n ní Yorùbá pé àti ilẹ̀ Egypt ni wọ́n ti sọ wá lórúkọ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ nígbà yẹn náà wípé ìtumọ̀ Yorùbá ni onímàgòmágó. Okay. Wọ́n mọ àwọn bàbá ńlá wọ́n mọ̀ pé onímàgòmágó ni. Kí ló dé tí wọ́n ti change orúkọ yẹn láti ìgbà yẹn? Tó fi dàbí pé títí dìsín majority ọmọ Yorùbá mo sorry to say o. Majority kì í ṣe èmi báyọ̀ kì í ṣe irú bí àwa ta ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ìwà màgòmágó yìí ṣì wà lára wa. Kí ni ó lágbára. Orúkọ ló máa ń sọmọ. Orúkọ máa ń sọmọ. Orúkọ yẹn ń sìn ṣé bóyá òun ló ń ṣẹlẹ̀ ń sìn báyìí tí irú àwọn onímàgòmágó kan tọkàn máa ṣoríṣiríṣi tọkàn máa ṣọ̀túnṣòsì wọ́n ṣe síbí wọ́n ṣe sọ́hùn ìwà wọn ò straight. Ṣé kìí ṣe orúkọ ẹ̀ náà ló ṣì ń ro ìran Yorùbá títí dè níyì? Ṣé àrò pé bóyá ó yẹ ká change orúkọ Yorùbá tá à ń jẹ́ yìí ká change ẹ̀ sí nǹkan míì? Ẹ ṣé. Gẹ́gẹ́ bí àpilẹ̀kọ eléyìí tí mo ka díẹ̀ nú ẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn èèyàn káàkiri láwọn ibi tí Yorùbá pẹ̀ka sí wọ́n sọ Yorùbá lórúkọ lóòótọ́. Ní British Guiana wọ́n pè wá ní òkú látara bá a ṣe ń kíra wa ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ o. Ní Brazil, Argentina, Haiti, Trinidad, Tobago wọ́n ń tọ́ka sí Yorùbá gẹ́gẹ́ bí ànàgbó. Ní Cuba wọ́n ń tọ́ka sí Yorùbá gẹ́gẹ́ bí lukumi. Oruba ní Cuba, Oruba. Okay. Ṣùgbọ́n àwọn kan tọ́ka sí Yorùbá gẹ́gẹ́ bí Yorùbá wọ́n sọ pé láti inú èdè Yoruba ni ó ti wá. Àwọn kan tún dìde takò pé kò rí bẹ́ẹ̀ wípé láti inú èdè wa náà ni wípé láti inú Oòrù wọ́n ṣàlàyé. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé orúkọ yìí wọ́n ti tẹ̀ mọ́ wa lára. Ìṣe wa sì fi wá hàn nínú gbogbo nǹkan wa tá a bá ní kódà bí bàbá kan ìyá kan bá fẹ́ bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ tọmọ ní mọ́mì mi mo fẹ́ jẹ bisikíìtì tó ní mọ́ jẹ́ ẹ̀ ọmọ fúnra ẹ̀ ti mọ̀ pé mọ́ jẹ́ ni tí wọ́n ń sọ. Ó farahàn nínú gbogbo ìṣe wa pé tí wọ́n bá tọ́ka pé Yorùbá ẹni tó bá sọ pé máa lọ à ń wẹ̀yìn ẹni ó sọ tètè mọ̀ pé n ti ń sọ fún ọ ni pé má lọ o bó o bá lọ. Màgòmágó náà ni wọ́n yẹn. Bàbá wa ní ká yí orúkọ wa padà lónìí. Àkọ́kọ́ ni pé ṣé yóò ṣe ìtẹ́wọ́gbà? Ìkejì ni pé ṣé àwọn àléébù kan ò ní so mọ́? Ìkẹta ni pé kí la fẹ́ yí padà sí? Ṣé ọmọ Odùduwà la ó yí padà sí ni àbí kí la ó yí padà sí? Àwọn wo ni yóò fẹnu kò lórí àyípadà orúkọ náà Yorùbá? Àwọn nǹkan wọ̀nyẹn la ní láti kọ́kọ́ gbé yẹ̀wò àti pé ṣé ó pọn dandan ká yí padà? Ṣé àyípadà yìí á yí ìṣe ìran ọmọ Yorùbá padà? Ẹ ṣé, very good. Mo fẹ́ kí bàbá wa
Professor, mo fẹ́ kó sọ sọ́rọ̀ yìí náà. Mo fẹ́ kí bàbá wa professor kó sọ sọ́rọ̀ yìí náà ẹ jọ̀ọ́. Okay. Hello. Hello. I'm going. Okay. Ẹ ṣeun. Ayé rí pé mo ra ń rẹ́rìn músẹ́. Mo rí báyìí. Mo like àwọn ẹ̀dáhùn tí Fíkúnlé ti fún wa yẹn. Ṣé rí mo fẹ́ ṣe àfikún wípé wọ́n ń pè ìran àwa tá à ń pera wa ní Yorùbá lónìí yìí kì í ṣe Yorùbá là ń jẹ́ láti ìpìlẹ̀. Mo sọ fún Fásùgbà gàǹgbà tó wá sọ́dọ̀ mi láìpẹ́ yìí pé wọ́n á sọ pé àwọn Ọ̀yọ́, àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú, àwọn gbígbá bí wá ṣe ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn o. Kó tó di pé ọ̀rọ̀ pé Yorùbá náà ni gbogbo wa, Yorùbá náà ni gbogbo wa. Ń tá a mọ̀ tẹ́lẹ̀ yàtọ̀ sí pé àwọn tí wọ́n kó lọ tí wọ́n kó lẹ́rú wọ́n ń pè wọ́n ní ànàgó, wọ́n ń pè wọ́n ní akú. Gbogbo ìgbà yẹn kò síbi kankan tẹ́ lè rí tírèsì ń tí ń jẹ́ Yorùbá. So Yoruba is a new invention in order to qualify or to Christian those of us who speak this similar dialects or similar language. Ọ̀rọ̀ pé Yorùbá tí ń sọ yìí kò rí bẹ́ẹ̀ nípìlẹ̀. Wọ́n á sọ pé àwọn Ọ̀yọ́ ní Yorùbá ni wọ́n sábà pè ní Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. And politically, the Ọ̀yọ́ Yoruba, very, very powerful in war, in politics. Just like Mr. Fashugba said, títí tó ide Benin Republic, Togo, nkankan, títí tẹ́ bá sì débẹ̀ títí dò ní àwọn èèyàn ń sọ Yorùbá dáadáa. Though Yorùbá tí wọ́n ti ń sọ ńbẹ̀ là ń pè ní Mọ̀fọ́lí dialect. Mọ̀fọ́lí dialect tí wọ́n ń sọ ńbẹ̀. Ó tí mo sáfẹ́ fàyọ́mẹ̀ ni pé kì í ṣe Yorùbá ni wọ́n ń pe gbogbo àwa tá à ń pera wa níran Yorùbá lónìí ní Yorùbá kì í ṣe Yorùbá ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀ o. Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ọ̀yọ́, nkankan, Ìjẹ̀ṣà, Èkìtì bí wọ́n ṣe máa ń pè wá tẹ́lẹ̀ nìyẹn. Àì ṣe Yorùbá as a group tẹ́lẹ̀. Ṣùgbọ́n nítorí internecine war, nítorí ogun ń ló fa àpapọ̀ gbogbo àwa Ọ̀yọ́, Ẹ̀gbá, Èkìtì, Ìjẹ̀bú, Oǹdó, nkankan tí ó fi di pé àwa à ń pera wa ní ìran Yorùbá. Èdè wo ni gbogbo wọn ń sọ? Èdè wo ni wọ́n ń sọ nígbà yẹn? Wọ́n sọ pé àwọn kan sọ Òǹkò, àwọn kan sọ Ìbọ̀lọ́, àwọn kan sọ Mọ̀fọ́lí. Irú ní síbi tẹ́mi ti wá, Ìbọ̀lọ́ ni wọ́n máa ń pè wá ní Yorùbá Ìbọ̀lọ́. Yorùbá Ìbọ̀lọ́ wọ́n á sọ pé àwọn kan sọ Èkìtì, àwọn kan sọ èdè Ìjẹ̀bú, wọ́n á ní èdè Ìjẹ̀bú ni ọ̀rí pé Ìjẹ̀bú ni wọ́n ń sọ yẹn ni. So ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ Yorùbá gangan? Mi gbọ́. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ èdè Yorùbá gangan? Mi ò lè sọ ṣùgbọ́n èmi rò wípé lẹ́yìn tí Ọ̀yọ́ Empire fọ́ ni ọ̀rọ̀ Yorùbá bẹ̀rẹ̀. Ìgbà tí Ọ̀yọ́ Kàtúngà, gbogbo ayé Ọ̀yọ́ Kàtúngà, Ọ̀yọ́ Gbòho, wọn èyí sọ pé Yorùbá Ọ̀yọ́ Kàtúngà, Ọ̀yọ́ Gbòho ni wọ́n máa ń sọ gbà yẹn, wọn èyí sọ pé Yorùbá Ìgbòho, wọn èyí sọ pé Yorùbá Kàtúngà ní gbogbo ìgbà yẹn. But when this Ọ̀yọ́ Empire, ìgbà tí Ọ̀yọ́ Empire tó forí sánpọ́n tó wó, òun ni ọ̀rọ̀ pé Yorùbá ń gbogbo wa, Yorùbá ń gbogbo wa. Then internecine war started dying down. And people were coming into groups. Groups were coming to form a larger group. Lórí ọ̀rọ̀ Yorùbá. Títí di òní, bá a ṣe ń sọ yìí, Ifẹ̀ kò lè gbà pé Ọ̀yọ́ ló lórí òun. Ọ̀yọ́ ò lè gbà pé Ifẹ̀ ni olórí òun, which is feasible, which is so glaring up till today. That's one of the problems confronting us. Onímàgòmágó tí Yorùbá Yorùbá jẹ́ yẹn, èmi fi pé onímàgòmágó yẹn èmi rò pé ó yẹ ká change Yorùbá yìí ká wá nǹkan mi. No ma mo go in line with Fashugba in the sense that wọ́n ní ènìyàn tí ò bá fókun aláǹtakùn nílé mọ́ aláǹtakùn ló yẹ kó pa.
ẹni bí aláǹtakùn tó bá ń ta okùn rẹ̀ káàkiri inú ilé ní 2,000 times, except you get rid of aláǹtakùn, cobwebs will still continue in the house. So this has to do with question of mindset. Tẹ́ bá wo ọ̀kan lára tí mo suggest ni pé changing of mindset is a serious matter that we need to do. Ìwà ọṣẹ yìí fọṣẹ lẹ̀ o. Èmi rò wípé ọ̀rọ̀ tá a bá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa gbogbo orun tá à ń sọ wọ̀nyí náà tó bá gbọ́ ẹni tó bá ní rònú pípé tó sì ní bẹ̀rù Ọlọ́run yóò mọ̀ wípé ó yẹ kóun ó yẹra kúrò nínú ìwà rádaràda ìwà mọ̀gòmọ́gó. So it's a question of mindset, changing our name. Ibi ìgbà táwọn èèyàn bá di Christian ni ọmọ tó jẹ́ pé Ṣàngódè yìí ó ní a ní òun fẹ́ di Jésù dè yìí. That doesn't change his or her character, except there is a change of mind indeed. Just sir, right of the way, sir. Yes. Question yẹn ó sì tún sì stand. Tí mo ń fẹ́ sọ ń bẹ̀ ni wípé because there is no written history of Yoruba in the earlier stage. Bẹ́ẹ̀ni. Òun ló fi di àríyànjiyàn yìí. Bẹ́ẹ̀ni mà. Adẹ̀ ti pín ní Yorùbá yẹn mọ́ ara wa. Bẹ́ẹ̀ni. Èmi ò bá ní kò sí bí a ṣe lè change ẹ̀ àyàfi tí a bá máa jẹ́ Odùduwà. I think so. That is why. Odùduwà yẹn náà. Ẹ ṣe mà. Ẹ máa rí pé Odùduwà. Àwọn náà ní ó bí Amúrúdàbí Lámúrúdù. Ẹ máa rí pé Odùduwà state gan ni wọ́n kàn pass. Ọ̀kan bí gbogbo ẹ̀ṣá. So Yorùbá yẹn àti Odùduwà yẹn là bá wò torí kò sí bí bá ṣe lè change orúkọ wa. Mo agree ma. Mo agree ma. Ẹ ṣe Mo agree. Torí kò sákọọ́lẹ̀. Gbogbo ẹ̀ ọkàn takora wọn. Ó yẹ ká conclude kí gbogbo wa ká understand ká dẹ̀ di kan mú nínú méjèèjì. Ẹ ṣe sà. Yes, I think Odùduwà is more reliable. Honestly. Ẹ máa rí pé àwọn tó ń agitate fún state wọ́n sọ pé ẹjẹ́ sọ pé Yorùbá state Odùduwà state ni wọ́n ń lépa. Ẹ máa rí pé Odùduwà state ni wọ́n ń sọ all the time. Let us have Odùduwà state. Let us have Odùduwà state for the Yoruba people. That is what they are saying. Wọ́n sọ pé let us have Yoruba state for the Odùduwà people. Because there might be problems, there might be some challenges concerning the idea of naming Yoruba state or Yoruba country. Anyway, nínú àpéjọpọ̀ ẹ máa bá wa think about, because ìwà màgòmágó yìí ó rampant láàrin àwọn ọmọ Yorùbá gan. Ó pọ̀. Ẹjọ́ mà. Ṣé mo lè sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni o. Màgòmágó tẹ̀ ń sọ yìí náà tí àwọn bàbá wa tó máa wù. Ẹ rí i pé wọ́n ní pé ńgbà tí láyé àtijọ́ kò sí màgòmágó pẹ̀lú àwọn bàbá wa. Ṣùgbọ́n wọ́n ní pé tí wọ́n bá lọ sí oko, àwọn nǹkan oko, wọ́n á kó sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Bẹ́ẹ̀ni. Wọ́n á fi kíní lé. Bẹ́ẹ̀ni, trade by barter. Iye tó bá dẹ̀ jẹ́, wọ́n á fowó sí wọn ní jí ẹrù. So èmi rò pé bóyá màgòmágó yẹn ó ṣe ìṣẹ̀lẹ̀ ni. Àwọn bàbá wa wọ́n ní integrity tẹ́lẹ̀. Tó pọ̀, wọ́n ní integrity tó ga. Gbogbo àwọn àdàpọ̀, Hausa, Igbo, gbogbo ẹ̀ tó ń dàpọ̀, gbogbo ẹ̀ ló kó bá wa. I agree. A ní integrity tẹ́lẹ̀, kí ẹ bá bá ṣe ń gbọ́. Very strong, very strong integrity. Yorùbá people, we have integrity. Ọmọlúàbí. Àkóbá ló kó bá wa. Àkóbá ni o. Then. So àkóbá ni o. Àfi tá a bá yàgò, tá a bá ní tiwa, a tú gbogbo ètò lágbára Ọlọ́run. Amen. Akíọlá àwọn ló kàn. Hello, Honorable John ló kàn. Hello. Honorable John. Akíọlá ló wà lókè, wọ́n ti náwó ti pẹ́. Ẹ ṣeun. Àwọn náà wọ́n dà ní sí, àwọn ní sọ̀rọ̀ sí. Ẹ̀ka ilẹ̀ ẹ̀mọ́dé káájú lórí eléyìí o. Mo kí yín lágbà, mo dẹ̀ kí yín ní tọkùnrin àti tóbìnrin. Yorùbá mi lè má dùn dáadáa o, but nǹkan tí mo fẹ́ sọ ó ṣe díẹ̀. Professor Ajibade mo kí yín, ẹ kú ìjókòó. And I thank
Pastor Dr. Okebiorokosi, because without him, maybe this program would not have been possible. And prior to this, he has always wanted to be you like a cool in one way or the other, and we should appreciate him for this. Yeah. I want you to sorry, but one fundamental question, Mokofe post the professor. Somebody mentioned in language where that came recently, and I saw this program on the BBC. Yeah. Although I noticed that you didn't answer that question precisely. I understand that because this may not necessarily be the forum. You can't answer everything. And then, of course, knowledge too is, knowledge, we're always learning from people as well. Exactly. But then, the more they notice, there's issue about history of Yorubas, yeah, and indicator that, or maybe it be bilateral or be a Palestinian, I'm just trying to say, I'm not a specialist in this area, but my belief, Yoruba is an ancient civilization. So, Chiko Basi, me mo wey yapa mi le to po ni isoju eyin agbalagba te saju wa money but tí ó bá so ti to ni di nǹkan kò ní pé bóyá Palestine láti wá bí Egypt láti wá bí pé kò lè pé there's some element of truth in it. Exactly. Coming to the language issue, ohun Odùduwà yẹn sir, mo rò pé some of these things about gba àwọn èèyàn wa ní ààyè, not necessarily in this forum, but we have to find a way where we can pull knowledge together. Yeah. And with the notice where Dr. Pastor Okebioro, he mentioned something about Yoruba dictionary. Yeah. Although I'm digressing, but it would be a form, but tabani the internet resources, which how we're going to fund it, I don't know. Which we're going to use to to encourage people, our question to pose them is, Boya, tabak on internet, you will be very surprised, sir. Many people have done research on an individual basis, and I will put a little bit of light myself. I'm not an historian, but I traveled to Egypt, sir, and I knew what I saw. And that's why I'm sharing this with you today. Though ìlú no be mi sí níbí báyìí, but a lọ sí lẹ́yìn bàtà kéré kéré mo notice pé àwọn tó máa ń dífá fún àwọn ọba wa aṣọ funfun náà máa ń sán sídìí, wọ́n dẹ̀ máa ń gbé àpò dání. So gbàtẹ́ mi lọ sí Egypt as a student, ṣe na pàwọn Egyptians, their history has been over 3,000 to 5,000 years old according to àwọn òyìnbó yìí. But their history is carved on a stone. If you go to Kings of the Valleys, Babalawo wọn tó ń dífá fún Pharaoh, bó wọ́n ṣe dress ní ilẹ̀ Yorùbá gidigidi, bó ṣe dress náà nìyẹn. Bẹ́ẹ̀ni. Èèyàn dúdú ni pé in the fact pé wọ́n paint wọn. Egypt's civilization is an amazing civilization. They have paints. They depict people from different culture. Yeah. Bí America ṣe wà lẹ́nìí àti bí Britain ṣe wà, bẹ́ẹ̀ ni Egypt àti Ethiopia no ṣe they live side by side. They go to work together. Tẹ́bá wo Bible dada. And when you cite the scripture, you will see Egypt, Ethiopia. They tend to go to work because bí ọmọ ìyá tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. So àwọn àtàjẹ́ ìran Yorùbá wọ́n refer sí wa as Nubians torí pé dúdú yàtọ̀ sí àwọn Ethiopians. Tẹ́bá Ethiopian, Ethiopia will tell you pé àwọn kì í ṣe African or whatever. It's historical, but along the line, bóyá ajẹmọ́ra wa bí tọmọ tìyá ni wá. So Ethiopia ní ancient civilization and they can write. They have their own unique alphabet, which is not I think Yoruba, we call it Romanic character. I believe we have our own alphabet. Then we have our own alphabet. What it is, I don't know. Because the in the southeast, they have their own unique alphabet. They call it Insibidili or something like that. Before the arrival of the British, they said we write Tabawo because we have a lot of trade with Mali. If we go back to Songhai Empire,
they have a lot of literature. Yoruba write in Arabic before. Yoruba, historically, so I'm a historian, I thought you would have known this. So if you're not aware, if you're aware, maybe you've not studied. But Yoruba is written in form of Arabic in the past. So coming back, why is it that can Yoruba be an international language? Yeah, yes, Yoruba can be an international language. In fact, should it be a debate at all? Yoruba is already an international language. Why? Because in the time how did they emerge? They emerged through warfare by dominating the people and oppressing people and introducing their culture, and they destroy others. That's what civilization, that's how that civilization tried. They go somewhere, they conquer it, they destroy other civilization so that their own civilization can thrive. Alexander the Great did that when it was when he got to Europe, wherever. Alexander the Great, he did that. Napoleon, recently, Europeans, he destroyed everything in Africa, in Egypt. Àwọn pharaoh, àwọn statue, because they were so surprised when Yoruba were civilized. They don't want other people to know about you, but you can do all this. They destroy it. So, coming to the issue of Yoruba, when Yoruba is more history, more than we do about us. They don't want, we need to understand where politics not one be by. Of course. Coming to research, in Egypt here, they have so much information about Black people. And what in Egypt in Egypt, most of them, and this is from Ottoman Empire. I want to go religions or West Africa. They kill most of them. And what they call them the Nubians. And there is Nubian village. So anyway, this is not an history, Kenibo. My question to you, some of the things that you said concerning the language, it may be the secret to some of the information we are looking for. So, where did it come from? When you become an Ileife, maybe about Ife may know more about this, because I saw some of this documentary. So maybe that should be an indicator for somebody like you, sir, a historian, Mr. Fashuba. This is your specialist area. So I cannot, but you will know more. You have better leverage to find out more information. Of course, we can contribute. We should be raising funds because a lot of things have been discussed. Government will not fund anything. We know that. At all, not at all. So coming to Dr. KABIRU, we should find a way where we can raise funds. Yeah, it will be private. It's going to be private driven. If we're going to wait for government, it will never be done. We can see clearly. They're suppressing us. They're suppressing us. They don't want history. And if people don't talk, if you don't know your history, the civilization is dead. It's dead. So if we want a civilization to thrive, even you can see, be Yoruba, pushing propaganda Yoruba, it's not because we went to defeat anybody. It's because the culture is so powerful. Some people know about the culture. They saw the beauty of the culture. In literature, the way of life, we will never have neuter, whatever. No, it will happen. Yeah. Yoruba is unique. Yeah. It will be an international language. It's international language already. Brazil, Cuba, Peru, Argentina. Then Indian teaching a language is fantastic. Why should we have problem with that? The more people that teaches the language, the better. And it's about more is so Yoruba gidi gidi. They will come from wherever part of the world to come and learn it in Nigeria. And we've been seeing a number of that. When you go from way of Austria, then there is this Oyinbo guy, it's my boo no. From Portugal, me wrote a request. Ọ̀yọ́ Aláàfin ni ló wá ó ní Ìṣọ̀lá, that's the guy. Yeah, Ìṣọ̀lá. Tabari, he speaks Yoruba fluently.
he comes to learn the culture, he can dance. Because he went to, I'm sorry, he knows how to dance. Yoruba is a very rich language culture. Ìjọ oríṣiríṣi, tá bá fẹ́ lọ Ògún, ìjọ Ògún yàtọ̀. Tá bá fẹ́ ṣe politics, ìjọ politics yàtọ̀. Pé ọba yìí ò ní jẹ, eléyìí ò ní jẹ, bọ́dẹ̀ ṣe máa ìlú yẹn náà yàtọ̀. Yoruba has interesting beats for different occasions. So that's that. But coming back to 2 points I want to make. Wait, sir, you are we have so many educators in Yoruba land. Yes. But the tragedy befalling Yoruba people is the people that represent us, that project our traditions. How much do we teach them? How literate are they? They are the one, because they don't have a role they play in government as such, but they go out of the country to represent us abroad. How much do they know? In terms of our integrity, in terms of the value of Yorubas, how much do they keep? How much do they project to the community? But I'm sorry, this is lacking. Where you see them is unbelievable. Can Yoruba, somebody adding Yoruba that represents Yoruba symbol, colluding with an outsider, to pollute a land, to rip us. To rip us, thank you, sorry. To rip us off of our valuable. Again, so my question is, please, you are the educationist, you are the, how do we, Shamo, how do I put that? To just give a picture of what I'm trying to say here. Yeah. When you look at the Tsars in Russia, the Tsars, they take the king, before they even mount the throne, they will have taught them the history of the country, understand the politics of the, of the land. If foreign people come to your land, you don't allow them to come and rip you off, to spoil your country, to spoil your environment. But in Yoruba land, that's what we're seeing. If you're talking Wago that they've poisoned the land, let this be released, people are going to be dying down the line. We don't know the consequence of the action of the foreigners in our land. That's one thing. So how will you help us to educate those who represent us, that project our culture, not only abroad, even locally, to preserve our community, to preserve our language and our culture? That's one. And then secondly, to the women who are the family. Yeah, the women that in Yoruba culture, women is almost everything in our community. Iyalode is the one that looks after the children, and things like that. Now, our women, they are very, I think they tend to, let me just give you 2 examples. Question I'm writing it up, sorry. When it comes to Yoruba and the lady, everybody wants to become European. While around Indian, I want to cook, 30 gay, 30 manufacture. But why are we not happy to display our culture? Yeah, I mean, what you could 30 gay, how do you represent the Yoruba in that manner? And then we are complaining, but our culture is dying. Our children can't speak English because the women they're in the house and they teaching the children. I want to get Yoruba couple. The children can't speak Yoruba. Why? Anyway, that's it. I have to put it there. So how do we educate them so that they can promote the culture? Because it's through the women and through the children that the culture, manifests itself in the society. Thank you. Ṣé wọ́n ti ṣàlàyé fún wa nísìn abẹ́ ń béèrè ọ̀rọ̀. Àlàyé lèmi fẹ́ kà sí nítorí wípé bí irú fọ́rùm tá a wà à ń ṣe náà ìdánilẹ́kọ̀ọ́ ní kíláàsì, ìdánilẹ́kọ̀ọ́ níbi tí wọ́n bá pè wá gẹ́gẹ́ bí ìpàdé àpérò nǹkankan gbogbo bí tá a ti lè mọ educate àwọn èèyàn náà nìyẹn. Bàbá wa Akínọlá sọ̀rọ̀ nípa ẹ̀sìn báyìí bí ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n tún fún wa lóye nípa àwọn nǹkan tó ń ṣe relating our culture with other parts of the world and so on. And it's very educative and at least àwọn nǹkan tá a mọ̀. Oh, sorry.
Yeah. Very, very. Question méjì mo béèrè o, mi rò pé gbọ́ dandan nígbà náà. Mo gbọ́, èmi gbọ́ dáadáa. First question ni pé àwọn tó represent àbí àwọn ọba wa. Àbí àwọn ọba, how can we educate them? I kí educate ọkọ tó máa ń tó oyè. So tó bá gun orí oyè, okay, mi fẹ́ dárúkọ because. Ìyẹn dàbí ìmọ̀ràn ni. Ìmọ̀ràn kọ́ question ni because Yorùbá ni one of the highest educated people abroad. Yeah, when you look at Tabawa Odunsinsin, he's one of the best students in mathematics all over the world, not just in Nigeria. She won the best student, and we have many of them like that. First doctor to bring out a child, an unborn child, to perform surgery, is a Yoruba person. And we have them all over the world like that. Brother, I keep questioning brief. And so my question is, I want to represent culture be àwọn ọba wa. Culture gorí oyè. Nobody teaches them about the Yoruba history. It's okay. They teach them, sir. Come on, teach them. Why will somebody bring a Fulani to come and take over your land? Ẹ jẹ́ kí wọ́n dá yín lóhùn ìbéèrè tẹ́ béèrè. Because tó bá tún ti pọ̀ jù bẹ́ẹ̀ yẹn, á tún clumsy. So ẹ jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n. Ẹ jẹ́ kí n sọ gbólóhùn méjì péré ni màá sọ. Ṣé rí mindset ẹnìkọ̀ọ̀kan ló yàtọ̀. Wọ́n máa kéèyàn ọmọ ọba lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. And I know what it is. Kí èèyàn ó tó jọba, ìtàn ni wọ́n ń ṣe nípè bí oòrùn ni wọ́n ń ṣe nípè bí o. Nílé ìyá tèmi náà ọba ni wọ́n ń jẹ nílé ìyá tèmi náà. So mo mọ àwọn nǹkan wọ̀nyẹn. Wọ́n máa ń sọ ìtàn. Ṣùgbọ́n ẹ já lọ sórí tí Mr. Fasugba sọ, irú ìtàn wo ni wọ́n sọ fún wọn? Ebi tàn táwọn náà bá gbọ́ ni tí wọ́n bá mọ̀ ni. Àìsàkọsílẹ̀ láti ìpìlẹ̀ ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Orò ìdílé nǹkan bí ìlú ṣe bẹ̀rẹ̀ gbogbo ìtàn wọ̀nyẹn wọn lè ṣe kán mọ́ sọ fún ẹni tó bá máa jọba o. Kó tó di pé wọn ò jáwé oyè lé lórí, wọ́n máa ń sọ. Ṣùgbọ́n ìtàn Yorùbá ní tá à ń sọ èyí tó jẹ́ problem. Ìtàn ìlú kọ̀ọ̀kan ò kí ń sábà wà problematic. Ànílẹ̀ Yorùbá ìtàn ìlú méjì náà ni wàhálà tó jẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún gbogbo àríyànjiyàn wọ̀nyí, Ọ̀yọ́ àti Ifẹ̀. Ibi tí wàhálà wà tó le jù sí nìyẹn. So ẹ jẹ́ ká fi ìyẹn lẹ̀ gẹ́gẹ́ bí atọ́kùn ètò ṣe sọ. Tá a bá ní ká máa họ bí ènù yóò tó aṣọ hun o. Tá a bá ní ká máa hun bí ènù yóò tó aṣọ hun. Wàhálà lè ṣẹlẹ̀. Tá a bá ní ká máa go deep down. But the truth is that they tell them history of their towns. Not the history of the Yoruba. Professor, nǹkan tí alàgbà Akínọlá ń try láti sọ ni wípé in addition to that, àwọn ọba wọ̀nyí ó yẹ kó máa jẹ́ kí wọ́n mọ implication pé wọn ò gbọ́dọ̀ máa allow foreigners kó máa ṣe oríṣiríṣi ní ilẹ̀ wọn tàbí kó máa embrace àwọn àlejò débi pé wọ́n máa kó ọrọ̀ ajé wọn. Àbíkọ́ máa wá ṣe àwọn èèyàn wọn ní ṣùtá. Bẹ́ẹ̀ ni, èmi náà mọ ibi tí a ń sọ. Ọ̀nà wo ni wọ́n lè gbà wá educate wọn. Mo mọ ibi tí alàgbà Akínọlá ń sọ, mo mọ ibi tí wọ́n ń sọ, èmi mọ ibi tí wọ́n ń sọ. Mo mọ ibi tí wọ́n ń sọ dáadáa. Ṣé rí ìjẹkújẹ ló wà lára tó ń ba ayé jẹ́. Mo mọ̀ ìlú kan tó jẹ́ wípé àwọn Fúlàní wọ́n ti fẹ́ ra gbogbo ilẹ̀ wọn tán pátápátá, àwọn ọmọ ìlú gan ò sì rí lẹ́rà. Níbo ni ẹ ti gbọ́rú ẹ̀ rí nílẹ̀ Yorùbá? Ṣé irú tàn yẹn ni wọ́n sọ fún ọba yẹn? Wọ́n lè sọ irú tàn yẹn fún láíláí. Ìfẹ́ ẹnu tiẹ̀ ń ló fi ṣe tó fi gbé gbogbo ilẹ̀ lé Fúlàní lọ́wọ́. So how do we undo that? It's a complex matter. Along that line, it's a very serious one. It's a complex matter. But ìwọ̀n bá ìgbà. Àbíkọ́ búra, tí wọ́n lè gbé wọn búra ni, wọ́n tó fi wọ́n jọba. Tí wọ́n bá máa ṣẹ́mọ̀, wọ́n á ní ọba lónìlẹ̀, àṣà ọba lónìlẹ̀, ńlọpọ̀lọpọ̀ wọn máa ń lò. Ṣùgbọ́n a ti ráwọn tó ń gbé ọba mi lọ ilé ẹjọ́ o, tí ọba tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ débi ilé onílẹ̀, tó nítorí pé òǹjọba yóò kàbùkù. Ayé ìjọ́ òun. Ọba bá lérí ohun gbogbo ni bọ́ba bá róbèrè tó bá náwó sí tó bá lóun fẹ́ kò sí ẹni tó lè sọ pé no láyé àtijọ́ ṣùgbọ́n nísìn wọ́n ń gba ìyàwó ọba gan ní ayé àtijọ́
wọ́n á máa kọrin fún Aláàfin ni wọ́n á ní ìwọ la rí bá wí ìwọ la rí bá wí ìwọ tó gba ya wọn tó gbà ya wọn ìwọ la rí bá wí ṣùgbọ́n nísìn bẹ́ẹ̀ yẹn bá gba ya nìkẹ́ni yìí sọ ọba yìí ṣèjòyè wọ́n á fọlọ́pàá gbé wọ́n á ṣe oríṣiríṣi ni láti lè sọ pé ọba ò fi gbogbo ara níyì mọ́ gẹ́gẹ́ bíi tàtijọ́ nítorí ìjẹkújẹ sì ni lọ́pọ̀ ìgbà ìwà jẹgúdújẹrá. ẹ ṣé professor ẹni tó tún kàn báyìí ni honourable John. ẹ kálẹ́ o inú mi dùn fún àyè tẹ́ fi gbà mí mo dẹ̀ mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ síwájú mi. ẹ jẹ́ ká rójú yín o. Ibi tí mo wà dáàkì ni mo dẹ̀ lè pútẹ̀ pọ̀ tó dáàkì. So Jerry òtítọ́ ọbẹ̀ kò lè ní ká má sọ̀hún mo fẹ́ béèrè question kan kí n tó sọ̀rọ̀ mi question tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ alàgbà wa tó ń dá wa lónìí wípé ìgbà tó Odùduwà wá sórílẹ̀-èdè Yorùbá báwo ló ṣe gbọ́ èdè Yorùbá báwo làwọn Yorùbá ṣe gbọ́ èdè ẹ̀ kọ́kọ́ bá a dáhùn yẹn. Okay. Jọba mi pa kínní. Hello. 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 Ẹ máa sọ ìjọba. Láti lè dáhùn ìbéèrè yín yẹn títàn sọ fún wa ni pé ìtàn kan tó sọ yẹn o ohun tó sọ ni wípé ìgbà tí Odùduwà dé ó bá àwọn ìran kan tí wọ́n ń pè ní Ùgbò kì í ṣe Ìgbò Ùgbò àwọn yẹn sì wà ní Ẹ̀pẹ́ lẹ́gbẹ̀ẹ́ Oǹdó in between Ilé Ifẹ̀ and Oǹdó títí dòní gẹ́gẹ́ bí ìtàn yẹn ṣe sọ ṣùgbọ́n èyí náà jẹ́ ká wò ó ìgbà táwọn òyìnbó dé àwọn òyìnbó amúnisìn tí wọ́n dé níjọ́un báwo ni àwọn èèyàn wá ṣe ń gbọ́ ohun tí wọ́n ń sọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀ ń pa àpèjúwe oríṣiríṣi ọ̀nà lèyẹn ń gbà kọ́ èdè and tíbi tí ogun bá wà tí ìbọn wà tí èèyàn fi gbàgbára lọ́wọ́ èèyàn túláàsì ń báyàn sùn ọlọ́ọ̀fẹ́ yẹra ń bó lọ́fẹ́ yẹra sí tí túláàsì ò ní báyàn so àti kọ́ èdè kò nira by fire by force nípa ipá nípa ìbọn. ẹ ṣe sà ẹ má jẹ́ ká gbà sí kò rọpẹtẹ ẹ ti dáhùn nǹkan tí mo fẹ́ béèrè ó tẹ́ mi lọ́rùn o kò tẹ́ mi lọ́rùn ìyẹn ti kọjá ẹ ṣe gan ni ṣó ti yé yín ẹ ṣe gan ni. ìkejì àlàyé tèmi fẹ́ ṣe ń sìn ni pé mo fẹ́ kẹ́ ká farabalẹ̀ ká fi ọkàn bá nǹkan tí mo fẹ́ sọ yìí lọ. mi ìdẹ̀ ní pẹ́ one kò tí ì sí ènìyàn lórílẹ̀-èdè alàyè yìí tó lè mọ ìpìlẹ̀ bí Yorùbá ṣe jẹ́ kò sí ìyẹn ní. ìkejì àwọn òyìnbó àwọn kọ́dọ̀kọ ìtàn Yorùbá àwọn Arabs ni ká ní mo ti mọ̀ pé tọ́pìkì yìí máa wá ní màá ti gbé orúkọ èèyàn kan jáde tí máa ní káwọn èèyàn lọ wò lórí Google. Samuel tẹ dárúkọ mo ti ka ìtàn ẹ̀ kò correct ṣe rí most of ìtàn táwọn èèyàn wọn máa ń sọ nípa Yorùbá ibi Odùduwà náà ti ń bẹ̀rẹ̀ wọ́n fi gbogbo ẹ̀yìn sílẹ̀ síbi Odùduwà has nothing to do with Yorùbá ẹ má jẹ́ ká tiẹ̀ máa mention ẹ̀ it's a disgrace because oko ẹrú la fẹ́ jókòó sí yẹn àdẹ̀ ń ṣerú Egypt ẹ má mention Odùduwà is a stranger to us totally ẹ gbàgbé sáìdì ẹ̀ now gẹ́gẹ́ bí nǹkan tí man Arab yẹn kọ nípa ọ̀rọ̀ Yorùbá èmi ò ní káwọn èèyàn accept o but ìjọ a lè Google ẹ̀ but mi ìmórúkọ ẹ dání sí máa yẹn sọ pé ní ìgbà Babylon nígbà tí Nebuchadnezzar wà lórí oyè Nebuchadnezzar own control 2/3 of the whole world 2/3 of the whole world Nebuchadnezzar control àwọn ìran kan wà ń bẹ kò sẹ́ni tó mọ̀ wọ́n kàn wà ní sáìdì kan ní pààtì kan ṣá pààtì yẹn náà wà èdè tó ń sọ yẹn nìkan náà máa fi ń júwe wọn inú mi dẹ̀ dùn pé alàgbà wa tó kọ́kọ́ sọ̀rọ̀ gbàrà wọ́n ní wọ́n mẹ́ńṣọ̀ èdè yẹn ọ̀rọ̀ yẹn wọ́n ní Yorùbá
mo sọ kí ni ẹ fáwọn kan àwọn níbo mo ti gbọ́ bẹ̀ pé Yorùbá ni wọ́n ń sọ mo ní wẹ́ kò yé ẹni ibi tó yé dé ló ti ń sọ̀rọ̀ ní agbègbè táwọn èèyàn yẹn wà Yorùbá ni èdè tó ń sọ Yorùbá from there kí dẹ̀ ní iṣẹ́ wọn òrìṣà náà ń bọ ibi tọ́lọ́run ti bínú sí wọn nìyẹn ibi tí ìbínú Ọlọ́run kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí wọn nìyẹn nígbà tí Nebukadnessar tó kúrò lórí oyè tí Cyrus àti Darius tí wọ́n gba ìjọba ibẹ̀ ni wọ́n ṣe kí ni wọ́n move àwọn ìran yìí wọ́n move wọ́n dé Nubia wọ́n dé Sudan wọ́n dé Egypt gbogbo bí tó ń dé yẹn practice yẹn náà fẹ́ máa practice kí ló dẹ̀ ń fà á practice yẹn òun náà fi ń lé wọn tó bá débì yìí wọ́n fẹ́ practice ẹ̀ wọ́n á lé wọn gbogbo àtó dé Egypt wọ́n find out wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Egypt wípé ó bá ìlànà àwọn mu torí òrìṣà náà ń bọ ní Egypt by so doing ìgbà tí wàhálà dé wọ́n move ibi tó dé is a virgin land totally kò sí nǹkan kan bẹ́ẹ̀ and they go as a family ẹ̀dẹ̀wọ̀n tí family bá débì kan occasion kan máa wà tó jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní spread but ìgbà tí òwò ẹrú dé ìgbà yẹn làwọn èèyàn sọ pé àwọn èèyàn kan wà ń bẹ̀ yẹn wọn ò mọ nǹkan kan òkú tùpẹ́ẹ̀tẹ̀ ni wọ́n lọ bẹ̀ sí kó wọn ibi tí migration ti bẹ̀rẹ̀ nìyẹn tó jẹ́ pé gbogbo àwọn tá à ń gbọ́n sí pé Brazil kìíní kan ìgbà yẹn ló ń kó wọn mo kàn ń tà láti kọ́ tiẹ̀ ní o mi ò fẹ́ go deep gan so níbi nǹkan tèmi kà mo kà á ní kí n ṣe pé mo kàn ń fọ́ọ̀mù ẹ̀ lórí mo kà á ní. now àrísìn wípé èdè yẹn ó continue true tẹ bá wò Allah táwọn Muslim ń pè é sí kí ni ibo ni Allah ti bẹ̀rẹ̀ Allah is a translation of Eli àwọn Hebrew náà ń lo Eli òun ní development yẹn òun ló come to be Allah ẹ lè lọ ṣe research yẹ o so yígbà à ń sọ wọ́n ń pe èdè wa ní Yorùbá sí development ló dé bá Yorùbá ni wá Olúwa dẹ̀ nífẹ̀ẹ́ wa ṣùgbọ́n torí akẹ̀yìn sí Ọlọ́run à ń sin òrìṣà inú Ọlọ́run kò jẹ́ kí inú Ọlọ́run dùn ó jẹ́ ká wọnú ẹrú lọ tó fi tí a jẹ wá gan seriously but bí dà pé bí ojú ṣe rí lásìkò yẹn àwọn èèyàn ò ká sí ìyà wọ́n bìlíì pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé nígbà yẹn ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ wa tẹ́ bá gbọ́ nǹkan tí Mr. Banji Akíntóyè sọ wọ́n ní bàbá kan sọ fáwọn wípé ìran Yorùbá wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn gan-an tẹ́ bá rántí ọ̀rọ̀ yẹn Ọlọ́run nífẹ̀ẹ́ wọn gan òtítọ́ gidi ni ṣùgbọ́n nígbà tí mò ń gbọ́ onírúurú nǹkan táwọn èèyàn ń give well kí ni ẹ ń ṣe mí lára because why a lè change orúkọ wa tá bá lè fẹ́ change ẹ̀ a lè pé lódùdúà ẹ wo Congo ṣe bí ìlú mẹ́ta ló ti pín Congo sí Zaire Congo Brazzaville ṣe bí Congo ni ṣe ti rí pé ibi mẹ́ta ló ti yọ kó lára wọn ẹ lọ wo Tanzania Brazzaville ṣe rí pé bẹ́ẹ̀ yẹn ni so tá a bá sọ pé káwá change ẹ̀ sí orúkọ ẹni tá a gbà lálejò that will be too deep ó bù wá kù so nǹkan tẹ̀mí fẹ́ tí mo kàn fẹ́ nǹkan tó tẹ̀mí kàn fẹ́ ká mọ̀ ní wípé nípa ti funding pé kí a lè ṣe research láti pé àwọn èèyàn wa kó lè mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ Yorùbá kó lè gbé Yorùbá lárugẹ láì jẹ́ bá a gba ìlú wa à ń control ìlú wa kò lè ṣeé ṣe àwọn òyìnbó wọ́n set up committee gọ́ọ̀mẹ̀ntì ló máa fund díẹ̀ á lọ ṣe research lórí nǹkan kan lórí ọ̀rọ̀ wọn ṣùgbọ́n ìgbà tá a ṣì wà lábẹ́ Fúlàní ìjọba kankan ò lè gbè wá lẹ́yìn ṣùgbọ́n tá bá ti sọ pé ókè o a ti wà ní tiwa o fúnra wa la máa yan àwọn èèyàn tó bá sọ pé ókè ẹ lọ make research báyìí wá dẹ̀ lọ nítorí pé ìjọba Yorùbá dẹ̀ ló máa finance ẹ̀ so
so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn then kí ni mo tún rí wípé ẹjọ́ ẹ má bínú o mo kàn fẹ́ wọ àwọn pọ́ìntì tí mo tètè ṣe kíákíá brọ́dà wa. mo máa ráǹdì ẹ̀ up ń sí mo fẹ́ ráǹdì ẹ̀ up gẹ́gẹ́ bí vowels ní àwọn German tó bá fẹ́ rìfà sọmọdé wọ́n ní dior tó bá fẹ́ rìfà sí àgbàlagbà wọ́n ní inne alphabet àwọn German bí Yorùbá náà fi ń kà á inú mi dùn pé ìkan nínú àwọn atọ́kùn wa sọ pé àwọn gbọ́ èdè yẹn Yorùbá náà fi ń ka èdè wọn náà fi ń ka alphabet wọn Yorùbá ní a b d e bó ṣe ń kà á nìyẹn because èmi náà gbé bẹ̀ anyway ẹ má jẹ́ kí n gbà wá lásìkò ìbá nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn Olúwa tọ́ wa sọ́dọ̀. ẹ ṣé gan ni ẹ ṣé ẹni tó kàn ní ìsìn bàbá Ọmọjọlá. ẹ kú ohùn ẹ kú ìkàlẹ̀ ẹ sì kú ìfaradà mo ṣe àkíyèsí pé Pọfẹsọ Ajíbádé kò mọ̀ pé àwọn ẹ̀yà kan jẹ́ àkókò ní orílẹ̀-èdè Yorùbá gbogbo àpèjúwe tó ṣe ìtọ́ka sí kò lè dárúkọ àkókò rárá ká fi yẹn sí apá kan ẹni tó ń sọ̀rọ̀ kẹ́yìn ó sọ̀rọ̀ Ùgbò ní ìpínlẹ̀ Ondo àdúgbò kan wà tí ó ń jẹ́ Ùgbò nítòsí Òkìtìpupa ọba ibẹ̀ ó sì ń bá Ọọ̀ni ó bẹ̀rẹ̀ látòrí Ọọ̀ni àná kó tó dorí Ọọ̀ni òní ó ń bá ja ìjàkadì pé àwọn ló wá ń kó Ifẹ̀ lẹ́rú ní ìgbà náà pé ìyàwó àwọn ni Mọ́rèmi ìyẹn jẹ́ apá kan ọba yẹn sọ wípé Odùduwà òun ò sí lára àwọn ọmọ Odùduwà nítorí pé ẹrú àwọn ni Odùduwà jẹ́ atọ́kùn sọ wípé Pọfẹsọ Ajíbádé ó sọ wípé ní ìwádìí táwọn ṣe pé àwọn tí ó fẹ́ gba orílẹ̀-èdè wọ́n pè ní state pé wọn ò sọ pé wọ́n ń gba orílẹ̀-èdè Yorùbá pé ojú orílẹ̀-èdè Odùduwà náà fẹ́ gbà bẹ́ẹ̀ kọ́ àwa Yorùbá nation ni a fẹ́ gbà Yorùbá nation ni a fẹ́ gbà ìjà tí Professor Akintoye ń jà fún Yorùbá nation ni kì í ṣe fún Odùduwà ìyẹn bọ́ sí apá kan wọ́n máa ń sọ pé Ifẹ̀ ni ojúmọ́ ti ń mọ́ ó dà pé wọn ò mọ ibi tí Fiji Islands wà in the Pacific tó jẹ́ pé wọ́n wà 2 hours ahead of Australia sì wà some 23 hours ahead of Nigeria so wọ́n ti bá ní wákàtí tá a wà ẹ̀ báyìí wọ́n ti ń súnmọ́ ìrọ̀lẹ́ Monday lọ́hùn-ún pé Ifẹ̀ ní ojúmọ́ ti mọ́ yẹn ó ti di àṣepá òwe fún èyí tí à ń sọ à ń ṣe onímàgòmágó ẹni tó bá fẹ́ pé màgòmágó máa ń ra ó dàbí pé wọ́n ẹ̀jẹ̀ màgòmágó náà fi bí olúwa ní àkókò tí mo ti wá èdè wa pọ̀ nítorí pé orílẹ̀-èdè púpọ̀ la jẹ́ ó sì wà ní ìtàn wa pé kò mọ̀ tí Ọlọ́run fi fọ́ ilé ìṣọba Bẹ́ẹ̀lì àkókò ló ti balẹ̀ tí ní junction bẹ́ẹ̀ ni ní junction Jubilee ní Ìkàrẹ́ 4 kilometers away different language ni nítorí pé ìmọ̀ kan ni ayé ní èdè kan náà ní kí Ọlọ́run tó bínú sí wọn tó fi kùmọ̀ pọ̀ ilé ìṣọ́ yẹn mo rò pé a ò kó Russia lẹ́rú ìdókòwò wa kò sì kọ́ púpọ̀ ńbẹ̀ ó dà pé orílẹ̀-èdè Russia wọ́n pinnu láìpẹ́ pé tí school bá máa wọlé yunifásitì 3 ní orílẹ̀-èdè wọn wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ Yorùbá Yorùbá wà lára èdè 3 tí Russia tí wọ́n ní dètàmì pé wọ́n fẹ́ máa kọ́ kí ni mo ń sọ ìdí tá a fi pé ìjókòó yìí kalẹ̀
ó ṣeé ṣe yóò sì ṣeé ṣe kí èdè wa kó jẹ́ èdè àgbáyé, ó ṣeé ṣe kí èdè wa jẹ́ èdè okòòwò, ó ṣeé ṣe kí èdè wa jẹ́ èdè ìlọsíwájú. Mo rò pé ó kù sọ́wọ́ àwọn olùkọ́ni wa, àwọn ọ̀jọ̀gbọ́n wa, àwọn ọ̀mọ̀wé wa, tí Professor Fáfúnwá bá lè ṣe tí a sọ lẹ́ni 1975, kí ní ṣe tí kò ti gbòòrò sí jù bẹ́ẹ̀ ní wákàtí yìí. Mo rò pé àwọn ọ̀mọ̀wé wa, àwọn ọ̀jọ̀gbọ́n wa, wọ́n hùwà ọ̀lẹ. Àwọn adarí ẹ̀kọ́ wa ó dàbí wọ́n lọ sùn. Ẹ jẹ́ kí mo rò pé àjọ yìí la lè pè ní àjọ tó ní ìrònúpìwàdà. Ẹ jẹ́ kí a pè é kó kárí, kó ká oko. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà là ń hù nítorí pé a ò lọ́gbọ́n tàbí a ò lóye. Bíbélì sọ wípé àìlọ́gbọ́n àìlóye ó máa jẹ́ kí ènìyàn ó ṣubú, ó máa jẹ́ kó ṣègbé. Àpẹẹrẹ ọba Èkó ó ní òun ò bá ọba Yorùbá tan pé Benin ni bàbá òun wà. Ọba Benin sì sọ wípé òun ni ọmọ Oòduà, òun ni ọba láti ọ̀dọ̀ Ọ̀rànmíyàn 39 ní Benin. Tí ó bá jẹ́ 39 tí is 39 ló wà lórí oyè báyìí, tó wà lẹ́kọ̀ọ́ ní wákàtí sì sọ wípé òun ò bá Oòduà tan pé Benin lòun bá tan, tí ọba Benin tó sì jẹ́ number 39 in the line of Ọ̀rànmíyàn ló wà lórí oyè. Ẹ rí i pé ọba kan ò lọ́gbọ́n. Ẹ jẹ́ kí gbogbo wa ká pa ọ̀pọ̀lọpọ̀ kí a yòǹbo àwọn tí ó kàwé tí wọ́n sì ń kọ̀wé, àwọn tí ó lọ́gbọ́n, àwọn tí ó lóye, ká lè ṣe àtúnṣe tó péye. Kì í ṣe pé ká pa orúkọ wa dà, kì í ṣe òótọ́ ni pé gbogbo wa ni ìwà wa burú, kì í ṣe òótọ́ ni pé gbogbo wa là ń ṣe jàǹbá. Ẹ mọ̀ pé Ìlọrin jàǹbá la fi ń pè wọ́n, pé kí ní jàǹbá. Ẹjọ́ kí bóyá àwọn kan lè mute, èyí pé ìgbà tí àwọn tó ṣáájú mi sọ̀rọ̀ kò sáriwo. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi bí yín nú. Sùlù jàǹbá náà ń pe àwọn Ìlọrin. Yorùbá ò ń ṣe jàǹbá. Bẹ́ẹ̀ ni a ní sùúrù fún ara wa, a sì máa ń tẹ̀sí bí tí ayé tẹ̀sí. Yorùbá lè lọ rí ká o. Mi ì gbọ́ yín mà. Yorùbá lè lọ rí sẹ́ẹ̀. Mo ní wọ́n ń pè wọ́n ní, mi ì sọ pé wọ́n ṣe Yorùbá, mo ní wọ́n pè wọ́n ní Sùlù jàǹbá. Pé jàǹbá ni Sùlù Gàwárí fi gba adé. Àwọn Àfọ̀njá tí wọ́n gba adé lọ́wọ́ wọn, àwọn Límì, pé jàǹbá lọ fi gbà, wọn ò pé Yorùbá ní jàǹbá. Ìtàn tí arákùnrin Akínọlá tí ó sọ tó kà, àyè wà fún ìwádìí tàbí ìtẹ̀síwájú fún ìwádìí láti fi ìdí òtítọ́ láti fi múlẹ̀. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ìjókòó yìí kò sì ń ṣe òpin. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run fún ní ọpọlọ àti ààyè àti sùúrù láti pe àjọ yìí jọ. Má jẹ́ kí ètò ẹ̀ tó máa pè, má jẹ́ kó pẹ́ sí àsìkò yìí. Akínọlá sì ti sọ fún wa wípé Akínọlá àti John wọ́n ti sọ fún wa pé ká kàwé síwájú. Àwọn reference tí wọ́n fún wa kan jọ kan bá kọ sí platform kí a lè ráyè gbogbo ẹ̀ ká ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìwádìí sí. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ adarí ètò arábìnrin wa Làwà, ẹ ṣé gan ni, ẹwà yín kò ní dínkù, ojú yẹn máa ṣáyìn sí. Àwọn grandchildren yẹn Ọlọ́run dá wọn sí fún wa. God bless you. I'm Afanimorous. Bẹ́ẹ̀ ni, a sì bá Pataricious. All right. Ẹ ṣé o pé Ṣé bàbá ká tún pé ẹnìkan sí àbí? Okay. Bẹ́ẹ̀ ni, a ti fẹ́ ṣe tán. Ìjọ́ àfi Mojírọ́ láńkọ́, Ifá lókun. Ẹ ṣé, Ifá lókun.
Ìfálokùn. Ẹ jọ̀ọ́ ẹ pè mí náà, èmi náà lọ́rọ̀ sọ ẹ jọ̀ọ́. Yà ẹ̀yin méjì náà la máa pè áfàdì. Ó fanimọ́rọ̀ ṣe ń sọ yẹn bàbá òkè bí ọ̀run kò sí. Ó fanimọ́ra ni Yorùbá ń pè. Ojú ẹ̀ fanimọ́ra, obìnrin yẹn fanimọ́ra. Àwọn bàbá wa ti sọ̀rọ̀ tó pọ̀ kí wọ́n ti sọ̀rọ̀ síwájú tó yẹ pé ní kò tẹ́ yẹ kí n sọ pé mo fẹ́ sọ̀rọ̀ mọ́. Àmọ́ nǹkan tó mi kàn fẹ́ fi kún ni pé ọ̀rọ̀ méjì lọ̀rọ̀ yìí sí. À ń sọ̀rọ̀ pé Yorùbá ni wá ẹ fẹ́ yí padà. Èkejì dẹ̀ ni pé níbo la ti wá gangan. Èmi rò pé Yorùbá ni wá yẹn ká má yí padà. Nítorí pé kí ni mo sọ pé àbá wa ti sọ̀rọ̀ gan. Ọ̀rọ̀ nípa ó ṣe Oòduà kò ṣe Yorùbá. Ó fa èdè àìyedè nígbà tá à ń ṣe Yorùbá nation yìí lọ. Kó tó wá ní gbogbo èèyàn gbà pé Yorùbá nation ni ká máa jẹ́. Torí pé wọ́n sọ pé Oòduà ó wá bá wa ń bì ní ó wá ṣe kinní kan ni òun ṣe kinní kan. Ìfún mo rí ọba Ọọ̀ni Ifẹ̀ tó ń ṣe interview kan tó ní Sùdáànì ní ìran tòun ti wá. So olúkálukú wọn níbi tí wọ́n ń pìtàn pé tèmèrè àmọ́ èdè kan náà tó wá pa wá pọ̀ yìí òun náà ló jẹ́ ká máa jẹ́ pé ọmọ Yorùbá èdè wa náà Yorùbá ìfún wọn tún sọ pé èwo ni ká máa lò lédè èdè wa ní Yorùbá àwọn kan ní Odùduwà tí wọ́n gbẹ ń sìn Yorùbá ni wá èdè wa ń kẹ̀dẹ̀ Yorùbá ni ó dàbí ìlú tèmi náà wà yìí ni ó jọmọ́ ìlú Germany náà Norwegian ni wọ́n èdè wọn náà Norwegian ni so nípa ó ṣèlè kò ṣèlè ẹ má jẹ́ ká yí padà nísìnyí wọ́n tún sọ pé Odùduwà gan Ọ̀rọ̀míyàn àwọn kan sọ pé ọmọ Ọ̀rọ̀míyàn làwọn Odùduwà ló bí Ọ̀rọ̀míyàn so ọ̀rọ̀ yẹn lè ó máa kàn máa mú èdè àìyedè wá ní dábàá tún ní àtúnfẹnu mọ́ pé a fẹ́ yí Yorùbá padà èmi dẹ̀ wá rí Yorùbá tún yẹn sọ pé wọ́n ń pè alábòsí yẹn mo rí pé wọ́n rí pé àwa intelligent àti gbọ́n jù tó bá ti jẹ́ pé Yorùbá alábòsí alárèkérekè náà ni wọ́n pè wá èmi rò pé tí wọ́n bí ìgbà téèyàn pọ̀yàn lé lójú tèmi pé ó ti mọ nǹkan jù nítorí ẹ̀ ká fi èdè yẹn ká má tún mẹ́nu sí pé a fẹ́ yí padà kó má bàa tún máa fa wàhálà torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní gbà pé Odùduwà ni mí ìyẹn ní èkejì wá ni pé níbi tí a ti rìn wá tá bá wọnú Bíbélì gan Ọlọ́run fi Bíbélì fi yé wa tó pọ̀ ńbẹ̀ bí Ọlọ́run ṣe dá ọ̀run ọ̀hún ayé bí wọ́n ṣe ní wọ́n bu yẹ̀pẹ̀ wọ́n máa mọ̀ sí wọ́n ṣe gbogbo ẹ̀ bóyá yẹn làwọn ìran tí wá pa tó fi sọ pé wọ́n jábọ́ láti ọ̀run àmọ́ nígbà tá a bá tún kà á lọ a rí i pé nínú ọ̀rọ̀ Nóà ọmọ 3 ló bí dúdú dẹ̀ wà nù wọn ìkejì aláwọ̀ Asian pẹ̀lú funfun nítorí ẹ̀ tó máa sọ pé wá láti Egypt gan èyí ò lè sọ pé kò rí bẹ́ẹ̀ àmọ́ Ọlọ́run ó níbi tó dá olúkálukú sí ń tà ń ṣe ilẹ̀ Yorùbá ó lè jọ ti Egypt kó jẹ́ pé ilẹ̀ Yorùbá yẹn náà ni inú àwa ń gbà yẹn àbí kó jẹ́ Egypt ní àmọ́ ṣùgbọ́n bọ́lọ̀ ṣe bá wa ṣe ni pé bí àwọn bá ṣe wá ń sọ̀rọ̀ nípa pé wọ́n ṣe máa rí fundraise èmi rò pé ó yẹ ká súnmọ́ àwọn ìjọba tó wà níbẹ̀ náà kó tẹ̀ jẹ́ pàwọ́ kankan náà wọ́n máa support ìjọba ló gbọ́dọ̀ fìdí èdè yìí múlẹ̀ kán dẹ̀ máa ran àwọn tí wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀ kán ràn wọ́n lọ́wọ́ kó lè tẹ̀síwájú ìlú táwa ẹ̀ tí a bá débẹ̀ wọ́n kọ́kọ́ lọ kéde wọ́n wá fún ẹ ló wá fún ẹ gbogbo ẹ̀ wọ́n máa gbé lọ́fẹ̀ẹ́ wọ́n dẹ̀ lọ kéde òun ni èdè wa fi lè jẹ́ nǹkan tó máa lè tẹ̀síwájú tí òfin ní lè sọnù àbí bá a ṣe jẹ́ nítorí kan fẹ́ fi kun nìyẹn àbá ti sọ̀rọ̀ tó pọ̀. ẹ ṣé gan ni ìyá wa. aláti súnmọ́ àwọn ìjọba kan ràn wá lọ́wọ́ tó gbọ́dọ̀ gbé kalẹ̀ tó ṣe gbogbo ẹ̀. ẹ ṣé gan ni ìyáàfin ni Mojírọ́lá ẹ ṣé gan ni. Bishop Adesina ló kàn. ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. No, wọ́n ti sọ̀rọ̀. Bishop Adesina. Wọ́n ti sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. No, micro kí wọ́n pè machine wọn ò sí dáadáa gbà ẹ́. Ẹ jọ èmi ló kàn ọ́. Ó dà ẹ jẹ́ kí n pe Honorable Ṣẹ́gun Adéyínká Ọláoyè. Ṣé ẹ ní pé mi ní ṣe bẹ́ẹ̀ sọ pé àwọn méjì tó kù tẹ́ bá pè nìyẹn? Ẹ wà lórí queue madam ẹ ní sùúrù ẹ jọ. Honorable Ṣẹ́gun Adéyínká Ọláoyè. Ẹ tètè sáré sọ̀rọ̀ ẹ má jẹ́ kó pẹ́. Ẹ ṣeun o. Ẹ keep a brief. Ṣé gbogbo ilé ń gbọ́ mi? Ṣé gbogbo ilé ń gbọ́ mi báyìí? Ẹ keep a brief ẹ jọ. Very very brief. Ẹ jọ àwọn points. Èèyàn méjì péré Mrs. Sakios
Margaret àti Bishop Adesina ó tán that's it kẹ́nìkan má tún mi ò ní pè ju àwọn méjì yẹn lọ after this. ẹ jọ̀ọ́ nǹkan tèmi rí nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí bí ìgbà tí nǹkan tá a ní lọ́wọ́ tí kò tẹ́ wa lọ́rùn òun lè ní rí sí. Olúwa ló dá ọ̀run ayé ó tò olúkálùkù sí ibi tó tẹ́ lọ́rùn ibi tó mú Olúwa ló tò Yorùbá sí ibẹ̀ ni Yorùbá dẹ̀ tẹ̀dó sí. À ń wá wípé ibi pé Yorùbá wá láti Hebrew Yorùbá wá láti Jamaica Yorùbá wá láti Egypt èmi ò rí sí gbogbo eléyìí nígbà tí a fi ẹ̀tẹ̀ sílẹ̀ tá à ń palàpalàpa ni nǹkan tó yẹ kí Yorùbá lé akọ̀ àlè a wà ní oko ẹrú ní ilẹ̀ bàbá wa ọmọ àtọ̀hún rìn wá wá ń jẹ ọba lé wa lórí wọn ń jẹ gbogbo nǹkan tí Olúwa fún wa bí ẹni àwa wà ní ipò ọmọ aláṣọ tó ń wọ èkísà a wà ní ipò ọmọ ẹlẹ́ran tó ń jẹ egungun àlẹ́ ìyẹn àtàyẹn tó à ń sọ̀rọ̀ ibì kan ní Yorùbá ti wá ọmọ dúdú ọmọ Jamaica ni ọmọ Egypt ni kí ló kàn wá pẹ̀lú gbogbo eléyìí torí Ọlọ́run. ẹ ṣe brọ́dà wa ẹ ṣe mọ̀ pé gbogbo nǹkan ló máa ń ní àkọlé tèmi nípa Yorùbá language ni o ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yé mi o tọ̀rọ̀ dẹ̀ lẹ́ ń sọ o ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yé mi kò ń ṣe ìjìjàgbara o. ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ó yé mi nǹkan tẹ́ ń sọ ṣùgbọ́n èèyàn tí òkúta bá rẹ̀ lura wọn orí ẹ̀ la máa kọ́kọ́ gbé ibi tí wàhálà wa wà mo rò kó ló yẹ ká kọ́kọ́ mójútó ọ̀rọ̀ èdè kọ́ ni nǹkan tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ ibi tá a ti wá kọ́ ni nǹkan tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ bá a ṣe máa kúrò ní oko ẹrú ní ilẹ̀ bàbá wa Yorùbá nation ní nǹkan tó yẹ ká máa ṣiṣẹ́ lé lórí nísìnyí nìyẹn ká kúrò ní oko ẹrú ní ilẹ̀ bàbá wa. ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká gbàsìkò àwọn tó ń ṣiṣẹ́ lórí Yorùbá nation wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. nǹkan tẹ̀mí ní sọ nìyẹn. iṣẹ́ ń lọ lórí ẹ̀ gidigidi gan. ẹ ṣe gan ni ṣáàrí nǹkan tẹ́ ẹ sọ yẹn gbogbo ẹ̀ náà lórí lura wọn gbogbo ẹ̀ ló papọ̀ ṣòye yín bẹ́ẹ̀ yẹn a lè concentrate lórí nǹkan ká má ṣèkejì gbogbo ẹ̀ lódìjọ lọ papọ̀ iṣẹ́ dẹ̀ ń lọ tó ti yẹ yín kò kí ṣe jọ́kan ẹni sùúrù kò kí ṣe jọ́kan ni wọ́n ń gba orílẹ̀-èdè kò kí ń ṣe nǹkan tí wọ́n ń gbà ní kíákíá wéréwéré tó ti yẹ yín lọ gbogbo ọ̀rọ̀ yín ló yé mi. tó bá jẹ́ pé nǹkan tó ṣe é gbà ní tó ti yé yín ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ló ti ń fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn bákan méjì ni àti gbogbo àti ìfilẹ̀ lọ́wọ́ Ọlọ́run àdẹ̀ ń gbìyànjú adẹ̀ ń tiraka Ọlọ́run ló mọ àgbà àti àkókò tó máa yẹ wá tó bá jọ fún wa ní ìgbà tí ò yẹ tó kún fẹ́ sílẹ̀ bí Sùdáànì wá kí la fẹ́ ṣe so iṣẹ́ ń lọ lórílẹ̀‐èdè nípa ti Guinea ẹ ṣáà jẹ́ kí wọ́n máa báṣẹ́ lọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gbogbo challenges náà lẹ́yìn náà mọ̀ àfẹ́ go into that ní ilé ní nítorí ilẹ̀ ti ṣú mo dẹ̀ sì fẹ́ pé àwọn bíi méjì kan náà kan sọ̀rọ̀ so orílẹ̀-èdè wọ́n ń ṣiṣẹ́ lọ. ṣe rí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ ọ̀rọ̀ next person. ẹni tó tún kàn ní ìsìn ni bishop ẹ jẹ́ kí n pe Mrs. Sakios Margaret ẹ sọ̀rọ̀ fún mi 2 minutes ẹ jọ̀ọ́. ẹ jọ̀ọ́ ẹ má rush máa àwọn point ẹni kò fẹ́ mú. ok ẹ jọ̀ọ́ ẹ má interject mi ẹ kí n máa fún mi. ẹ ṣáà ṣe sharp ẹ jọ̀ọ́. mo kí gbogbo ilé o mo ṣe ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo ilé o point tẹ́mi kàn fẹ́ mú jáde ní ara nǹkan tó wà nílẹ̀ ni pé níbo ni Yorùbá ti wá gẹ́gẹ́ bí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ láti àárọ̀ láti ìgbà tí program ti bẹ̀rẹ̀ point tẹ́mi kàn fẹ́ mú jáde níbẹ̀ ni pé níbo ni Yorùbá ti wá Ifẹ̀ ní ayé ti bẹ̀rẹ̀ according to history archaeology dẹ̀ ti confirm ẹ̀
tí gbogbo wa bá lọ ṣe research wa dáadáa a rí wípé bíbélì tí àwọn òyìnbó kọ wá yìí a rí wípé it's like let's say 8,000 years ago ni wọ́n kọ bíbélì. So archaeology dẹ̀ fi hàn yìí pé ní ìgbàlẹ̀ ayé ó wà ní ilẹ̀ Yorùbá ó wà ní Benin Republic ṣé mọ̀ pé Yorùbá àti Benin Republic kankan náà ni wá kan tó wá pín wọn kan tó pín àwọn ọmọ France kan tó ìgbàlẹ̀ ayé wà bẹ́ẹ̀ tó ti wà bẹ́ẹ̀ for 450,000 years ago 450,000 and recently archaeology jẹ́ kó yé wa wípé ní ihò Iléèrú ní Ondo State wọ́n rí orí wọ́n rí skulls wọ́n rí bẹ́ẹ̀ nígbà tí wọ́n test it 150,000 years. So gbogbo story bíbélì pé Ọlọ́run dá ayé nígbà báyìí oníkálukú kọ story ẹ̀ ni. Olódùmarè dá everybody síbi tó wà ó dẹ̀ fi nǹkan tí wọ́n fi máa bá òun sọ̀rọ̀ ọ̀nà tá fi máa gbà tán òun lé everybody ẹjọ́ ẹ bá wa mute ariwo wà bẹ́ẹ̀ yẹn jọ. bọ̀tẹ́ tètè keep a brief ẹjọ́. ẹ bá wa mute ẹjọ́ torí táyì. ẹ bá dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ kẹ́yẹ́ kí n mute. ẹ tètè sọ̀rọ̀ ṣáà. ẹ bá mi mute ariwo ń wá láti bẹ̀ ni mo mí látọ̀dọ̀ yín. ariwo kankan ò sí lọ́dọ̀ wa mi. Go on. Go on. So nǹkan tí ó wà ń bẹ̀ nìyẹn wípé ibìkan ni ẹnìkan ti wá everybody mọ àbí according to our history. But Honorable Zacchaeus ẹ relate ẹ mọ language mọ Yorùbá language ẹ jẹ́ kí whatever tẹ́ bá ń sọ ẹ relate ẹ mọ Yorùbá language báwo ló ṣe affect Yorùbá language in the past in the present. Kò sí nǹkan kan tó fi affect Yorùbá language. Yorùbá everybody mú history ẹ wá ní pé àwọn kan ní Yarubawa àwọn kan ní Fúlàní ló sọ wá bẹ́ẹ̀ àwọn kan ní kinní kan ló sọ wá bẹ́ẹ̀. But develop the Yorubas wọn Yorubas gbogbo èdè tí à ń sọ nílẹ̀ Yorùbá ó ní Ajayi Crowther Samuel Ajayi Crowther ló fi Yorubas gbogbo wọn pọ̀ tó sọ di Yorùbá kò sí wípé ẹnìkan wípé ẹlẹ́tàn ní kinní kan olúkálùkù ọmú story wa kò sí èyí tó fìdí múlẹ̀ nínú gbogbo story yẹn. So bí ìyẹn ṣe àti reason tí gbogbo èèyàn fi fẹ́ kọ́ Yorùbá lónìí kì í ṣe pé tó fi jẹ́ pé wọ́n yọ Yorùbá yàtọ̀ nínú Nàìjíríà tí gbogbo country fẹ́ máa kọ́ Yorùbá lónìí ó ní reason ni wípé gbogbo wọn ti mọ̀ wípé Yorùbá Olódùmarè fún wa ní àwọn nǹkan kan tó jẹ́ pé kò sẹ́ni tó ní all over the world òun náà ni Ifá ni gbogbo wọn bọ̀ wá kọ́ kò dẹ̀ sẹ́ni tó lè fòyìnbó kífá kò sẹ́ni tó lè fi èdè míì kífá ju Yorùbá lọ. So tí wọ́n bá sọ pé wọ́n kọ́ Yorùbá lónìí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe àwọn tá a ní nǹkan láàmọ̀ nǹkan tá a ní àmọ́ nǹkan tá a ní ṣùgbọ́n àwọn tó mọ iyì nǹkan tá a ní àwọn náà máa wá gbà á lọ́wọ́ wa bóyá wọ́n tún máa kọ́ wa nígbà yẹn reason nìyẹn ó ṣe Yorùbá kò ṣe Yorùbá wọn Yorùbá is gbogbo èdè tá à ń sọ nílẹ̀ káàrọ̀ àjíire oníkálukú ló lédè tiẹ̀ ní wọ́n á wò ó pé òkè ẹ jẹ́ ká fẹ́ lè ṣe general òun ló fi jẹ́ Yorùbá ẹ ṣe. Honorable Zacchaeus pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí mà Honorable Zacchaeus ṣé Yorùbá yẹn ní sí ṣé wàá lè go international àbí it's too complex from what you have said. It's already international because a lot of people are speaking it. Gbogbo èèyàn ló sì ń sọ Yorùbá. Mo ní pé kó di official language ilẹ̀ Yorùbá ká má sọ òyìnbó mọ́ ká má kàn wá sọ Yorùbá everywhere. Yes, of course, official language nǹkan tá à ń pariwo náà nìyẹn official language ó di official language. But tí a bá bẹ̀rẹ̀ sí ń kí Ifá àbí tá a bọ Ifá ṣé a lè máa lò ṣé dandan ni káwọn èèyàn tó máa sọ Yorùbá kán máa bọ Ifá kán máa kí. It's not compulsory èmi kàn ń sọ nígbà tí wọ́n sọ pé níbo ni a ti wá ni mo sọ pé orírun wa ilẹ̀ Yorùbá ni. It's not compulsory that everybody should be boy Ifá or everybody to you can do your own religion. Ló ṣe Fá alànà ní Fá àwọn èèyàn ló kàn ẹ ṣe gan ẹ jẹ́ kí n pẹni tó kàn Bishop Adesina ẹ tètè sọ̀rọ̀ briefly ẹ jọ̀ọ́ 2 minutes ẹ jọ̀ọ́ not more than 2 minutes torí àkókò ti lọ. ẹ bá wọn fún ọ ní 2 more minutes o because bàbá wọn ti ṣe ìwé lórí nǹkan tá à ń sọ yìí o wọn ti ṣe ìwé lórí ẹ. ẹ ṣe púpọ̀ sà gbogbo àwọn tí a ti sọ̀rọ̀ ní àdé point ní àdéjà náà we have little knots that we are connecting joints. Now Yorùbá nílé
ọmọdé ọba yìí tán àgbà àrùn tó tẹ̀ ní àrùn àgbà legendary history. History is truth. The actual event. Bishop Adesina, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n pè yín. Gbádùn kan tó ń sọ. Àgbọn àgbọ̀ yín, mo dẹ̀ fẹ́ kán gbọ́ yín. Ẹ jẹ́ kí n pè yín lórí WhatsApp. Mò ń pè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Kẹ́ ẹ píìkì ẹ̀ tẹ́ bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa gbọ́ through microphone. Ẹ píìkì ẹ̀, mò ń pè yín báyìí. Ṣé àwọn èèyàn ń gbọ́ bó ṣe ń rìn? Bóyá kò dẹ̀ sí connection. Ok, ẹ jẹ́ kí n pè wọ́n through direct call. I think that would be better. And that is the bring the home program, the Bishop Adesina, yeah. Right of way, sir. Yes, ma. Ẹ jọ̀ọ́ sọ ẹ má bínú sà kíkọlù wọn tó wọlé ẹ jọ̀ọ́ wọ́n sọ pé wọn ò pèèyàn kankan mọ́ ẹ jọ̀ọ́ ẹ má bínú mà ẹ má bínú sà èmi ò lò 30 seconds rárá mo kàn ní ìbéèrè kan ni tẹ́ bá gbà mí láyè ẹ jọ̀ọ́ sọ ẹ má bínú mo bẹ̀ gbogbo ilé ẹ má bínú ẹ ṣé mà mo kàn ní kí n béèrè ẹ jọ̀ọ́ mà mo kàn ní kí n béèrè pé ṣé tí a bá change Yorùbá yẹn kúrò pé àjẹ Yorùbá mọ́ ṣó change mindset wa ni ìbéèrè mi nìyẹn ṣó change mindset wa àbí kí ni point ẹ ṣé mà ẹ ṣé sà. ti tán wípé ìyẹ̀ pé Yorùbá pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òtítọ́ ni àwọn bàbá ńlá wa fi ń bára wọn lò wípé pípapọ̀ tí wọ́n pa wá pọ̀ mọ́ àwọn ìrankíran wọ̀nyí òun ló fà á tí ìwà wa fi ń change òótọ́ dẹ̀ ni tẹ́ bá wò ó kò sí nǹkan tó ń jẹ́ adigunjalè ìgbà táwọn ń dàgbà kò sí tó ń jẹ́ adigunjalè the first olè Oyènúsì àwọn Oyènúsì kan ni àbí. Òun náà ni Oyènúsì. Àti Fọlọ́runṣọ́ Oníléèsì àwọn wọ̀nyẹn ni wọ́n kọ́kọ́ torí tó lè bá wà nígbà táwa ń dàgbà nígbà yẹn olè tó máa ń rí aṣọ kọ́ bá sáṣọ ẹ̀ síta ò ká lóru wọ́n lè lọ wọ́n lè fi gire mọ́ kò ju wọn yẹn lọ kò sí téèyàn bá lóun ń bọ̀ ní aago a máa pàdé láago mẹ́ta yẹn náà ni tó bá ń ta tẹ̀gbẹ́ gẹ́gẹ́ bí wọn téèyàn máa ń tajà o ní láti síbẹ̀ tó bá kóṣù sílẹ̀ ẹni tó bá máa ra aṣọ ti mọ iye tó ń tà wá ti fi ikọ̀ iye tó ń kọ̀tà síbẹ̀ á fowó ẹ̀ lẹ̀ síbẹ̀ kò sẹ́ni tó máa mú owó ẹ̀ gbogbo òótọ́ dẹ̀ ní gbogbo ìwà òtítọ́ wọ̀nyí ló wà pẹ̀lú àwa ọmọ Yorùbá tẹ́lẹ̀ látètè kọ́ ṣe nígbà tí àwa yìí ń dàgbà nígbà yẹn náà lọ. Nǹkan tí mo fẹ́ fàyọ òun ni wípé wọ́n ti sọ wípé kò nídìí pé orúkọ chíchéèjì yẹn kọ́ ló má tà wípé dídá àpọ̀tọ́ pawápọ̀ mọ́ Haúsá Ìgbò oríṣiríṣi òbíóbíó ìròbò ìṣòbò gbogbo oríṣiríṣi àwọn ìlú wọ̀nyẹn òun ló fà á tí wàá fi ń change díẹ̀díẹ̀ so a ti mọ̀ yẹn but nǹkan sí nǹkan méjì tó dáa báyìí ju wípé kí a pín oníkálukú kó but we are getting there à ń bá lọ náà but tó bá yàtọ̀ lọ́nà bá máa ṣe ó mọ̀nà tó máa gbà ṣe bẹ́ẹ̀ yẹn ni ṣé ọ ti dáhùn question yín. bẹ́ẹ̀ ni màá ṣe mo dúpẹ́ mà ẹ pẹ́ fún wa mà ẹ ní ṣàìsàn láéláé ẹ ṣé mà. ẹ pé aṣọ kẹbí ọ̀run ẹ pé brother wa yẹn o. Mo ti pè ó dà pé fóònù wọn kò go through so that's the end of atuma bẹ́ẹ̀ ni atuma fún wọn ní orí ọ̀fẹ́ next time tá a bá pàdé. Ṣé WhatsApp lẹ pè wọ́n sí ní àbí local number? Direct call. Okay. Yeah. Only one pick it up. Yeah. Mo rò pé ibẹ̀ náà ló máa di kọ̀ sí lálẹ́ yìí o bí òyìnbó ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ ríǹgì báyìí ni o. Ok ẹ jẹ́ ká dúró gbọ́rọ̀ wọ́n gbà yẹn.
Okay, ẹ ṣé sá o, ẹ ṣé mà. Ṣé gbọ́ mi sá? Mo ń gbọ́ yín, ṣé à ń gbọ́ wọn nílé? Àgbọ́yé à ń gbọ́ sà. Ok, ẹ gbọ́ wọn ni wọ́n ń gbọ́ yín. À ń gbọ́ wọn. Èṣù pòfo. Ẹ kọ́ tiẹ̀ brief o. Láti àárọ̀, ó ṣe wípé gbogbo wa náà la já náà. We just have little knots to join the links that are not all there. Yorùbá ní tọmọdé ò bá bá ìtàn àbárọ̀bá. Wípé àrọ́bá òun dẹ̀ ní bàbá tán. Àrọ́bá is legendary. Ìtàn is history. History yẹn gangan ni event. But legendary òun ni àwọn nǹkan tí wọ́n fi ṣe àpèjúwe kọ́ má lè gbàgbé history ìtàn yẹn. Òun ni a ṣe rí àwọn bàbá wa tó sọ ìtàn nípa wípé Oòduà ló wá sáyé ó gbẹ́dìyẹ dání ẹdìyẹ wa tàn yẹ̀pẹ̀. He's trying to talk about the event, the same event that the story talked in the Bible. Wípé the spirit of God ó rá bàbà lórí ilẹ̀. Because the spirit of God, àwọn tí áńgẹ́lì yẹn wọ́n níyẹ̀ like a bird. And àwọn tí Ọlọ́run wá láti ṣẹ̀dá creation, they are like bird. Òun náà fi ṣàpèjúwe nìyẹn. So wípé Ilé-Ifẹ̀ gangan ní ayé ti bẹ̀rẹ̀ yẹn is legendary. That is not the true history. Then there is no doubt wípé Middle East yẹn gbogbo sáìdì bẹ̀ẹ́ kọ́ ni àwọn èèyàn ti tàn ká sí gbogbo àgbáyé bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ti tàn ká sí gbogbo àgbáyé. So tẹ bá fẹ́ mọ ìtàn nípa ibi tí Yorùbá ti ṣẹ̀ wá ẹ lọ sí Egypt, Israel àti Iraq. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́tẹ́ni tí kọ́dà yẹn tó sọ̀rọ̀ nípa ẹni tó kọ́kọ́ sọ history lẹ́ẹ̀kan nípa Nebuchadnezzar ibo ní ibẹ̀ yẹn that's Iraq. Tẹ bá wo Bible náà ó ní Abraham came from Ur of the Chaldeans. Ur of the Chaldeans. That's where they call Yoruba. Ur of the Chaldeans. Ìlú yẹn l'Abraham ti jáde wá. Ní Israel ni àwa ti rí orúkọ Ọbàtálá nínú archive wọn. Tí wọ́n dẹ̀ fi yé wa pé Ọbàtálá jẹ́ ìran ìkan nínú ọmọ Jacob. Tẹ bá wo Jacob náà, wọ́n pè ní aládégédégé bí nǹkan. So àwọn tí wọ́n sọ̀rọ̀ wípé orúkọ tán fún Yorùbá ni Yorùbá ìṣe orúkọ tó dára ní Yorùbá. Then it is true wípé Odùduwà wá bá wọn nílé Ifẹ̀ ni. Yes, but he was adopted. And the fact is that Yoruba, we came from different and related group of people, but we have become one. Tẹ́ bá wo ọmọ Israẹli náà nígbà tó ń kúrò ní Israel padà, tó ń kúrò ní Egypt padà, Bible ní multitude of people, àwọn ẹ̀yà oríṣiríṣi mìíràn wọ́n tẹ̀lé wọn. Bí ayé ṣe wà nígbà yẹn nìyẹn torí àwọn èèyàn àwọn ìlú kéréje míì tó tún súnmọ́ ìlú míì wọ́n fẹ́ darapọ̀ mọ́ wọn kán lè ní àlàáfíà kán lè ní independent. So bí Yorùbá ṣe wá tẹ̀dó sí ibi nìyẹn àwọn ìran Odùduwà gangan àwọn ló wà ní Benin àwọn tribe Odùduwà gangan àwọn ló wà ní Benin òun ló ṣe rán ọmọ ẹ̀ padà lọ síbẹ̀ kó lọ jẹ ọba níbẹ̀ wọ́n wá bẹ̀ẹ́ níbí. But we have become one. We have all become one. So we should know that fact. Pé bí gbogbo a ṣe ṣẹ̀ wá ní àtàwọn tó wá ní Egypt àtàwọn tó wá ní Israel àtàwọn tó sì dùn ti Iraq wá gbogbo wa àtẹ̀dó papọ̀ because we become one. Just like a confederation. So that's how tí ìran Yorùbá fi wà dèní àná orúkọ tó dára ní Yorùbá. Tẹ́ ẹ bá dẹ̀ wo èdè wa ẹ máa rí traces àwọn Middle East language yẹn nínú èdè wa. Especially Arabic and Hebrew. Tẹ́ bá wo Ella, that's what they call Elahai. English ni ẹ sọ tẹ́ ní Eli, Elohim.
ẹ̀là ní Yorùbá ń pè the same ẹ̀là ẹ̀ náà ni wọ́n ń pè lọ́hùn that's God ẹ̀là ẹ̀ ní Yorùbá náà ń pè bí mo ṣe àwọn findings tí a find out ní Israel mo ṣe ìwé lórí ẹ̀ tí a gbé jáde and the truth let us know wípé àwọn bàbá wa ìran àwọn bàbá wa kan ṣẹ̀ wá láti bẹ̀yẹn and there is no doubt wípé wọ́n tún gba Egypt kọjá so that is a truth about it èdè Yorùbá a dẹ̀ ti ń lo èdè Yorùbá láti kọ ọ̀rọ̀ sílẹ̀ a ṣẹ̀ṣẹ̀ find out ni táwọn òyìnbó tó dé a ti ń lo èdè Yorùbá láti kọ ọ̀rọ̀ sílẹ̀ èdè yẹn ni wọ́n ń pè ní àhébàjìogbè I've gone to learn it. So èyí tí bàbá wa Samuel Ajayi Crowther tí wọ́n ṣe èdè Yorùbá òde òní nìyẹn but the ancient one tó Odùduwà náà fi kọ̀rọ̀ sílẹ̀ nígbà tó dé bá wọn nílé Ifẹ̀ they call it àhébàjìogbè and it's very easy to write. Àwọn èèyàn ti discover wọ́n rí lára àpáta ní Ifọ̀n wọ́n rí lára àpáta ní Ìdànrè. So they come and we have this as a 25 alphabet, ancient Yoruba alphabet. Wọ́n fi kọ̀rọ̀ sára igi. Nígbà táwọn òyìnbó wá kó àwọn èèyàn wà lẹ́rú yẹn. Tẹ bá dé gbogbo ẹ̀ máa ráwọn kùkùté àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n kò kọ̀rọ̀ sí lára. Ẹ máa rò bójú bọ ni. No, àwọn èèyàn tó ń kó lọ nígbà yẹn, that is the way in which they write and communicate. But that knowledge was not passed to us. We don't know all those things now, but thank God we are recovering ourselves. And we are now teaching and learning it. We should put all this together, do more research, and encapsulate our culture. Thank you very much. Thank you. Sorry, I had to leave, sir. They will close the gate to my house, leading to my house. Oh, okay. Yes, okay. Well, we will round up now. Where there is a question from Otumba Hashim, Baba Waichu Olabode, but we are my teaching. I send it. I mean, very quick question. Can the title we don't know on our call we just want to know the title of the book, sir. Okay, sir. Bye. Ekusha. Reverend vote of thanks. Okay. Benny, I'm around the up. Our Professor Mark Peyi. Thank you for your time. You are welcome. Make it very lively. Thank you also very much. We appreciate you. You are welcome, sir. Thank you. Now. All right, sir. Yes, sir. I'm going to stay back to hear from Baba Otumba Hashim. Yeah. Okay. Yes, God bless you. Amen. All right. Bye, sir. Vote of thanks from everybody. Yeah. I'm a vote of thanks. Just one last word from Honorable Oseni, Babawa Oseni. I cannot do the Baba can't sack me. Àwọn ọ̀gá wa ni àwọn trustee wa ni wọ̀nyí. Ẹ má bínú mọ́, ẹ má bínú sà. Ẹ fún wọn ní ìṣẹ́jú kan. Ẹ bá mi bẹ̀ àwọn ọmọ mi pé kọ́ má bínú. Àwọn ni yóò dà pọ̀ wọn náà ni náà gbà. Anyway, pàpàpà mo kàn fẹ́ dá sí, mo fẹ́ sọ pé I'm awfully sorry. I've been attending 2 other main meetings. Ṣé ó máa ń ṣẹlẹ̀ every Sunday? Òun ló jẹ́ kí n pẹ́ kí n tó wọlé. But I'm very happy èyí tí mo ti log on tí mo rà ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́. The woman that asked about kiloma change in our altitude culture wa tabache gba Yoruba nation lola. I think it's a very, very important question. It is both spiritual and also very, very related question to the way we behave, our Yoruba in particular. Most of us wa in tó yẹ ká gbámú sí àti ìgbámú. Tó bá di time tí a bá débẹ̀, àwọn tí ò qualify láti ṣe local government chairman, àdúrà àti àfọ̀ṣẹ àtàtàrí àti kòrónà máa gbé káàkiri sí. See, the truth of why we are waiting, ká fi ṣe sínú ká fojú ọbẹ̀, I think the awareness tá a ṣe ní kò tí ì tó, kò tí ì kán kankan, and we cannot continue to live ká máa bẹ̀ sí delete ara wa, ká máa bẹ̀ sí delete ara pé there will not be problem. There are going to be problem when taba gbaja kò ní kankan ṣe pẹ̀ládùúrà àti pé it's nothing to do with it at all. It's something we can foresee. Gẹ́gẹ́ bá ṣe foresee wípé ẹnìkan tó ń pè lóní tìrí ìgbà tó join wa, she's going to be a problem, she's going to be a pain in our ass. And exactly as we forecast in journey long, penel òṣèré. The same thing we can tell you, àìpé tọmọdé méjì bá gé gínú igbó,
àgbààgbà ló mọ ibi tó máa wó sí. We need to do more and more and more awareness like this kind of a meeting. I want to appreciate Interput meeting together. You're doing a very good job. And I also want to appreciate Mama wa Yeye, Mama Ewe, Yeye Ewe, but Mama Ewe. So she's doing very well, getting people together, putting people together. But I think there should be more and more awareness. Because as it is, you see, we have a Yoruba man as the president of Nigeria. We all still Nigerians. And that we are going to get a Yoruba nation is not something that we can just wake up tomorrow. 200 something countries only Yoruba nation. So then it now behoves and through negotiation, political awareness, and so on and so forth. Contributing and everybody that's involved in this meeting. God bless you all. Vote of thanks. You are the trustee of Yoruba Central Office. Àwọn participants, àwọn doctor, àwọn wọ́n wọlé wọ́n mọ ìbẹ̀rẹ̀ àwọn tá. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lẹ máa ṣe bàbá òkè bí ọ̀run. Kí lẹ rí mà? Mo ní bàbá òkè bí ọ̀run tí àwọn ni wọ́n mọ ìdúró. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ní kẹ́ ṣe sá ẹ má worry next time. Má ti prepare àyẹ̀mọ́ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pé má bí pé wọlé. Ẹ má bí sà. Mo gbé bá tiẹ̀ lé yín lọ́wọ́. Aláti fún ọ̀wọ̀ fún. Ẹ má worry sà. Mo gbé bá tiẹ̀ lé yín lọ́wọ́ sà. Ní orúkọ chairman wa Dr. Ṣọlá Fáwẹ́yìnmi àti gbogbo board of trustees èyí tí àwọn bàbá wa Ọ̀túnba Ọ̀sẹ́ni jẹ́ ọ̀kan àti àwọn yòókù mo kí wa gbogbo àtà wá fún media lecture wa yìí. Thank you very much, everyone. We appreciate your time here. Yeah, thank you very, very much. And special thanks goes to our Mama Iwe on short notice. And Papa wọ́n ti fi gbogbo ẹ̀ pọ̀ wọ́n dẹ̀ fún wọn ní gèlè tó dáa golden gèlè wọ́n tún fún wọn láṣọ pẹ̀lú gbogbo ẹ̀ tó dẹ̀ match everything. Yeah, we only spoke this afternoon, honestly. They demonstrate a strike. What they induce one you team about that one do àwọn kan ló máa give lecture. Níbi tí Ọlọ́run fún ọ ní ìmọ̀ sí ẹ̀dẹ̀ mọ́ àwọn sórí wọn she is well read and versatile. What she shared in very many places across different sectors. So orí ọ̀fẹ́ yẹn náà la rí jẹ ní alẹ́ àti ní ìrọ̀lẹ́. Ẹ ṣé gan mọ̀. Thank you very much. God bless you. Gbogbo àwọn èèyàn wa tí a wà níbí àkíyàn ẹ ṣé. Thank you very much. This is Yoruba Central Office Diaspora. Iṣẹ́ wa is very straightforward. Arúgbó tá à ń ṣe iná ara iṣẹ́ wa ni to propagate the value of Yoruba worldwide. Iṣẹ́ wa nìyẹn. The Yoruba Central Office Diaspora is the organization that helps and supports Yoruba living abroad and promotes Yoruba values internationally through our resident country offices. You know, iṣẹ́ méjì yẹn náà ni welfare promotion of Yoruba values. You know, àwọn iná la ló sún wa dé iṣẹ́ ní Yoruba Nation tá à ń ṣe pẹ̀lú àwọn bàbá wa Professor Banji Akitoye, who's overall Yoruba Nation leader. So àwọn iṣẹ́ tá à ń ṣe fún wọn, tá à ń ṣe fún àwọn welfare people wa ní UK and across the whole world, àti tá à ń ṣe láti lè jẹ́ kí gbogbo Yorùbá mọ̀. This is the work that we do. It's a knowledge-based organization. Knowledge-based. Kì í ṣe political, kì í ṣe jàǹgbára nìkan. We are knowledge-based. A máa ń wádìí ohun gbogbo dájú. We have research people. We have people that tí ẹ bá gbé case wá, a máa ṣe research. Mo ṣe sọ fún yín. We will do research and find out how to do and solve case. There's no case ẹ bá gbé wá. We will make sure we prepare our solutions. A ní àwọn lawyers nílé. A ní àwọn lawyers lóde. A ní senior consultant lawyers. A ní accountants. A ní gbogbo all professionals that máa require wọ́n lè ràn wá lọ́wọ́. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn. And inú wa dẹ̀ dùn wípé Ọlọ́run ń ràn wá lọ́wọ́, ó ń fún wa ṣe. Thank you very much, everyone that has come here today. I appreciate you. Towards the end of the year, lágbára Ọlọ́run, a tún máa ní another session like this. Tó bá ṣe é ṣe,
a lè ní lecture, public lecture, because a máa ń pè àwọn professors wá láti fún wa ní lecture ju eléyìí tá a gbà yìí lọ. Wọ́n máa send the materials wọn sí wa. Wọ́n máa fún wa lecture, wọ́n dẹ̀ fún wa ní materials oríṣiríṣi tẹ́kọ̀ àlè máa san contribution díẹ̀díẹ̀, láti lè appreciate àwọn lecturers wọ̀nyẹn. So tá a bá ní irú case báwọn yẹn, last year a ṣe lórí diplomacy, bá ṣe ń set up embassies nǹkan kan, consular services, and the previous year as well. A ṣe lórí bá ṣe bẹ̀rẹ̀ nation. How do you set up a nation? That was the course we did in 2021. Bá a ṣe ń gbé orílẹ̀-èdè kalẹ̀. How do we go about it? What are the essential things that need? Iṣẹ́ Yoruba Central Office ni. We try to fill that gap. Kò sẹ́yìn tó ń ṣerú ẹ̀ nísìn. Àmọ́ pé oríṣiríṣi ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ló wà fún ìtẹ̀síwájú Yorùbá. Very good. But this knowledge-based organization, Yoruba Central Office Diaspora, iṣẹ́ wa nìyẹn. Tó tá bá pè ẹjọ́ bẹ́ ṣe jẹ́ wa lénìí, ẹ máa jẹ́ wa. Gbogbo àtà ń wo program yìí lórí Facebook àti YouTube. Ẹ ṣé o, ẹ kú jókòó. Thank you very much. Àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì. Àwọn ló fún wa ní opportunity láti lè gbé program yìí sáyé sáwọn yàrá máa wò again and again. Thank you, sir. God bless you. We appreciate you so very much. Àti mọ́mí wa, the chairperson for Yoruba World Media, Dr. Zabi, sọ̀rọ̀ náà during the week. Wọ́n máa help wa. Mo mọ̀ pé àwọn àti bàbá wa Ọláyọmí Kóìkì wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. We appreciate you so very much. Gbogbo àwọn yẹn wá all over the world. Thank you, thank you, thank you. So we come to the end of this program. There are any questions? Pastor Kebiorun, lè ṣe vote of thanks láì dárúkọ alàgbà Ọlákúnlé Fásúgbà àti our guests for the day àti Professor Olúṣọlá Ajíbádé. Bí wọ́n tiẹ̀ lọ, this thing is recorded. Wọ́n á rí bẹ́ẹ̀ pé ẹ mention orúkọ wọn. Bí àwọn ni mo kọ́kọ́ mention ni. Okay, mo tún lè sọ. Mention. Of course, we have no choice but to thank them because wọ́n pàdé mo rí wọn lórí Professor mo rí lórí at one of the YouTube recording. About our Fásúgbà, àwọn náà ń fàndù program yẹn, àwọn náà anchor social media yẹn. So wọ́n pe professor sórí program pé mo ti meet wọn mo dẹ̀ try to connect brother Fásúgbà àwọn ló wá link wa pẹ̀lú prof, so of course we cannot but appreciate them very very much. Ẹ ṣé o Professor Ṣọlá Ajíbádé jẹ́ pé wọ́n ti lọ but wọ́n yẹ wà pẹ̀lú wa náà. Professor George Olúṣọlá Ajíbádé, ẹ ṣé, thank you very much for honoring the invitation. We appreciate you, because we create our dictionary. We want the dictionary to be on Google. But find out Yoruba language. That is how it will go international and easier for people to learn. So, Mama Kweyi, I'm a buying sorrow. I tell my brother Olakunle Fásúgbà, Eshigoni, through ye gone that she meet Professor Ajibade. Because I want to the program Yoruba Gidi TV, Lori YouTube. Eshigoni, thank you very much for your time, for your research, for your time to prepare the lectures. We appreciate you so very much, and everyone that has facilitated this. Yoruba Central Office, UK Central Office, Papa, Honorable Jenny Adesoya, on our help. Let's make sure we pay. Everything is went on well today. So, sorry, one mute, I want to buy what I muted, what I unmute, I want to buy, I can't mute. Thank you, Honorable Jenny. You are always a wonderful volunteer for our country. God bless you real good. Eshio, let us see my way. Eshio, thank you for your love, for your. She is one of our resident governing board member. So I want to check our stakeholders, our central office. Every time, contact you, and we are getting to get much closer. Very good. Thank you very much, we appreciate you. Sure. Yeah, and before the end of the year, so we will definitely have some more educative discussion like this. And then tell originally, Tabani that why again, please be on the lookout. Tabani share. Because we will need to put together a committee
that will do something quickly. Federally, but about country or even locally, that should approve Yoruba saying in some states. We want to get to know the correct Yoruba, not just any Yoruba country. India, get the correct one now. India, so Yoruba. So that is I like to get the correct Yoruba now, and we have to start it quickly. Our tower need diaspora shama we pay and gidi láti ṣe. A máa ràn wọ́n lọ́wọ́ nílé ni o, you know. Ó lè díẹ̀ bó ṣe ń sọ yẹn. Kò sí iná, kò sómi, kò sóúnjẹ, kò sówó gbogbo ẹ̀, you know, and all that. You know, Ọlọ́run á fún wọn ṣe nílẹ̀ yẹn ní Nàìjíríà. Ọlọ́run á dé gba ilẹ̀ Yorùbá fún wa. Ẹ ṣé o. Ìwé yìí mo fẹ́ polówó ẹ̀ fún yín ni o. Àwọn ìta bá fẹ́ ra my first ìyàwó ọmọ mi ló ṣe. Òun náà wá sílùú yìí at the age of bí 11-12 ló ti wá sílùú yìí. So, but she's a mother of 2 now. Ìyàwó ọmọ mi ló ṣe ìwé yìí. And ó ṣe my first words in Yoruba and English. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rà, ó wà lórí Amazon. So you can place an order for it. Oríṣiríṣi, you know, it's very colorful. China gan ló tẹ̀ ti produce ẹ̀ bọ̀. Àwọn animals, àwọn oríṣiríṣi nǹkan ló dẹ̀ ó fi pictures síbí àti túmọ̀ ẹ̀. So ẹ bá wa, you know, mo ń polówó ẹ̀ fún yín ni. Ó wà lórí Amazon. My first words in Yoruba and English. My first words in Yoruba and English. Ó wà ní Amazon. Ẹ ṣé gan ni. Thank you very much. Ìwé kan náà dẹ̀ wà tá à ń ṣe lọ́wọ́ ní Yorùbá. Tó bá jáde, I will let you know. Thank you very much. Jọ̀ọ́ máa bá wa fi àwọn title wé yẹn sórí chat comment chat section. Okay. My first words in Yoruba and English. My first, Benny, my first. In Yoruba and English. My first words. Ben, what you send there out? I say, sir. Ben. First words. Thank you very much, everyone. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wà ní Amazon. Okay, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí ó ràn wá lọ́wọ́ dé àti tí ó bá wa ṣe, and a mọ̀ wípé ó ń gbọ́ àdúrà, ó sì ń dáhùn àdúrà. Á fún wa ní ìjìnlẹ̀ ọ̀rọ̀, á dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ láti fi èdè wa múlẹ̀, á jẹ́ kó ta gbòǹgbò, kó dẹ̀ so èso sí gbogbo àgbáyé, everywhere lágbàáyé yìí wọ́n máa sọ èdè Yorùbá, àwọn ìjìnlẹ̀ tó wà nínú ẹ̀, àwọn ẹ̀kọ́ tó wà nínú ẹ̀, Ọlọ́run á ṣe kí ni o, á fún wa lórí ọ̀fẹ́ sí gbogbo àgbáyé, á mọ̀ ilé ìgbésẹ̀ tá a gbé léni, á tẹ̀síwájú títí èdè wa máa fi jẹ́ international, you know, international. Very soon, kí ọdún tó parí lórí Google, ó yẹ kí èdè wa wà ńbẹ̀ tí yẹn bá type èdè Yorùbá, á rí ọ̀rọ̀ àti àwọn ìtumọ̀ ọ̀rọ̀ wọ̀nyẹn. Tí yẹn bá kọ ìwé ní English, á dẹ̀ translate ẹ̀ sí Yorùbá. Tàbí tí yẹn bá kọ Yorùbá, á translate ẹ̀ sí English àbí French. You know, ibi tá à ń lọ sí nìyẹn, á dẹ̀ máa débẹ̀ lágbára Ọlọ́run. Ó sì wà lórí Google tẹ́lẹ̀, bàbá òkè bí ọ̀run. Tẹ bá kọ English, tẹ bá translate, tẹ sọ Yorùbá, ó máa translate ẹ̀ sí Yorùbá. Ó kọ̀ rẹ̀ pé kò correct dáadáa ni. Eléyìí tó correct yẹn ni àgbà, eléyìí tí wọ́n ṣe yí àbúrò Chinese, bí àwọn Chinese ló ṣe yẹn, àfẹ́lẹ̀ Chinese, àfẹ́lẹ̀ tí Yorùbá ṣe. No, I need the oracle titi wa gangan láti fi develop software titi Yorùbá. Eléyìí tó ń ṣe. Ẹ bá wa sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ mọ̀ nípa ẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ after the program. Yorùbá Central Office iṣẹ́ wa nìyẹn. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ how we get the oracle or whatever, let us know, and then àwọn tó máa bá ṣe database wọ̀nyẹn tó máa link ẹ̀ up pẹ̀lú Google nǹkan kan. Let's know what it requires and let's get onto the project. You know, that's the work of the master. Mo fẹ́ fi àsìkò yìí rọ àwa màmá, bàbá, àti grandfather àti grandmothers àti mothers. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé kò easy
láti pé nílùú ìlú bí tá a wà nílùú ìlú òyìnbó àbí ìlú ọba àbí ìlú tá a bá wà nílùú òkè òkun kò easy náà mo mọ̀ but nonetheless ẹ jọ̀ọ́ ẹ fi ṣe iṣẹ́ ṣe láti lè máa kì í ṣe pé kẹ́ máa sọ Yorùbá sọ́mọ yín nìkan ẹ láti kọ́ wọn bí wọ́n ṣe ń because when we talk pé èèyàn understand language. For example, see, for you to integrate into English educational system, you have to be able to listen to English. You have to be able to write English. You have to be able to, I think Metani speak English. Read, yeah, speak, read, hear. And so, our complementary, you only comprise. You have to be able to read, speak, write, and hear. So, but then you come out, majority of our women console Yoruba, some of us as you could be at a man's son. Our women, but they cannot respond to you. So, I just can't. Time, I just can't engage you in classes. And maybe I see more classes, won't teach you Yoruba. I teach Yoruba, from and our multi teach one, they are good. Our one, in fact, they are so brilliant. So I just charge £10 per hour. They're more £10 me, man. What to is nothing. £10 per hour. So I engage our mom. I just keep one man call you. I'm quite busy anytime. But tabata about and come grammatically Yoruba. And to the mawa to my source one my very question low and mommy, kilele, killing on jaja, killing jackini. But we have to come, but then you have to my source one. Our Jakole understand, they'll be able to write it, they'll be able to speak it, and they will be able to read it. So, Ejo, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká fi ṣe iṣẹ́ ṣe, ká dẹ̀ máa polongo ẹ̀ fún gbogbo àwọn èèyàn wa, kí èdè Yorùbá kó má bàa parun. Ìyẹn náà ni mo ní kí n gbà yín níyànjú. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé mà, ẹ sẹ́ndì flyer yẹn sí mi. Lọ́la mà, so that a lè jẹ́ kí àwọn èèyàn kó mọ̀. Ẹ̀dẹ̀ training yẹn ṣe máa ń ṣe online ni. Okay. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká rí. So, bí tí a end ẹ̀ sí ni ẹ ṣé pọ̀ mọ́. God bless you, Elder Chief Ṣọlá Lawal. God bless you, ma. Ẹ tún lè ra ìwé aláwòye náà o. Ìwé aláwòye lè dúró àfọwọ́ mi gbogbo nǹkan tó ń kà. Tí ABD wà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. Aláwòye apá kìíní dápá kẹfà. Gbogbo ojú ọdẹ nínú orúkọ lẹ̀. Gbogbo olójú bàbá. Ó wà bẹ́ẹ̀. Ní ọ̀bá àrà tẹ́ bá fi ń kọ́ mọ́, ó lè mẹ́fí ń kọ́ mọ́ tèmi òkú sí Yorùbá tí ò lè kọ́ tí ò lè sọ o. Àbí tí ò gbọ́. Ìbàdàn ní bẹ̀rẹ̀ nìbàdàn bí wọ́n ti ń tàrí ibẹ̀ náà ti bá mi rà wọ́n dẹ̀ bá mi sẹ́ǹdẹ̀ mo ní kí wọ́n bá mi rà kán bá mi sẹ́ǹdẹ̀ gbogbo àwọn Yorùbá tí mò ń kọ́ wọn mi sẹ́ bá bẹ̀rẹ̀ wọn Monday to Friday Monday to Sunday ó mọ bó ṣe ń pè ní Yorùbá tí má tún dàrú fún un ó máa correct ó mọ oṣù ó mọ ajá bí bàtà kí lẹ sọ. Ṣé lè kọ sílẹ̀? Yẹ ó tún máa fà mí sí gan. Ọjọ́ tó fà mí sí labalábá mo bèrè pé ẹjọ́ planet wo ni wọ́n ti wá. Well done. Mo ní planet wo ló ti wá ó tún fà mí sí. Well done. Tó níbi tó tún kọ́ dé torí nínú ìwé aláwòye yẹn àwọn àyè wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n á ti kọ́ wọn wọ́n wá sọ pé wọ́n wá fi bí ìgbà tó jẹ́ pé wọ́n ò ní tì kan wọ́n ní kí wọ́n fill it up ó dẹ̀ fill ẹ̀ mo tún wá pe dictation fún mo tún pè fún ó tún kọ́. Àti bébì lèmi ti ń sọ Yorùbá ṣe náà anyway so ó dẹ̀ gbọ́. Olúwa ṣe ẹ ṣé o, thank you very much. That's the end of the program today. We thank you all. God bless you. Have a good night. Good evening. Ẹ ṣé o. About to buy ẹ ṣé o, thank you for your time. Ó dàárọ̀ o. Ó dàárọ̀ everyone. Ó dàárọ̀ sá. Dájú òkè bí ọ̀rọ̀. Ó dàárọ̀ gbogbo dé mo dúpẹ́ lọ́yìn o. Ó dàárọ̀. Dájú òkè bí ọ̀rọ̀. Bàbá Fásùgbà ẹ ṣé o, àmì ọmọ pẹ́ wà bí. Lẹ́sà, thank you very much. Màá pè yín lọ́la. Ẹ ṣeun. Pásítọ̀ òkè bí ọ̀run ò sí. Yes, ma. Thank you for the information lórí source ìtẹ́pẹ́ǹdì o. Àwọn òṣìṣẹ́ lé lórí adẹ̀nílẹ̀ tí pé wọ́n á pè wá o. Àmì àṣẹ, very good. Yes, hello. Honorable òkè bí ọ̀run kò sí ó dàárọ̀ o.
ilé tí mo ṣe é sìn wọ́n ti round ẹ̀ pàtẹ parí ẹ̀ sọ́mọ end zoom yẹn nísìn but mo ní another one tí mo tún fẹ́ ṣe but that one is a pass. Ọba kọ́lẹ̀ ń bá tó. Mo fi pé the best ni pé ká end. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, Koikimedia. Koikimedia, we bringing the world closer to your doorstep. Àwa sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, Koikimedia, Koikimedia. Closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Kásá, ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí ló ní kí n máa ké tantan. Koikimedia, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí. Ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀dẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀.
pọ̀ sí o koikimedia ṣàwa ni bàbá. Koikimedia àwọn ni bàbá. Koikimedia àwọn ni bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koikimedia àwọn ni bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ni bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ni bàbá. Ọmọ Oòduà ni wá o tọkàntọkàn. Koikimedia àwọn ni bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ni bàbá. We bring you work closer to your doorstep. Koikimedia àwọn ni bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan gé oko lára ni. Koikimedia àwọn ni bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ni bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ni bàbá o. Koikimedia àwọn ni bàbá. Ẹ máa bọ̀ wá ẹ gbé polówó ọjà yín wá o. Koikimedia àwọn ni bàbá. Odùduwà la gbé dání òtítọ́ la gbé dání. Koikimedia àwọn ni bàbá. A kì í sọ̀dálẹ̀ a kì í sóníkèéta. Koikimedia àwọn ni bàbá. Àdúró tán àtúnpèrègèdè. Koikimedia àwọn ni bàbá. Koikimedia we bring you work closer to your doorstep. Àwọn ni bàbá. Koikimedia is around. To give us latest. Is around o. To give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around. To give us latest. Koikimedia, we bring in